family wa gbogbo àwọn ẹ̀gbọ́n tó ń bẹ lókè òkun ò lè wálé ẹ̀rù ń bà wọ́n kọ́mọ́ jí wọn gbé gbogbo express ọ̀nà èkó ń bí káàkiri ọ̀nà Oǹdó Èkìtì káàkiri gbogbo lẹ́yìn Yorùbá Fúlàní jí wa gbé wọn pa wá so ìdí ni ìtàkùn òfin ọbẹ̀ tà káwọ ọ̀dọ́ ká jáde fúnra ká fáìtì ẹ̀tọ́ wa ká béèrè right wa lọ́wọ́ àkókò yìí so ìdí ni ẹ̀ tí mo fi ń ṣe pé ẹni Fúlàní ẹ̀sìn náà jí ni gbé ni ó kò lórí ilẹ̀ Yorùbá. Igangan báyìí ṣé ẹ lè sọ pé peace ti padà síbẹ̀ báyìí. Alága ti wà ní gẹ́gẹ́ àwọn ará gàngán confam ẹ̀pá láàfin àti wà so kéde ẹ̀sìn bẹ̀ nìkan mo sọ tẹ́lẹ̀ síwájú pé kì í ṣe ìgàngán nìkan ni àjẹ kára gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lápapọ̀ láti máa béèrè ẹ jẹ́ ká dúpẹ́ lọ́lọ́ ká dúpẹ́ lọ gómìnà Ògùn state náà fúnra wọn náà sọ pé àwọn nífẹ̀ẹ́ wọ́n fi hàn pé àwọn nífẹ̀ẹ́ àwọn tí àwọn ń ṣèjọba lé lórí because tí gómìnà bá nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnnù tó ń ṣèjọba lé lórí Ògùn state kò ní gbà wá láyè pé káwá fèsì àwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin náà so fúnra ìjọba ló sọ pé ó ti tó gẹ́ fáwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin torí pé àwọn tóun ń ṣèjọba lé lórí lẹ́ ń pa so ìdí ni ìta fi wá sóògùn state lé ní. ṣé táwọn pàdé ẹ ti ní gómìnà báyìí. mi ti rí wọn but èmi ò pé ibi tó ju ìjàmbá wà lẹ́ka kọ́kọ́ lọ tàbá lé àwọn Fúlàní tàbá lé tán a máa padà lọ bá ìjọba láti kí wọn. àtẹwọ́. a ń lọ sí yewa là ń lọ báyìí torí pé a rí pé ibẹ̀ gangan ni àwọn Fúlàní ajínigbé yìí ni wọ́n ti ń ṣe jàǹbá fún àwọn ọmọ Ògùn state púpọ̀ jù so ibẹ̀ gangan là ń lọ sí báyìí. a gbọ́ pé àwọn ọmọ Yorùbá ń gbàbọ̀dé fún ṣóòtọ́ ni àbí ẹ rí support látọ̀gbọ́n Yorùbá. èmi ò tí ì rí Yorùbá kankan tí mo lè sọ pé gbàbọ̀dé ṣe ti understand because gbogbo Yorùbá ló dìde ìjà tá ń jà ìjà gbogbo Yorùbá ni ẹ lè rí pé àti mùsùlùmí àti Christian gbogbo ẹnìbọn ní ń jà kì í ṣe pé jà Ìgbòho nìkan gbogbo wa là ń jà gbogbo Yorùbá ló ń jà kì í ṣe pé Yorùbá kan ń gbé àbọ̀dé fẹ́ nìkan kan káde dúpẹ́ lọ́gbọ́ àwọn tó wà ní diaspora rí gbogbo ọ̀nà dìde tán so gbogbo àwọn ọba náà ti dìde gbogbo àwọn ọba ti dìde everybody ti dìde kò sí pé bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò náà dìde ó ń bínú so gbogbo àlà ń bínú papọ̀ kì í ṣe pé Yorùbá kan ń gbàbọ̀dé so ìjà tá ń jà ìjà gbogbo Yorùbá ni ọ̀dẹ̀ ti dópin ẹ̀ náà kò sẹ́ náà. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúgbò lọ́wọ́ ọ̀rẹ́ ọmọ Yorùbá lápapọ̀ ìtìlẹ̀ lóko ẹ̀mí àpọ̀ ẹ̀bá nǹkan wọn adéjẹyẹ Sunday Adéyẹyẹ Ìgbòho orúkọ ńlá tó ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù ìbò lórúkọ gan ọmọ Yorùbá ẹ má sọ torí pé ìwòrà akọlé ìfojú gbogbo láyé títa ìrọ̀lẹ́ dákọ̀lá wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n ẹ̀rín ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣe wà lọ́nà ẹ̀jẹ̀ àtìmọ̀ṣọ́ kan ká lè lébi rere ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde ọmọ alágbàtẹ́ wọnú omi ọmọ lèdè ìwòdò ìsọ̀yà ọ̀rẹ́ràn bàbá yín láàrin ìdí omi fèsì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dágbàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òkúkú sọ́ràn ìgbàgede Ìgbòho sí wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ lẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho ákìkan pọpọ soso ámúkan yòókù bọ sọ̀yà àtúmúyà rẹ̀ tí ò sọ̀rọ̀ ń gbọ́ ábíṣẹ́rú wálé wàràmùdè ọmọ onílé ọ̀la àwọn àgbègbè tó ń ṣe ṣèṣeṣe tọ́láwọn onígbomi kò sí wọn láwọn onígbomi sọ̀yà wẹ̀sẹ̀ ìgbàlódé obìnrin kọ́ gbogbo wọn náà sáré gbomi kò sí wọ́n sì gbomi sọ̀yà wẹ̀sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òbí ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho oníire rẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣèṣe fún wọn ìmọ̀ràn lásán ní ti balùwẹ̀ òkọ́ sì ní kó dòdò láyé ń bí ó kú díẹ̀ kí tọ́ domi láéláé tọ́ nílé domi Sunday Ìgbòho arógun mákìtì tó ń jà fẹ́fẹ́ Yorùbá ní ilé tó kó.
ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ gbígbé ọ̀mọ̀wé ń bẹ àgbẹ̀ ń bẹ iṣẹ́ ọnà ń bẹ kákó ni mọ́ra kákọ́ nílé káyé ní sí kásàrọ̀ tútù tó yọjú lápò òwe ìbáwí òwe ìlọ òwe ìwí lọ́rọ̀ bá sọ ìlú àkàlò èdè ikọ́ ìdíkìyà. Adéwálé fún wa ọjọ́ ibi gíga oṣù bẹ́ẹ̀ ni o iwájú lójú ń gbé òkè níjọ òkè. Hallelujah.
Yoruba nation, Yoruba nation, Yoruba. Igboho Òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Mr. Koiki ẹ ṣé o, àwọn ọmọ mi ló kí i o. Àwọn ọmọ mi ló kí i o. Lágbára Ọlọ́run, a máa dé ìlérí o, lórúkọ Jésù. Yoruba nation. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí níbikíbi tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. An happy Sunday. It is Sunday, the 19th day of February 2023. Hey, hello. Is it that you keep quiet or you go downstairs? Everyone got to listen. Hey, Kogboni. Hello. So for wait for me. Yeah, go downstairs. Downstairs, because you're going to be making noise and I'm going to be very busy now. I'm live now. Downstairs. Can you go downstairs? Thank you. Oh, yeah, go and play your Roblox downstairs. I'm busy now. Moki Wogwale can say the enemies are trying to be happy. Abibeko. Moki Gbogbo Yoruba pé ẹ fọkàn balẹ̀. Ó mú mi rántí January tí mo dé Nàìjíríà. It was just literally a week nígbà tí Olóyè lọ sí Ìgàngán. A week ni mi dé Nàìjíríà. But within 24 hours tó kù tí chief máa lọ sí Ìgàngán ni mo dé nulé wọn. And I remember he was already aware that I was on my way. And he also instructed the security team to pick me. Èmi ni mo wọ public transport débẹ̀. I didn't drive there. But nígbà tí ma fi dé Soka Junction, mo kúkú mọ bẹ̀rí tẹ́lẹ̀. Mo rántí pé ìkan náà àwọn security wọn, mo ní láti dárúkọ, ló wá gbé mi ní Soka Junction. Ó bá mi gbẹ́rù. Mo mọ̀ bẹ́ẹ̀ yẹn kan náà tó tẹ̀lé wọn, you know, and I got into his house. I believe he was sleeping nígbà tí ma fi dọ́dọ̀ wọn, but he knew I was coming. Gbogbo ẹni tó bá délé chief, mo kí àtúntò mi lọ́mọ tí bá kẹ̀kí gbogbo yàn. A kú àṣeyọrí àná, a máa ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ within the family. The moment I got to his house, ẹni tó bá mọ ọ̀dọ̀ chief dáadáa, kó tó wọlé number one, you go through a lot of security, just like any other house, especially for somebody of his caliber. But èrò pọ̀ tó wà níta, tó yẹ pé lòmíì, ó kàn wá jókòó síbẹ̀, kò ń ṣe pé literally pé chief ló employ ẹ̀. But pé ẹ mọ̀, the lifestyle of a kind of person tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn jẹ́, kò ń ṣe dandan pé gbogbo èèyàn tó ń wá sínú ilé wọn, tí bá sọ pé inú ilé wọn, ẹlòmíì ò wọnú ilé chief rí báyìí, kò wọnú compound yẹn, ẹlòmíì máa ń garùn láti ta pé kó nǹkan tẹ̀ mọ́ bínú ọgbà yẹn ṣe rí. There was a lot of people outside.
nígbà tí mo dé wọ́n ti ṣí gate pa tí sàárín ń dún tó bá dẹ̀ délé chief wọ́n ní guest living room méjì pẹ̀lú main living room kó tó di pé ìjọba Fúlàní fẹ́ lọ destroy ẹ̀. And I was taken straight into the main living room because instruction ti dé kémi tó dé pé ẹni tó ń bọ̀ yẹn kò gbọ́dọ̀ jókòó sínú two of the guest living room inú àgbàlẹ̀ gangan ni kó jókòó sí. And eventually I remember, you know, I mean, ẹ mọ̀ pé tí èèyàn tí wọ́n bá sọ̀rọ̀ ẹ mọ̀ pé àwọn tó ti ń rí wọn lójoojúmọ́ ẹlòmíì kan máa ń rí wọn fi ẹlòmíì nínú pé wọ́n ń dúró de pọ́fẹ́rí chief inú mọ́tò tó bá ń jáde lọ lọ́kọ̀ máa rí fìrí ẹ̀. And I remember when he came downstairs, he was not wearing any outfit apart from boxers àti ṣòkòtò tó wọ̀. So wọ́n wọ ẹ̀wù. Coordinator, you know, you can see that energy. And each time I remember, you know, this kind of experience, you would then always come here and say, Koiki, kí ni Igboho gbé jẹ? Kí ni wà tí Igboho tẹ́jọ́ jẹ? Tó fi di pé ìfẹ́ tó ní sí ó kọjá bẹ́ẹ̀. Bó ṣe gbọ́ pé mo ti dé, he came downstairs. And eventually, it was a great opportunity to meet him personally. It was a great opportunity. Not everybody kò ń ṣépè ló máa l'opportunity yẹn. But àwọn kan ti l'opportunity yẹn kó tó di pé mi dọ́dọ̀ wọn. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn kan ti ní opportunity pé wọ́n ti ń rí Ìgbòho lójoojúmọ́ kó tó di pé mi débẹ̀. So whatever tẹ́ bá ti rí lánàá, don't be surprised. It is bound to happen in our lifetime. I know a lot of people were I wanted to sọ bẹ́ẹ̀ o, especially those that have negativity surrounding this movement. But one thing tí mo fẹ́ kó yé yín nísìn ni pé movement yìí ó ní agbára tó yẹ pé ó mì Nàìjíríà. And the reason for that is because we have people, not just me, not just Igboho, but we have people that have told the federal government pé àwọn ọmọ Yorùbá ṣe this time around a fẹ́ lọ. So the federal government knows the value of what we are dealing with. I'm not talking about a state now. Èèyàn méjì tí mo bá sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀ tán ní bàbá Koiki ẹ jẹ́ ká jáde fún protest. Mo ní tí sọ̀rọ̀ pa fẹ́ jáde fún protest. The Inspector General of Police, a Fulani man, said in a press release lórí àwa ọmọ Yorùbá pé àwa la ra weapon tá fẹ́ fi dà Nàìjíríà rú within the next couple of days. I'm sure a lot of you remember I did a full broadcast on this. So tí sọ̀rọ̀ pé a fẹ́ jáde, already the Inspector General of Police has already labeled us as people that wants to destroy the election. So whatever you have seen that has played out, and which I am also saying again today, àti sọ́lá náà, ẹ ní láti gbọ́ voice Ìgbòho as long as tí mi ti jáde tí mo ti sọ pé olóyè dókítà Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kò mọ nǹkan kan nípa ẹ̀, kódà kò ní fìrí pé wọ́n ń ṣiṣẹ́ bẹ́ẹ̀.
nítorí pé àwọn tó lọ ṣe wọ́pọ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ a máa wọ́ndà pé kí ló lè fi ṣẹlẹ̀? Ṣé lára plan B tí wọ́n sọ náà nìyẹn tó fi sọ pé Yorùbá ò ní lọ ní last year? Let me say this categorically, it has nothing to do with that, even all the way through the channel títí dọ́dọ̀ Bàbá Akíntóyè. Ẹ gbọ́ mi dáadáa. Let me take you back again to January 2021 tí mo lọ sílé. I got into Oloye's house just 24 hours when he was going to Igboho. Tó bá dẹ̀ sọ pé ẹnìkankan ọmọ ẹ lọ wo fídíò tí BBC tó grant wọn nínú ilé wọn kó tó di pé èmi débẹ̀. Ẹ lọ gbọ́ kọ́mẹ́ǹtì àti ìbéèrè kan fi ń bi olóyè. But nígbà tẹ́mi dé ilé olóyè níjọ́ Thursday, I believe it was Friday, we were heading to Igboho, ni mo ṣe wá realize pé wow, there is a lot of pressure on this man. I'm talking about calls coming from not just almost every part of Nigeria. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Ká lè mọ̀ the magnitude of how important Oloye is and how everything will be done to destroy him. Ibi tí mo fẹ́ kẹ́ mú dání nìyẹn. We are not dealing with the internal problem. We are dealing with the external problem, like I've said. Kí n tó mọ Olóyè Sunday Igboho ni mo ti sọ pé àwọn tá à ń bájà West wà nínú wọn. The Western world. Kí n tó pàdé olóyè rárá, ká tó mọ́ra, ká tó ríra. Kẹ́mi tó sọ pé a máa connect. So if you sit down in this Zoom, in this conversation, in your own comfort zone, to one feel pé they will not do anything to destroy this man, then tí mọ̀ pé jàǹgbara là ń jà. Bíyá ẹ rò pé ìtagbédání script ni, and that's why some people, just as I've seen a lot of us reacting. Reaction wa inte ká máa bèrè lọ́wọ́ ara wa ni pé kí ló lè fa the importance of where àwọn tẹ̀yìn ń rò yẹn as even as ẹni tó fẹ́ lọ pa Ìgbòho sínú ilé, which is the federal government. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn kan ní bí probably àwọn tí wọ́n jọ ń ṣe yẹn náà ló set wọn up. Láwọn tarí, which is Omíyalé, Sugar Boy, àti Awíkóńkó, Ṣòkòtí, and so many people tẹ́yìn ò mọ̀ tí wọ́n kì í wá sórí social media. Tó jẹ́ pé àwọn tí àwa rí pẹ̀lú olóyè gẹ́gẹ́ bí èèyàn ńlá. Tí bá sọ pé èèyàn ńlá kò dìgbà tíyàn bá ní fìrìgbọ̀n. Ẹlòmíì ó ní jáńjá but ó dúró tán. So kò ṣe gbogbo wọn tẹ́yìn rí tí wọ́n post wọn yẹn nìkan. There are also some. It shows that it is important that they bring and destroy Oloye, whether internally, externally, it does not matter. There are so many millions of Yoruba people tí ó ṣe máa gbàbọ̀dè before even ká tó gba Yorùbá nation. Millions ni mo sọ. So àwọn tẹ́yìn rí yẹn is just a small fraction. Tálámọ̀ tó ń kọ lẹ́tà síjọba àgbáyé lẹ́yìn pé olóyè criminal ni tẹ́yìn ò dẹ̀ mọ̀. Tálámọ̀ tó ń instigate so many things tó fẹ́ destroy Bàbá Akíntóyè internally tí a mọ̀. Ìyí takọ̀ rí là ń sọ nísìn. There are so many people that wants to destroy this movement. But this movement is too big for them to be destroyed. This is not the Afeniferes that is well respected by the federal government. Tó ń bá federal government sọ̀rọ̀. When
Dr. Oloye Sunday Igboho came into the conversation where Yoruba nation is not going back. Then, wọ́n sọ fún àwa láti kan náà first class king wa nílẹ̀ Yorùbá tí mo ní dárúkọ. Wọ́n sọ fún federal government pé ẹni tó join ní movement yẹn kò ń ṣe any other person bí àwọn tó ti ń báriwo yẹn bọ̀ tẹ́lẹ̀. Because federal government does not know who is who nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ọba méjì mo ní dárúkọ ẹyọ kan nínú wọn but màá dárúkọ ìkan Aláàfin ikú bàbá yèyé. Wọ́n sọ fún Aláàfin ikú bàbá yèyé federal government pé kó lọ mú Ìgbòho wá. Ẹ mọ tá à ń dí pẹ̀lú. Ẹ rò pé ìtagbédá ní nǹkan kékeré ni. Mo sọ fún yín pé ẹ confam ẹ̀ pé confam èmi Ọláyọmí Kóìkì mo wà níbẹ̀ tí mo wà lórí ìjókòó. Wọ́n sọ fún ikú bàbá yèyé kọ́lọ́n bá ń fọ̀run kẹ́ bàbá yẹn pé kó lọ báwọn mú Ìgbòho wá. Ẹ mọ̀ tá à ń dí pẹ̀lú. Ẹ mọ̀ ìdí tó ṣe sọ bẹ́ẹ̀ because the federal government has been told that Ìgbòho tó wà nínú movement yẹn kò ń ṣẹran rírọ̀. Ó yàtọ̀ sí gbogbo àwọn tó kù tó ti ń sọ Yorùbá nation. And this is coming from two first class king. Mo ní dárúkọ yẹn kan nínú wọn. Ìyá kan wà lára àwọn tí ẹ̀rí tó wà nínú fídíò yẹn. Nínú fídíò tẹ́ ń rí yẹn tó ń circulate yẹn. Èmi ò ní láti play video yẹn. A lot of you have seen the video. But there is a particular woman níbẹ̀. Tẹ́mi fi kúrò lọ́dọ̀ Ìgbòho ojoojúmọ́ ló ń wá pé ọba kan ń pè wá ká dá wọn lóhùn. Woman kan wà nínú fídíò yẹn. Study tẹ́ bá lọ fídíò tí ó ń circulate. There is a particular woman kan níbẹ̀ tó wọ white. Láti palace kan tó jẹ́ first class king nílẹ̀ Yorùbá ni wọ́n ti ń wá lójoojúmọ́ sílé Ìgbòho for 6 months pé wọ́n ń bẹ̀ wá pé ká máa wá sí palace ọba yẹn. I refuse tá lọ. And this was almost a year ago ni mo ń sọ yìí. So whatever is happening now is part of just to destroy CSI and Professor Adebanji Akintoye. Mo sọ fún yín pé I am your last man standing. Lórí movement ẹ̀ tó bẹ́ẹ̀. Èmi ni máa fi mídíà mi máa fi pa gbogbo yín. Nítorí pé ẹni tó jókòó sínú yàrá ẹ̀ tó ń sọ̀rọ̀ kò mọ ìntàwà ń dín pẹ̀lú for the period of time tẹ́mi fi wà nílé ní 6 months. Ikú bàbá yèyé Aláàfin wọ́n sọ fún láti federal government Abuja Buhari pé kó lọ bá àwọn mú Ìgbòho wá. So pé Ìgbòho máa wá endorse Tinubu is because wọ́n mọ importanti Ìgbòho lórí ìrìn àjò yìí. So don't be surprised. Àwọn míyalé yẹn kéré. Ẹ gbọ́ mi. Sugar boy àwọn yẹn kéré. Àwọn tó kù tí mo ní láti máa dárúkọ wọ́n kéré. Nígbà tí federal government bá lè sọ fún ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ ọba tiwa pé kó jọ pé ìtàwọn mọ̀ ni pé àwọn ti gbọ́ pé Ìgbòho ń ṣe ní tọ́kọ̀ lè mú lásán àmọ́ kíkú bàbá yèyé bá wọn tàn wá kọ́ tàn wá kọ́ lè bá mu. Mo ní sọ tí ó expire màá tún mú yẹn dání fújọ́ mi. So whatever you are saying that is happening, ẹ má worry ara yín. It is just still part of how they have and they understand that this Yoruba nation tá gbé dání ó ti kọjá bẹ́ẹ̀ ń ṣe ń rò lọ. But in tí ọ̀pọ̀lọpọ̀ kò fẹ́ mọ̀ ni pé ọ̀nà owó gangan ni way forward. But the way forward is the federal government knows that we are not joking. Ẹ̀rí gbogbo rally tá kàn ń ṣe protest tá ń ṣe yẹn, ìyẹn is just to push the message
in the way tí government máa fi lè rí pé àjókòó. But nígbà tásìkò bá tó tẹ́lẹ̀dùmarè tí ó bá ṣẹlẹ̀ tán, federal government máa understand pé àwọn tó ń bá dìlì wọ́n ń ṣe àwọn Afẹ́nifẹ́re. We are different. Confirm, kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì, kò ń ṣe márùn-ún ni mo tẹ̀lé CSI lọ sọ́dọ̀ bàbá Ayọ̀ Adébánjọ, mo mọ tó sọ, mo mọ àwọn ọba tí mo bá nínú bẹ̀. So the federal government knows. Kọ́nà bá mi fọ̀rún kẹ́ ẹ̀gbọ́n wa tó kú, ẹ̀rọ mi ló torúkọ wọn. He died. Màá rántí orúkọ wọn, or probably maybe if I say from the comment section. I remember the first day we went to Musafui, sọ́dọ̀ bàbá. Ìgbòho ní intọ́ bá ti mú coordinator òun kó jókòó, gbogbo tẹ bá fẹ́ sọ kó gbọ́ sétí, ká máa padà lọ sí Ìbàdàn. Not Adogan. Ogunmakin, yeah. Yinka Odumekin. I remember they made a lot of food. Wọ́n ní sàmà jẹun náà jẹun. Wọ́n náà wọ́n mọ̀ Ìgbòho ṣá. Ìwọ ní jẹun dà. Even bẹ̀bí pa wá, àná jẹun. Àsọpá jẹun. Gbogbo tó dẹ̀ sọ pátápátá kò sí ìtọ́ whisper. Gbogbo ẹ̀ ni mo gbọ́ lórí ìjókòó. Kò ń ṣe gbogbo ẹ̀ ní public consumption. But tí ẹ bá mọ̀ the importance of pé federal government mọ̀ pé ìtawà gbé dání ó yàtọ̀ sí restructure táwọn bàbá ń béèrè lọ́wọ́ wọn. Ṣẹ́rí gbogbo àwọn gọ́fìnà tẹ́yìn sọ yẹn, wọ́n mọ̀ ìta lè dánwò nílẹ̀ Yorùbá. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Gbogbo àwọn gọ́fìnà táwọn pọ́nlé, táwọn rán pọ́nlé, táwọn ẹ̀rọ kákan pọ́n wọn lé ní. They know the importance of what we can do. Ṣé wọ́n bẹ̀ wá ni? Wọ́n bẹ̀ wá. But nítorí pé a ní èèyàn, a ní bàbá tó dáa, a ní bàbá tá à ń ṣe ń gbọ́ràn sí lẹ́nu, tí a nífẹ̀ẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ ń wa tọ́ sí, ẹlòmíì ò lè understand pé what we are dealing with tó bá délẹ̀ tán, the world power would have no other option than to bring this man to White House láti wá sọ̀rọ̀. Tí sùúrùtù bá bẹ̀rẹ̀, bàbá yìí ló máa pé kó jọ kó bá àwọn tempo in tó bẹ nílẹ̀ Yorùbá. Biafra are not joking, but àwa yàtọ̀ in terms of ọ̀nà. Yàtọ̀ nǹkan kan náà lẹ́yìn tó bóyá jẹ́gbẹ́jẹ́gbẹ́ torí pé kò yẹ ni. Kí ló rò pé federal government ṣe ní kó lọ mú Ìgbòho wá? Nígbà tí wọ́n gbà pé Ìgbòho wọ́n máa hand over Ìgbòho fún wọn láti palace. Another king gave the directive pé tó bá lè pa ọlọ́pàá. Ẹ̀gbọ́n mi dáadáa, ọba ilẹ̀ Yorùbá méjì, ìkan ní tó bá lè pa kọlọ́pàá, ìyẹn ló ṣe gbé babaláwo wá. Ló ṣe kó àwọn tó fi wá pa Ìgbòho mọ́nu ilé. Ọba kan ní nígbà kẹgbẹ́ ọmọ wa kúrò nílẹ̀ Yorùbá. That was the instruction from Ikú Bàbá Yèyé. No, kò lè possible. Pé ẹni tẹ́ ń sọ yẹn kò lè possible, no. But ọba kan give authority pé tó bá lè pa kọlọ́pàá. I don't have to mention the name of the king. And that is the reason why federal government have the guts láti wá sí Ìbàdàn láti fi wá pa Ìgbòho mọ́nu ilé. After they knew that there's no way, ọba méjì ìkan fún wọn ní authority pé kó bá lè pa Ìgbòho sínú ilé kọlọ́pàá, while one refused pé wọ́n nípa. Mo jókòó mo gbọ́ sétí ni. Ikú Bàbá Yèyé ò ń ṣe ọba, kò ń ṣọba tí akọ̀dì máa sọ pé no. Mo wà lórí ìjókòó ni, mo gbọ́ sétí pé federal government ní mú ẹ wá. But òun sọ fún federal government pé ọmọ mi ni ẹ́.
ó ń ṣe ní ta lè hand over fún federal government gbogbo tó bá fẹ́ sọ kó pass message sóhun. So if anybody is thinking that ọ̀rọ̀ àwọn omíyalé lẹ́fẹ́ kó dùn yín ẹ fẹ́ àwọn yẹn sílẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ tá à ń fà yìí ó ti kọjá ọ̀rọ̀ àwọn yẹn rárá wọ́n kéré sí nọ́mbà yẹn wọ́n kéré sí nọ́mbà yẹn ni mo sọ wọ́n lérò gbọ́ ni ó kàn lè dùn yín pé yé tó bá ẹgbẹ́ kúrò lẹ́mìí ìtàǹbà tàǹfà iṣẹ́ 1 million Yoruba people wọ́n fẹ́ destroy movement in any way anyhow. Ẹ gbọ́ mi dáadáa bó wù yín kẹ́ lọ bá Ìgbòho kẹ́ máa rọ́bẹ̀ pé ẹ fẹ́ rìkọ́dẹ̀ ìtòsí màmá sọ fún yín náà ni pé Yorùbá nation no going back. Bó wù ẹ́ kó lọ síbẹ̀ kó lọ máa ọ̀gá mi bẹ́ẹ̀ náà ti máa ń pè mí ẹlòmíà rò pé òmùgọ̀ lẹ́ ń bá sọ̀rọ̀ bí ẹ fẹ́ wọ́ ọ̀rọ̀ lẹ́nu mi bóyá màá sàn kankan fún yín ẹ mọ ẹntẹ́ ń bá deal tẹ bá mọ ẹntẹ́ ń bá deal ni ẹ mọ̀ pé mo kọjá level yẹn and that's why you can never destroy me. Ẹ máa try lóòótọ́ à ń rí àpẹẹrẹ pé ń try kò tí bá sọ pé mo rí àpẹẹrẹ eré ọlẹ́pa bọ́ ẹ tó bẹ́ẹ̀ ni mo sọ àfi tó bá jẹ́ pé n tí mo gbé dání ó yàtọ̀ sí tí mò ń sọ lójoojúmọ́ ẹ tó bẹ́ẹ̀ ni mo sọ ẹ dẹ̀ lè dárín èmi àti Ìgbòho rú kò tó ẹ tó bẹ́ẹ̀ ni mo sọ ẹ lọ sá nínú omi nínú afẹ́fẹ́ nínú anywhere ẹ gbé lọ sí anywhere àárín èmi àti Ìgbòho ẹ lè dàrú final èmi àti Ìgbòho a máa parí iṣẹ́ tá gbé dání pẹ̀lú bàbá Akíntóyè tó bá ń gbogbo ọmọ Yorùbá kọ́ má ṣe mọ́ bọ̀ lórí Yorùbá nation yìí a máa tátán délẹ̀ ni èmi á fi mídíà máa fi bá wọn jà Ìgbòho á fi tó ní á fi bá wọn jà bàbá Akíntóyè á fi intellectual bá wọn jà tó bá ń gbogbo ọmọ Yorùbá tó kù ẹ tẹ̀lé wa bẹ́ẹ̀ bá dẹ̀ fi tẹ̀lé wa so be it bọ̀ lọ́rọ̀ tá gbé dání a máa tátán délẹ̀ ni Buhari ló ń lọ yẹn nísìn dead or alive gọ́ọ̀mẹ̀ntì Buhari ó fẹ́ bá nǹkan jẹ́ kó tó lọ ẹ sunkún gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tí ẹ support movement dáadáa ẹ sunkún pé àbá mọ̀ àbá tẹ̀lé wọn because ẹ ń doubt ẹ ń wò pé ó ṣe jẹ́rù àwa là ń sọ̀rọ̀ ó ṣe jẹ́rù Ìgbòho ó ṣe jẹ́rù bàbá Akíntóyè bọ̀ ẹ sunkún mo sọ fún yín pé èmi ni last man standing yín èmi mo sọ bẹ́ẹ̀ fún bàbá Akíntóyè lánàá happy birthday again to him ní tí mo sọ fún ọ nìyẹn mo ní èmi ni last man standing because ní ìwọ̀nba 6 months tí mo lò nílé at least I saw practically mo dẹ̀ smell mo dẹ̀ feel it mo rántí pé ìgbà tí wọ́n pé àtọ́ àtàkì Ìgbòho ní Gúrú Màrájì lára àwọn mídíà wa kan ó pè mí nílé níjọ́ náà lọ́hùn ó ní rọ́ ni pé wọ́n àtàkì Ìgbòho tí helicopter ń bẹ tó fẹ́ fi ship ẹ̀ lọ sí Àbújá and that is why this movement is not a joke. Bó bá kódà ẹ lè máa fi ṣe script pé àwọn ọmọ Ìgbòho àní mi sọ fún yín pé ọba ilẹ̀ Yorùbá méjì ìkan gbàbọ̀dè fún wa ìkan ní láíláí ọmọ òun ní kàkà tẹ bá fẹ́ gbé Ìgbòho ẹ wá gbé òun federal government náà lè gbé àlègbọ́ba báwo la ṣe máa gbé ọba pọ̀ lè gbọ́ba tó bá gbọ́ba ìlú máa dàrú pé tó bá gbé ọba ìlú máa dàrú ọba méjì ilẹ̀ Yorùbá ìkan gbàbọ̀dè ìkan ní náà láíláí and that's why authorization kan fún wa pa Ìgbòho mọ́nu lé yẹn ló ṣe go ahead but a dúpẹ́ fọ́lọ́run ọba àná ọba ẹ̀ní ọba tá a máa bẹ títí láyéláyé ọba tó mọ̀ pé n tí Ìgbòho gbé dání kò fi ṣeré kò dẹ̀ parọ́ kò dẹ̀ deceive ọmọ Yorùbá nítorí pé àníyàn ẹ̀ ó ju ìtòhùn gan rò lọ pé òun gbádùn inú àgbàlá tóun wà ayé lòun jẹ ìdáhùn èèyàn lílo ayé bẹ́ẹ̀ jẹ níta. So please,
I know since yesterday, a lot of you are shocked. Àtayébáyé nírú yẹn tí ń wá. Gbogbo àwọn tó tẹ̀lé Mandela, àwọn kan gbàbọ̀dé fún un. Mandela má ti ní status nínú London wá ní bíbá. Do you know that Mandela was called a terrorist by the British government? The same Mandela was welcomed in UK on a red carpet. And so many people like that. Tabanika ma wọnú history lọ. So it is not the first time that whatever is happening in under 1 week to the election, there will still be so many surprises. Tamo, Ushimatu. But one thing I can say to everybody is, Dr. Oloye Sunday Igboho and Professor Banji Akintoye are not and have never endorsed Bola Ahmed Tinubu, the criminal. Bola Ahmed Tinubu, the drug baron. They've not. And they will never endorse it. The name must obey. Àwọn tó wà lábẹ́ wọn lè máa ṣe tó wùn. Adult nílùú yìí tó bá ti pé 16 years old. Ìwọ àtọmọ ẹ tẹ́ ẹ bá ní good relationship. Ọmọ tó ń gbé nílùú òyìnbó tó bá pé 16 years old. Tí wà tí ò bá ní good relationship, probability wà pọ̀ ọmọ yẹn máa kó kúrò nílé. O dẹ̀ ní right láti dá padà wá sínú ilé yẹn àfi tẹ́ bá tó agree again. So all these individuals that you saw, àwọn ló mọ reason lẹ́mìí ara wọn, lọ́kàn ara wọn, views wọn nìyẹn, bó ṣe wù wọ́n nìyẹn. And we should not ask them question, bó ṣe wù wọ́n nìyẹn. In táwọn rí nìyẹn pé Tinubu bá débẹ̀, á gba Yorùbá nation fún wa. This is the cajole that they've already put out to so many Yoruba people. Do you know what is federal government? How ni Tinubu ṣe máa gbàjọba fún yín? Báwo ni Tinubu tó fẹ́ lọ represent Nigerians kò ń ṣe pé ó lọ represent Yorùbá? Ọmọ Yorùbá kọ́ ló ń fẹ́ lọ represent Yorùbá. Ó ń lọ represent ìlú kan tó ń pè ní the sovereign nation tó ń pè ní Nigeria. That is the job of Bola Tinubu if he becomes the president, because this week is a very, very determined week for the government. As the federal government knows, plus some countries outside Nigeria, whether election will hold or not. By this time next week, Sunday broadcast wa a máa sọ̀rọ̀ lórí. Torí pé Ọlọ́run tó ní àná tó ní èní, òrùn tó ń bẹ tí mò ń wò ní sánmọ̀ yìí, òun ló ń bẹ nílẹ̀ Yorùbá, ó kàn rotate ni. So bí èèyàn kankan bá sọ pé election máa wáyé, tèmi ní election ní wáyé, ẹ jẹ́ kí gbogbo wò ó. Calm down ní gbogbo ẹjọ́ wà. So if anybody is thinking that a political party of either PDP as a criminal that destroyed Nigeria for 16 years, and the APC and Peter Obi has already been part of the PDP for that 16 years. So joining Labour Party, sharing youth, Nile, oh my God. I don't even pity the Igbo people where they support Peter Obi, because for them, they think that the North, I told you that the North does not love anybody and we don't love each other. So why are we deceiving ourselves? I need láti parọ́ fúnra wa, nífẹ̀ẹ́ ara wa. So why the deceiving of each other? We normally, àṣàmándẹ̀nu ni, Yoruba people are the one holding Nigeria. No, the Northerners are telling you that àwọn làwọn holding Nigeria. So what gives you the guarantee that Peter Obi will become the president? I understand if it was a country with sanity. Let me put it this way. Trust me, Peter Obi can win that election. If, and when you put if in a conversation, that means the probability of such happening, it will never happen in the Nigeria of today. Peter Obi will never be the president of the Federal Republic of Nigeria.
So for those that are still thinking that all this conversation that we are saying that this country known as Nigeria has taken us backwards, but everybody is excited. Once again, a very good afternoon and welcome to the program. Moki Bugwalen Konsi. From wherever you're watching, my name is FOLAYEMI, the last man standing on the Yoruba nation struggle. Election is not going to hold. A Yoruba nation struggle is not a one-day struggle, it's a continuity. So for those of you thinking that the narrative of we are trying to go into an election, you must be crazy. Eyon Mali, Tie Nila Kaye, like this one that I don't have to give you publicity on this platform because a lot of you are crazy people all over the place. I told you, some of you are mad. Game land play. Politicians, all these your crazy politicians that have destroyed Nigeria. Mad people all over the place. Mad people. I'm not going to mention your comments or your name, but I will deal with you from internally. Mad people all over the place. And sort of something that is magnitude tó jẹ́ pé ọba méjì ìkan agree pé kó pa Igboho, ìkan ní kó má pa Igboho, ẹ̀yin sọ pé àwọn ń play yín, níbo la ti ń play yín? Àwọn wá jẹ́gẹ́ bí ludo tá ń play yín. Ẹmọ tá gbé dání ni. Ẹmọ the magnitude of nǹkan tá gbé dání. Eré lẹ̀ pa gbé dání ni. It's not a joke. We are dealing with life and death in this country called Nigeria. Nigeria is at the verge of breakup. And there's no way it will eventually break. Mad people all over the place. Crazy people. Do you think that freedom easy? Ni wọ́n fi lọ pa Igboho sínú ilé tí ọba give go ahead pé tẹ́ bá rí pa kẹ́rí pa wà lè fi pọ̀ jù nínú ìlú. Mo sọ fún yín tọ́ba náà tó rí Igboho ní 1st of July 2021. I saw him and there was no injury on his body and there was about 500 security personnel that wanted to kill him. And he was even still ready. Pé ká tún jáde lọ ní 3rd of July. Àwa la sọ pé no bàbá, kò necessary mọ́. Ẹ gbọ́ mi dáadáa. Tọ́ba ní ta ló rí Igboho. Lára àwọn tájọ tún rí Igboho náà, ó ti dalẹ̀. Ó wà nínú fídíò tẹ́ rí lánàá yẹn, but ẹ̀yin ò mọ̀ wọ́n. Àwa la mọ̀ gbogbo wọn. Ṣèbómi yalé lẹ́yìn sọ̀rọ̀ ẹ̀. There are also people that is even much more important than Omiyale tó wà nínú fídíò yẹn. But ẹ̀yin ò lè mọ̀ wọ́n. And I'm not gonna bring them and be bringing this video up, no? But nínú fídíò tẹ́ ń rí yẹn, there are so many of them tó wà nínú fídíò tẹ́ ń wò yẹn. Lára àwọn tájọ́ ń lọ nínú escort. Òbí torí pé Omiyale ṣe fídíò lẹ́ṣẹ́ rí Omiyale lójoojúmọ́. Tó ń sọ Yorùbá nation. There are more to that as well. And this is why ta ló wá ń ṣọ́ Igboho. Ẹ rò pé àwọn security yẹn ló ń ṣọ́ ni náà. Elédùmarè ló ń ṣọ́ gbogbo wa. Torí pé kò sí bá ṣe lè ṣọ́. Bàbá Koiki á ti ríran kan nísìnyí o. Ẹ bá wa sọ pé Igboho kó má jápù o. Okay. Bàbá Koiki ẹni kó má mọ mi o. Àwọn tó wà láyìíká ẹ o. Báwo ló ṣe fẹ́ mọ àwọn tó wà láyìíká ẹ? Nígbà tí ò gbé gúdúdè tó máa fi máa wọnú ẹ̀ pé eléyìí o ṣe lè okay bí ẹ̀wọ̀ ni audio tí wọ́n send sí mi. How is he going to know that? How? It will be so difficult. Because we are talking about thousands of people on a daily basis. Either before he was stuck in his location tó wà nísìn. Tí ọ̀pọ̀lọpọ̀ rò pé ìjọrúpọ̀ wà níbẹ̀. Àwọn kan ní Benin country ló mú mọ́lẹ̀ síbẹ̀. À ń jàjàngbara. Kò tí tó àsìkò ni.
kí ló ń jẹ́ pé Benin ló mú sílẹ̀ Koiki ṣọ́tọ̀ kò lè wá sí Èkó ó ti òun àti Benin Republic wọ́n ti sign agreement ṣé ilẹ̀ Yorùbá kọ́ ni Benin Republic ṣé ẹ̀yin ò gbọ́ pé a lọ sí Kétu Aláké èmi àti Igboho ẹ gbọ́ pé a lọ sí Kétu Aláké kó tó di pé gbogbo ọ̀rọ̀ pé kí ló dé tí Benin ò ṣe gbé fún Buhari oh my God ṣe rí gbogbo narrative tí wọ́n play out here is just to destroy him and then bring you ìwọ tó wá rò pé ìwọ tó kúkú ní mind tẹ́lẹ̀ kò ṣe gbogbo ilẹ̀ ní big mind kò dẹ̀ ń ṣe gbogbo ilẹ̀ ní heart so tẹ bá ti gbọ́ nǹkan kéékèèké báyìí ẹ̀mí tẹ́lẹ̀ akọ̀wé rọ̀ ni and that's why so many people will drop off before the movement kò wá ń ṣe pé drop off tá bá gba Yorùbá nation gbogbo alájọ ní Yorùbá nation is not for me and Igboho it's not for me and Baba Akintoye and kò dẹ̀ ń ṣe YSDM ẹ gbọ́ mi dáadáa YSDM kọ́ láwọn tó lọ yẹn torí ẹlòmíì understand ṣẹ́rí what they've done is wọ́n ti ṣe replica a lot of gbogbo náà ṣe bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn àwọn kan ti ṣe replica tẹ́ pé tẹ́ bá ó dé tó báyìí tí rí ni wọ́n lè sọ pé Koiki ó ti endorse Tinubu and you will see koikimedia bọ̀bọ̀ ṣe máa kọ koikimedia yẹn ó máa yàtọ̀ díẹ̀ if it's not who we are then it's not legitimate so we are dealing with magnitude of different things. So for those that have decided that option ni pé bí a kí Igboho fi lè wá land sí Nàìjíríà so that kí pressure cooker yẹn kó má lọ wá mọ́ Nàìjíríà gangan fúnra rẹ̀ ti lànà Nàìjíríà fúnra rẹ̀ ó ti wà in danger tó fẹ́ explode and Nigeria is going to explode kò sọ́gbọ́n ẹ̀ this election tó fẹ́ ṣe yìí will explode Nigeria much faster. So, ṣé àwọn tó lọ yẹn ṣé wọ́n lọ bá Ìgbòho bẹ̀bẹ̀ ni Ìgbòho tí wọ́n ránṣẹ́ sí Aláàfin ilẹ̀ Yorùbá pé kó jọ kó lọ báwọn mú wá tó ń communicate tàdé ọdẹbẹ̀ tí bàbá yẹn sọ tó ń ṣe méjì tó ń ṣe mẹ́ta lórí ìjókòó tó ń ṣe pé orí phone call pé ó wà dọ́tẹ̀ tí mo gbọ́ sétí ni pé federal government máa ní àwọn oníkàwọn kan báwọn mú ẹ wá àwọn ní òun ṣe bíi ti Ìgbòho lẹ́yìn ṣe wá so tí Ìgbòho bá fẹ́ wá ní soft landing into Nigeria àwa jẹ́ àwọn yẹn ló máa rán lọ pé ẹ bá wa lọ ṣe ní public o kí gbogbo àgbáyé lè gbọ́ pé àwa ti endorse Tinubu ká lè fi mú soft landing wá fún Ìgbòho. Mo rántí nígbà tá ní pé gbogbo oúnjẹ ò ní wá láti Kano àbí North. There was a massive pressure. Kò tẹ́ ṣe bá sọ nígbà yẹn náà, akọ̀níwẹ̀ ń dúẹ̀, mo ò mọ bá ṣe put the statement yẹn. But they were calling from the federal government. Pé kó jọ kó bá wa sọ fún Ìgbòho pé káwọn trailer ẹ̀kọ́ tẹ̀ wọlé, kọ́kọ́ jẹ oúnjẹ kọ́ dẹ̀ máa padà lọ. Once again, mo kí gbogbo wa pátápátá níbikíbi tí ẹ ti ń gbọ́ wa tí ẹ ti ń wò wá. And I welcome you into the program. My name again is Olayomi Koiki of Koikimedia, and we appreciate every single one of you that have joined us in this conversation. Mori Gbogboa, and I say welcome into the program. Bàbá yín ló máa lulẹ̀, àwọn family yín ló máa lulẹ̀, àwọn mọ̀lẹ́bí yín tí ìyà ń jẹ àtiwọ́ tó wà lábroad tó ìyà ń jẹ gbogbo yín náà. Dẹ̀ lè má wá síbí because mo sọ fún yín pé ibi báyìí ni bàbá yín, èmi ni bàbá gbogbo yín, èmi dẹ̀ lẹ́gbọ́dọ̀ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ torí pé èmi la gbẹnusọ Ìgbòho, èmi dẹ̀ ni mo súnmọ́ jù. Mo sọ fún yín pé àwọn ọba méjì ìkan gbàbọ̀dì lọ làgò mọ́ àwọn ọba yẹn lórí àbí ká dúpẹ́ lọ́wọ́ kan. Ìgbòho lẹ́fẹ́ máa fi tayín àti bàbá Akíntóyè ẹ̀rí pọ́ máa lè ní sẹ̀. Ẹ̀rí pọ́ máa lè ní. You have to come here because ibi ìbá gangan lẹ́tì máa mú confam. Confam tẹ́ ẹ̀ fà yẹn ibi ìbá lẹ́tì máa mú torí pé mo sọ fún yín. And one thing is, we will continue to say to the whole world that Olóyè Sunday Igboho is one man in a million.
mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ má bínú bàbá, mo mọ̀ pé mo pè yín ní live, ẹ wà live báyìí. Ọmọ Yorùbá ní ẹ ti gbàbọ̀dè fáwọn, ẹ má bínú, on the spot mo fi yín sí. Wọ́n ní Ìgbòho ti gbàbọ̀dè fún gbogbo ọmọ Yorùbá pátá látòkè délẹ̀ pé nítorí pé kí ni n tí ẹ fẹ́ jẹ lọ́dọ̀ federal government. Ẹ bá sọ fún gbogbo àwọn aráalé, ṣé tòótọ́ ni olóyè dókítà Sunday Igboho tó wà live pẹ̀lú mi kò mọ̀ pé mo fẹ́ pè òun, mo fẹ́ fi sí on the spot tó dà bí akájọ mọ̀ pé bí eré lajọ ń ṣe, bí eré ni Koiki ń ṣe, bí arọ́ ni Koiki ń pa. Olóyè ló wà lórí line pẹ̀lú mi báyìí, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín. Tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa ìnífẹ̀ẹ́ ara mi tajúkà, kí ni mo wá ń ṣe, kí ni mo ń ṣe wàhálà, kí ni mo ń sọ́fà, kí ni mo ń fẹ́ra mi sọ́fà. Tí n bá gba kọ́bọ̀ lọ fẹ́ra gọmọ̀ kọ́lọ́ ń dọ̀rọ̀ lórí láyé. Yorùbá ní sàmú gbé lọ́wọ́ no going back then. Gbogbo ẹnu bá dẹ̀ gbà bọ̀dẹ̀ fún Yorùbá ilé òmù. Àṣẹ. Bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan bàbá. Ní dá fún bàbá yín. Ẹ rò pé à ń ṣeré ni. Mad people all over the place. Ìgbòho lẹ́yìn fẹ́ máa fi ta yín, ta lẹ́yìn. Ta ni bàbá yín ni mo sọ. Ìgbòho lẹ́yìn fẹ́ máa fi ta yín, ta lẹ́yìn. Ẹ tó bẹ́ẹ̀, ẹ kéré sí nọ́mbà yín. We have not endorsed Bola Tinubu, the criminal, the drug baron. No Yorubas from us have endorsed the criminal known as Bola Ahmed Tinubu. And we cannot love Oloye less. Kàkà bẹ́ẹ̀, a máa love ẹ̀ lọ lójoojúmọ́ ni. Once again, a very good afternoon and welcome to the program. We should remain calm. Nobody can destroy the movement. Nobody will never destroy this movement. This movement has come to stay, and so shall it be. There is a lot of stakeholders that wants to destroy the Yoruba nation. There are so many, including your kings. Àkọ́fín mẹ́nu lọ sọ́dọ̀ tí wọ́n àdákẹ́ torí pé a ṣe ń fi ọ̀wọ̀ fún àwọn ọba wa. But I can confirm on this live show pé ọba méjìlẹ̀ Yorùbá ìkànnì go ahead ẹ bá lè take it out. Why one refuse? That shows the magnitude of the danger ní nǹkan tá a gbé dání. Yoruba nation is non-negotiable with all the criminals. Yoruba nation is going to come whether they like it or not. I don't want you to agree with everything I've said because of my loyalty with Igboho. You don't have to agree. But I am inside this movement with my soul and body. With my soul and body, ni mo wà nínú ẹ̀. And it does not matter whatever pain. I'm not talking about pain of pé ṣé movement yìí ṣé ó move forward, ṣé ó ti hard. No, I'm talking about whatever pain that can come into it. Kò ń ṣe ta fi ń ta yín. Tá bá serious nígbà míì tá bá ń ṣẹ̀fẹ̀, but I am telling us ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi ṣẹ́gun ọ̀nà Dr. Oloye Sunday Igboho Oòṣà, we appreciate your overwhelming sacrifice for the Yoruba race. May you live long and continue to hear the truth. And that's him there. Call him on the spot. So please, I understand. Ó bá ọ̀pọ̀lọpọ̀ yín lójijì. But in tó mi fi lè gbọ́ létí Aláàfin ikú bàbá yèyí tó ní federal government ní kó lọ bá òun kí wọ́n jọ kó bá òun mú Ìgbòho wá sí Àbújá. So who are these individuals
that you now think àwọn ló máa wá fún Ìgbòho ní soft landing. Àwọn yẹn ló máa wá fún olóyè Sunday Ìgbòho ní soft landing. I don't think some of you understand. Let's hear that recorded voice that we just picked while he was speaking. So that because it's going to be a long broadcast and we are not able to pick that, but my team will cut that section later in the course of the program. And let me just take a note of how long we have spent. I'll tell them to cut that section. But already, this was Oloye speaking to us live today, some few minutes ago. Yoruba ní sàmú gbé lọ́wọ́ ló gbé bàgẹ́rẹ́ rí. Gbogbo ẹnu bá rẹ̀ gbà bọ̀dẹ̀ fún Yorùbá ilé òun. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ẹ ṣe gan bàbá. Ní dá fún bàbá yín. Ẹ̀rọ pa ń ṣeré. Mad people all over the place. Ìgbòho lẹ́yìn fẹ́ máa fi ta yín, ta lẹ́yìn. Ta ní bàbá yín ni mo sọ. You think Igboho is just one. And now on your gbòógì, not get me wrong. Tí mo dẹ̀ júbà fún nílẹ̀ Yorùbá. Aláwọn akọni èèyàn, aláwọn babaláwo, àní wòlíì, àní àfáà tí wọ́n lè command. Ẹ rò pé Igboho ló fẹ́ command nìkan ni. No. Aláwọn gbòógì tó dúró. Wọ́n dákẹ́ bí ejò. Wọ́n wo bí nǹkan ṣe fẹ́ lọ. Wọ́n lè invade ilẹ̀ Yorùbá ni mo sọ fún yín. Wọ́n lè gbìyànjú, but Northerners tó jẹ́ Fúlàní wọ́n lè gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, wọ́n tó bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n lè gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, ilẹ̀ yẹn àwa la ní. Ó lè wà difficult nísìn. Ó lè look painful nísìn, but there is no way tí wọ́n máa gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Tó mọ yẹ ká fọkàn wa balẹ̀. We are still in the race. But àwọn èèyàn níbọ̀ Koiki ẹ̀yin náà ti fi kíní ìfalẹ̀ jù. Ẹ kò jẹ́ títí ó yẹ ká ti dàrú, ó yẹ ká ti ṣe this, àbí tó bá jẹ́ pé nǹkan míì wà níbẹ̀ náà ni gbogbo eléyìí náà ṣe ń ṣẹlẹ̀. Let me say to you, in every movement, as much as I, Olayomi Koiki, I'm now talking about me now as I want Nigeria to have been broken láti kódà tó bá possible láti jọ́ ká ti bẹ̀rẹ̀. But at the end of the day, kò sí bí a ṣe fẹ́ ṣe lọ ṣe bọ̀, ó ti di dandan pé ká listen kò mí pé ká slow down pé kí Tinubu ṣé tí Tinubu bá lọ tó bá lose kí gbogbo àkókò àjọ dàrú. Kí ló dé tí Tinubu ò ṣe dàrú nísìn? Ó ṣe jẹ́ pé gbà tí Tinubu bá kọ́kọ́ lọ tó bá fail, why do we have to wait for such? But I understand there's all ṣẹ́rí wọ́n pé kíní kan ní in every mo fẹ́ràn tí orúkọ ẹ̀ bá mi ṣẹ́gun ọ̀nà conspiracy theory, and it's always good. Cherry conspiracy theory is good. I understand ẹnu ẹ dùn mo mọ̀, but ìwọ náà ní nǹkan tó conspiracy kan aláìtàláì súnmọ́ bí láìláṣẹ́ láhùwà. Ọlọ́run bá rí inú mi, ó rí ọkàn mi, mo ò ní anything in mind pé ká dúró pé kí Tinubu wá lọ di president kó má di president. And I'm being honest now. I am being honest. Mine is to make sure that instruction tó bá ń bọ̀ ni a máa tẹ̀lé. But tó bá fi dídà tèmi nìkan, rẹ̀rẹ̀ máa ti rún. Ẹ̀gbọ́n mi, ṣe rí ìdí tí a ṣe yàtọ̀ sí Simon Ekpa ni pé Simon Ekpa ló ń take a decision. Though òun náà ní cabinet and I have been in that cabinet. I don't have to go into details. Pan Alliance, wọ́n ní structure gidi, wọ́n ní cabinet tiwọn náà. Àwọn náà dẹ̀ ní tiwa. Ṣé nísì kí n máa give order kó conflict Ìgbòho, kó conflict YSDM àbí Bàbá Akíntóyè, then definitely mo ti wà out of the movement nìyẹn. That means pé mo ti ń ṣe tèmi fúnra mi nìyẹn. Kò dẹ̀ síbi ṣe fẹ́ ṣe tèmi fúnra mi. Mo gbọ́dọ̀ listen sí ẹni tó jẹ́ aṣíwájú wa tí a mọ̀ sí bàbá wa Professor Banji Akíntóyè. So bó ṣe wù mí pé ká ti destroy Nigeria, kò sí bó ṣe lè wù mí tó, mo gbọ́dọ̀ sì ní sùúrù torí pé èmi nìkan kọ́ ni mò ń tẹ̀rìn àjò yẹn. If it was left to me,
tó bá bó sọ fún yín pé ṣe rí bàbá tó sọ̀rọ̀ tó Ìgbòho òun ni kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kò ń ṣe pé mo fi ń dẹ́nu àti 20 something years in UK mo dúpẹ́ fọ́lọ́run pé wọ́n gbà mí sínú bíbà wọ́n ń tọ́jú mi tí bá ní wọ́n ń tọ́jú mi kò ṣe pé wọ́n fún mi ní benefit o mo ti sọ ẹ́ fún yín mo ń sọ fún it was a family outing yesterday and after a while inú ibẹ̀ náà mo tútù jáde ibi tí mo ti ṣe program lánàá ẹ̀rí pé kò ń ṣe normal so I can be anywhere and do my program gbogbo wọn ti mọ̀ mí máa mú gbogbo fóònù mi dání ni kódà mo prepare dáadáa because normal yẹ kí n gbé báàgì dání lánàá ni but nígbà tí bá tún gbé báàgì àwọn ọmọ yẹn kọ̀ tó máa ń pe dáàdì ẹ fè nílẹ̀ fún wa náà ìyẹn ni kò ṣe pé lánàá broadcast mo ṣe yẹn but mo make sure ká ṣe YouTube a dẹ̀ ṣe Facebook la fi sáré rìn inú bí tí mo wà ní CSI ti pè mí pé kí n release statement lẹ́sẹ̀kẹsẹ̀ pé àwọn ọmọ kankan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn and he has already confirmed it if you have just joined us on this live show some few almost what I can take note but ni wọ́n pè yẹn so we are talking about probably that 6 minutes ago àti fẹ́ tó okay yeah cherry technology ọmọ àlè ní sẹ́ẹ̀ recording tí mo ṣe was 12:44 just for record purpose CSI spoke to us on this live transmission at 12:44 p.m. and he has also confirmed thank you so gẹ̀bẹ̀lẹ̀ lọ gbé wálé ní ìyá mi gbé mi lékè ẹ bínú tán ni o 30 pounds ọlọ́run ọba tí wọ́n máa fi gba àwọn owó yìí inú mi á máa dùn ẹ support wa ẹ jẹ́ ká kọ́kọ́ sọ yẹn ká tó máa tẹ̀síwájú àwọn pé Koiki ó like owó a ní kẹ́ fi ọ̀rọ̀ àwọn bọ́lẹ̀ kájà media àwọn yẹn máa ó bẹ́tà kọ́ máa fi ta yín owó ọ̀lẹ́ understand ẹ̀ mo sọ fún wọn kúrò nù yàrá wọn èèyàn kan tẹ̀ ń sọ fún mi ní orí Twitter pé yẹn Koiki yẹn and then so what tó bá lọ sí number 10 Downing Street àníkẹ́ni kí ṣọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ náà lọ sí so lọ sí number 10 Downing Street stupid people all over the place bọ̀bọ̀ kan wà ní Manchester àbí torí pé ẹ̀ máa ń send nìkan sí wa and they so bloody what ó ní Koiki ẹ̀bọ̀ tó bá lọ sí ìnájú number 10 Downing Street òun náà lọ sí number 10 Downing Street ṣé ẹ wá fẹ́ compare yẹn papọ̀ ni tó bá wọn ni kọ́ máa fi tayín mo dúpẹ́ fún Global Directorate fún intelligent wọn mo wà nú meeting wọn ní throughout lánàá woman kan fẹ́ da meeting yẹn rú towards the end tó ń dárúkọ mi pé òun mọ̀ pé Koiki wà lórí ìjókòó lára àwọn ìyá onítìrí ni but mo dúpẹ́ pé àwọn tó gbé ọpọlọ kalẹ̀ nínú Global Directorate ọlọ́run bá ń dúró ti gbogbo yín níbẹ̀ wọ́n tètè caution woman yẹn mo sọ fún yín pé mi ni last man standing yín bẹ́ẹ̀ bá ti ń gbọ́ mi ìsídà kí ẹ farabalẹ̀ kí gbogbo àjọ tẹ̀síwájú but ẹ bá sọ pé ẹ fẹ́ tẹ̀síwájú lórí ti fake ìyá onítìrí tí mo sọ bẹ́ẹ̀ ni mo sọ wá ba movement jẹ́ ni kí inú máa run yín pa mo mọ̀ pé ní ká má sọ̀rọ̀ lórí bọ̀ mo túmọ̀ mọ̀ tẹ̀sí ti yín mo tẹ̀sí yín wọ́n ní ṣe ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ sọ pé wọ́n náà normal ní abẹ́ mad people all over the place ṣe ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ kó jẹ́ kájọ jókòó fún 1 hour kájọ debate 1 hour any platform ló bá jẹ́ lórí platform ẹ̀ náà ayé kó jágbajàgba lọ ìtọ́báwọn kó mú picture olóyè kó rà dẹ̀ mọ́ ti omíyalé ṣé omíyalé òun bọ́bìnrin sùn ọmọdé lomíyalé ṣé ọmọdé ní sugar boy mad people all over the place if you have just joined us à ń sọ̀rọ̀ táwọn èèyàn fẹ́ gbọ́ intellectual conversation ẹ̀rín kàn bí ẹ̀mí pẹ̀lú ṣé ẹ kó rí bẹ́ẹ̀ o awareness ni gbogbo tán ṣe yẹn má jẹ́ ká lose focus ká dúró sí ibi táwa tó bá ń wọ̀n kọ́ jókòó kọ́ máa fi àní woman ó fẹ́ da gboru níbẹ̀ African Restaurant Week ìmọ̀lẹ́wà ẹ bá abáyín polówó ẹ ti fún mi lówó náà Amẹ́ríkà lẹ́wà bí UK ẹ bá mi fa àdírẹ́sì yín síbẹ̀ káwọn èèyàn máa lọ jẹun lọ́dọ̀ yín àbí ṣé magazine lẹ máa ń ṣe woman ó fẹ́ da meeting tẹ́mi wà nínú ẹ̀ for 3 hours ní Global Directorate lánàá ó náà mọ̀ pé Mr. Koiki wà nínú bíbá and tí bá wà níbẹ̀ nǹkan wọ́n lé níbẹ̀ ni mad people all over the place mo dẹ̀ ní láti go into all the details in tó ṣẹlẹ̀ níbẹ̀ that's a different conversation entirely. At 12:44 p.m. just some almost few minutes ago mo dẹ̀ ti share audio yẹn síta ẹ ti gbọ́ tèmi torí ṣẹlẹ̀ lómi Koiki ò kì í ṣe ẹgbẹ́nusọ Ìgbòho òkè tí bá ti sọ̀rọ̀ mo kàn fi mọ̀ on the spot ni mo fi Ìgbòho sí wà láìtàláì sọ́mọ́ bíláì kò jẹ́ pé mo confirm pé máa pè on the spot ni mo fẹ́ fi sí pé bá mi kí ló ṣẹlẹ̀ orí ọwọ́ wo lájọ wà
ẹ̀dẹ̀ gbọ́n kan tó ó tún gégùn fún rẹ̀ nílẹ̀ tó fẹ́ ẹ wá ní omi àǹdẹ̀tọ́ tá bá wá omi yàrá òun bọ́ tó bá kọ́bìrì sínú ilé kò ní mọ tó máa fi sí ni adult ni wọ́n náà so ẹ jẹ́ ká jókòó kó jẹ́ pé tí iṣọ́ ẹ̀kọ́ níbẹ̀ bá calm down a sì nílò lọ sórí program ẹ̀ àti ṣe program pẹ̀lú ẹ̀ but for now they are not doing something that is bringing any kind of number one pound ti gbàlú yẹn tó bá sì ń sọ yẹn lè work because it's a different thing entirely ti gba country and we gotta be honest what is a fún máa náà lẹ́sẹ̀kẹsẹ̀ mẹ́ẹ̀ mo kì í máa go into details èmi àwọn ọmọ tó mú èmi ò fi wọ́n rẹ́rìn kò lè síbi kankan tí èèyàn kankan máa lọ sọ pé àwọn ọmọ wa tọ́ mo sọ fún yín pé ìkànnù wọn gba 50,000 naira lọ́wọ́ mi àṣoṣe ó sì ń bá àwọn èèyàn ní tìrì ṣe tó bá lọ ṣiṣẹ́ yóò tọ́ èyí diaspora lẹ fún mi lówó yẹn nígbà tá a fẹ́ ṣe rally Lagos State gbogbo owó tá a gbà pátápátá yes ibi tá a bá ti ń ṣe láti ń jẹ èmi náà lè sọ pé mo mú kankan nínú ẹ̀ àfi tí wọ́n fẹ́ máa parọ́ fúnra mi but the majority money tá a ná ìkànnù àwọn tí ìyá ní tìrì rán jáde ó gba 50,000 naira lọ́wọ́ mi ní January 9 èèyàn kan péré àwọn gúrùpù mi mo fún wọn ní 50,000 àwọn èèyàn ti ń bínú lẹ́ni super chat kí ló ń ṣẹlẹ̀ lẹ́ni Sunday wá lè bá ń bí sákàǹtì náà tẹ́ mọ̀ pé super chat ìyẹn máa owó YouTube nìyẹn wà ó dẹ̀ máa pẹ́ díẹ̀ owó tí mo nídìí ní sí immediate so that kémi náà àwọn ọmọ máa after 1 week kí tẹ̀lé lọ shopping láì kí lọ bá wọn ṣe àǹkọ́kan sínú ilé bá ń fi yẹn sákàǹt but ilé ìtẹ́ṣe kò ní bàjẹ́ fún yín thank you so much for the super chat kò ń ṣe ìdágbédá náà ń ṣeré I understand ìgbà tí mo dẹ̀ gbọ́ woman yẹn tó sọ̀rọ̀ lánàá yẹn mo rí i pé a níṣẹ́ láti ṣe a máa ṣojú òpó ẹ̀yin lẹni program lénìí but ẹ wá jọ bí ṣe máa ń sọ nídìí bú ẹ lè máa sọ yẹn lórí comment section kò mátà but ẹ bá ti pè ẹ fẹ́ búyà onítìrì hàn nídìí yẹn àbíamọ ni wọn if that's what she thinks kọ́ máa ṣe lọ but like I said change ẹnu wa. She has come to destroy the movement. Ẹni mo sọ bẹ́ẹ̀. Koiki má máa sọ yẹn àbẹ̀ like ẹ má like mi àwọn ìyàwó mi ti tó láti like mi. Ìyá tó bí mi kódà wàhálà ìyàwó mi bẹ́ẹ̀ mi ó ní mo gbọ́dọ̀ jẹun kí tó bẹ̀rẹ̀ program. Ó dẹ̀ ṣe dùndú. Ó lọ dí dùndú yẹn ni. Ìyá ìta tẹ̀ gbé bọ̀ lánàá ni mo tẹ̀ mọ̀. Járe dùndú, mo rẹ́ ẹja, mo rẹ́ran, mo rẹ́wà. Ó chip wàhálà mo tí yẹn tán lélẹ̀. Kọ́pù olùdẹ̀ lélẹ̀. Lára àwọn tó wà ní dọ́ọ̀sì wọn gbà kan nìyẹn. Ìtagbédá náà ṣeré ẹ má yẹ ká fi ṣeré ìyàwó mi bẹ́ẹ̀ mi ni bọ̀ ó mọ̀ pé tí bá ti bẹ̀rẹ̀ program mo gbọ́n kankan mọ́ nínú ilé ẹ rí i pé mo láwọn ọmọ Oòduà jáde so bàbá rẹ tó fẹ́ sọ pé Koiki ilé tó ń sọ òkè jẹ́ fún ẹ ní kankan ẹ jẹ́ send account ẹ̀ ṣe ojú screen ẹ̀yin bá kẹ̀ afẹ́fẹ́ àwọn ọmọ wa lówó nílé mo rówó fún wọn látẹ ẹ mọ̀ ojoojúmọ́ ẹ ṣáà rí gbogbo iṣẹ́ táwọn ọmọ yẹn ṣe tó bá jẹ́ pé gbogbo mídíà náà ló ń ṣe gbogbo yẹn mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mídíà wa they are working very hard I'm not gonna sit and condemn them mo ti bá bàbá àròlé sọ̀rọ̀ bàbá àròlé wà confused ó ní bàbá Koiki kí ló ń ṣẹlẹ̀ mo ní ẹ fọkàn balẹ̀ bàbá àròlé ẹ fọkàn balẹ̀ a lè má rí irú ẹ̀ nínú movement in tó pè ní movement nìyẹn gbogbo àwọn tí à ń disagree lórí social media ṣé ta bá ríra wa ṣá máa bára wa jà ni àwọn wà láì tí bá pàdé Oṣòdì Òkè ṣé Balógun ìkúlẹ̀ mo ṣe máa ń pè lóṣòdì Òkè báyìí mo sọ pé ọ̀rẹ́ mi ni àìtí sọ̀rọ̀ for a very long time ó ti endorse Tinubu views ẹ̀ nìyẹn kò mí ìpàwọ́ jọ pàdé níwájú London nísìn olùlòṣì èmi ṣe Yorùbá ní káwá máa bára wa jà no ọ̀rọ̀ intellectual lélẹ̀ but kò ń ṣe pé káwá fún àwọn èèyàn ní impression pé a ti gba country inú wọn wá ń dùn pé a ti gba country ó ń create a lot of division láàrin wa a fẹ́ gba country bọ́ àìtí ìgbà Nigeria ìyẹn ló ṣe ń kó sójà jáde nísìn and a coup is still imminent coup máa wáyé ṣe a máa ṣojú òpó ẹ̀yin lẹ́lẹ̀ ní ẹ bá lọ sí gbogbo platform wa ẹni tó bá fẹ́ fún wa lówó especially naira àwọn tó wà ń lé 15 ni wọ́n ẹ imagine tá a bá ní 15 staff we need resources program táwọn ọmọ ìtẹ́ tó ń ṣe fídíò yẹn ìmí ẹwò tó ń ṣe ní owó dé lánàá wọ́n fi àtàkẹ̀ gbogbo ń ṣàlẹ̀ gbọ́ lórí fídíò yẹn bó bá dẹ̀ yẹ pé fẹ́ ra MTN náà ni wọ́n lo MTN Glo àti Airtel ẹ lè rà á kẹ́ sẹ́ndì voucher yẹn sí mi pé Mr Koiki bá ń pín fáwọn ọmọ ẹ adé distribute ẹ fún wọn. I don't believe all supporting Tinubu have been paid for. No, some of them are. Sherry, Tinubu mo sọ fún yín pé mi ò hate ẹ
some people have to love him for even kò ń ṣe pé wọ́n ẹlòmíì ò rí jẹ lára ẹ̀ nítorí pé wọ́n wò pé Yorùbá ni ẹ jẹ́ ká but intel sọ ni pé a Yoruba presidency cannot restructure Nigeria a Yoruba presidency cannot àwọn kan ní but ẹ jẹ́ kó tẹ̀ lágbára yẹn lọ́wọ́ náà okay tó bá lágbára yẹn a máa lo presidential ṣé veto power ló máa lo Africa confidential ẹ bá mi sáré type ẹ irú power ẹ mọ̀ pé ó lè disagree pẹ̀lú okay let me put it this way can ibi tí olóyè ti sọ̀rọ̀ yẹn audio yẹn ti wà in circulation ẹni tó bá ti bá pàdé àti send ẹ̀ káàkiri and I'm gonna play it again in case mo ti send ẹ̀ especially ẹ̀yin team wa tẹ́ bá ti rí ẹ make sure kó lọ sí gbogbo platform pátápátá gbogbo ẹni tó bá ti rí so ra kọ́kàn wa lè balẹ̀ tó ẹlòmíì ní sí ó ti ń yàgbẹ́ látànù pé ẹ fàrólé Odùduwà yẹn sílẹ̀ ẹ mọ̀ pa ìgbà míì we always get people that will criticize lè ní ká má ní káwọn èèyàn má criticize wa kódà wọ́n lè bú wa báwa náà ṣe ń bú àwọn èèyàn ìyẹn ló ń pè ní ká balance but mo fẹ́ kẹ́ wá síbí lótìtọ́ mo rán àwọn èèyàn kan máa ń búyọ ní tèrè lórí comment section kò necessary àti mọ̀ pé wá destroy movement ká move on tó bá fẹ́ padà pé àwọn ṣe mistake ni ìyẹn lé anybody lè ṣe mistake àwọn rò pé bó ṣe máa lọ nìyẹn that's if táníyàn yẹn bá da but for now she has not calmed down on that. So we will not endorse that. My mind is plain. Mo sọ pé wọ́n ṣe pé mo love woman yẹn mo love wọn ni mo ń polówó wọn fún wọn ní bíbá láti March. But a rí i pé ọ̀nà tó ń gbà yẹn mo pariwo títí ní bíbá àwọn kan bú mi. Wọ́n ní torí pé mo ní loyalty mi láti wà sọ́dọ̀ Ìgbòho torí pé ibẹ̀ ni mo gbé for 6 months. Àfi tí ìyá onítìrì náà bá confirm pé tí bá wá gbé pẹ̀lú àwọn náà for 6 months. Màá dẹ̀ ra ticket máa bọ̀ kájọ máa ṣe Yorùbá nation studio line nìkan ni mo gba call kankan láti any other number tẹ́ẹ̀bà tí mo studio number ẹ̀ má trust mi lẹ́yà lọ́sàn-án so in tí mo fẹ́ fààyàn ni pé tí wọn náà bá ti rí ọ́díò yẹn Yorùbá lóhùn mi TV ẹ̀gbọ́n mi dáadáa àwọn ti jẹ́ kóde ẹ bá wa fowó sí account ẹ jọ I need owó mo need the pounds mo need the naira àwọn náà ní family tàbí tọ́jú àwọn ní Koiki òṣìṣẹ́ rárá ni mo ò níṣẹ́ ni eléyìí tí mo gbé dání ẹ jẹ́ kó jẹ́ iṣẹ́ mi mo ní tí gbogbo mídíà ìyàwó mi dé pé ibi tí mo ti sọ̀rọ̀ bàbá àròpọ̀ rí wọ́n náà ti kọ́ ti bẹ̀rẹ̀ wàláì ọ̀rẹ́ mi ni bàbá àròpọ̀ rí mo láìkọ̀ ọ̀gàn bọ́ a máa ń jọ ẹ mọ̀ pé a lè má tàwọn síra wa nínú gbogbo àwọn mídíà èmi àti wọn lájọ́ mọ́ bíkọ́ bàbá àròpọ̀ rí Koiki oṣù ọ̀kẹ́ máa gbá Yorùbá nation ní December ẹ bá ti gbà mo ní bàbá àròpọ̀ rẹ má bá mi sọ gbogbo yẹn I love him I love all our medias even gan tẹ́ni gan tó ń sọ jágbàjàgbà gan nígbà míì gan kò mátà gbogbo wa la ní ṣẹ́rí problem ta ní ni pé àwọn olórí burúkú tá à ń bá dìlì yìí wọ́n ti rí oríṣiríṣi mọ́lẹ̀ tó wọ́n ní jẹ́ kẹ́nu gbogbo wa fẹ́ kò dẹ̀ lè work so tẹ́ bá ń gbọ́ tẹ́ni sọ gbígbígbí bẹ́ẹ̀ yẹn òun tó máa dé wíìgì tó máa gbà mí bá pọ̀ gbogbo yẹn kò ń ṣe real lawyer ẹlòmíì lè máa mọ̀ she's not a real lawyer bí èèyàn dé wíìgì nǹkan kan yẹn gbogbo yẹn kàjọ ni àwọn ọmọ ọ̀rọ̀ sọ kìnnìkan mo dẹ̀ dúpẹ́ pé ta fi bẹ̀rẹ̀ movement yìí obìnrin kankan lè sọ pé Koiki àjọ ń ṣe chat mo ní mo like yín mà like yín o mo ní èyí tó tẹ́ mi lọ́rùn family mi ti tẹ́ mi lọ́rùn kí n tó wá sórí life mo ti jẹun iṣu àti ẹ̀wà yẹn gan kódà àtẹrun mo wá ń bèèrè lọ́wọ́ ìyá mi wàlá àwọn ọkùnrin àmọ́ tó bá jẹ́ pé ìyàwó wa ló sọ bẹ̀ mo ní ẹran yìí mo ní ìwọ kọ́ ló ṣe ẹran yìí o ó ní kí ló dé mo ní bìkan tó bá jẹ́ pé ìwọ ló sè màá rí taste lẹ́nu mi ó ní ìta gbé bọ̀ látọ̀dọ̀ àbúrò mi mo ní mo mọ̀ bẹ́ẹ̀ bìkan mo gbọ́dọ̀ mọ oúnjẹ tí mò ń jẹ pé oúnjẹ tí mò ń jẹ nu léyìí o mo gbọ́dọ̀ mọ ọbẹ̀ ìyàwó mi ìyàn kan máa pé torí àṣẹ Yorùbá nation máa bá àwọn sísí kan sọ̀rọ̀ lórí ìyẹn mo ṣe ń gbé fídíò kọ̀ kẹ̀kẹ́ lómi wá lọ pè mí lórí fídíò kọ̀ kó má lọ ṣòwò kó má di kó má lọ screenshot ẹ̀ pé Koiki bá mi sọ̀rọ̀ o because we are living and especially in tẹ́mi gbé dání in tí mo dẹ̀ gbé dání mo lè alọ́ Christian kankan mo ń ṣe visa kíyàn kankan máa sọ fún yín lẹ́yìn pé kódà báwọn ọmọ mi bá ń bá yín sọ̀rọ̀ lẹ́yìn mo ń ṣe visa kò lọ sí any country mo ń ṣe yahoo in tí mo gbé dání tí mo mọ̀ tí mo fẹ́ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà òun ni Yorùbá nation àdèjọ́ máa padé lẹ̀ ni torí pé gọ́ọ̀mẹ̀ntì ti bà tiwa jẹ́ àwọn náà gbọ́dọ̀ fi mídíà bá tiẹ̀ jẹ́ so yẹ ká máa gba kọ́ọ̀lù adíẹ̀díẹ̀ constitution cannot work and that's the reason why we are saying Yorùbá nation so ẹ bá máa ṣe ní kíákíá any right láti
sọ̀rọ̀ sáwọn omi alẹ́ o tẹ bá feel but lórí ìyá onítìrì nídìí yẹn ẹ ká máa move on ẹ dẹ̀ bá máa ṣe ní kíá àǹtí mi àbí bẹ́ẹ̀ kọ́ ṣé mo bá ń sọ̀rọ̀ pé bí ṣe máa ẹnìkan nínú mi ta bá ń dárúkọ àwọn obìnrin yẹn àbí Koiki ń pa àwọn ọmọ yìí ni irú àbíbá nísìn àwọn wà ní Baghdad kò dùn mọ́ mínú bó ṣe wà ń Baghdad báwo nìyẹn àǹtí àbíbá àwọn kan yín ṣe Baghdad ní Arab náà ni wọ́n ṣá nígbà táwọn èèyàn pọ̀ nílẹ̀ Yorùbá tó ń wọ́kọ tó ń wáyàwó ẹlòmíì ò rọ́kọ ẹlòmíì ò ríyàwó ẹgbọ́n sókè kí má dìlé àwọn èèyàn tèmi ẹgbọ́n sókè ẹ̀dùn pè wá. ẹ káàsán ní bíbá yìí o location 0 láti ń pè. location 419 ẹ go ahead. ṣe àwọn èèyàn kàn ń gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ ọtí ni inú mi dẹ́ dùn fún nǹkan kan pé CSI sọ pé ẹ jẹ́ kí ẹ̀rí yẹn hàn dáadáa pé CSI pé wọ́n dẹ̀ jẹ́ ok nígbà tẹ̀tí ní ká jẹ́ kẹ́rin yẹn hàn ẹni sùúrù síbẹ̀ ẹ ká tún pìlẹ̀ lẹ́ẹ̀kan sí. tó bá jẹ́ pé irọ́ ni mo gbà kí ni fẹ́ lára mi tàjọ́ ká kí ni mo wá ń ṣe kí ni mo ṣe wàhálà kí ni mo sọ́fà kí ni mo fẹ́ra mi sọ́fà tí n bá gba kọ́bọ̀ lọ fẹ́ra gọmọ kọ́ lọ́n dọ̀rọ̀ lórí láyé Yorùbá ní sàmú gbé lọ́wọ́ ló gbé ìgbà kẹrẹ́dẹ́ gbogbo ẹni bá dẹ̀ gbà bọ́sẹ̀ fún Yorùbá yóò mú. So òun lẹ tún gbọ́ wọ̀nyí yẹn that's the voice of CSI and the audio is already going in circulation ẹ gbọ́ àyè kọ́là. ṣé wàá rí èmi máa sọ kọ́kọ́ fún yín ní èmi mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ mi mọ̀ ṣeré ní Sunday bẹ́ẹ̀ni sà ní Nàìjíríà báyìí bẹ́ẹ̀ni sà location 0 bẹ́ẹ̀ni sà ó tó di Thursday di Friday àwọn nǹkan náà wọ́n tún máa fi ojú hàn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀. kábíyèsí lédùnmọ̀. kò wá èmi ò bá fẹ́ máa pè wọ́n ní. ẹ ṣe gan ẹni sùúrù àràgbà tó ẹni bá ti rówó bá ara mi á máa ẹ̀rọ káwọn ọmọ Ìjẹ̀bú ẹ ṣe gan ni mọ́mí Victoria £50 wà tẹ bá ti ṣe tán báyìí mo ń lọ asda ni mo gbọ́dọ̀ ra ọmọ mi láìkí Actimel tó bá sínú ilé báyìí wàhálà ni ẹ ṣe gan ni thank you so much we love you so much ẹgbọ́n sókè ẹ̀ làgbà ẹ má bínú torí Olódùmarè. ṣe rí tó Friday tó ń bọ̀ yìí a tún máa rí àwọn tó tún máa jẹ́ ṣọ́pà fún wa. wọ́n kí n ṣe pé bóyá pé ọ̀dàlẹ̀ ni wọ́n èmi ò kí fẹ́ kú wọn lọ́jà mi. nǹkan tí mo rí ni pé ṣe rí gbogbo wa movement ọ̀pọ̀lọpọ̀ ní òye. ojú tó ń kàn wá òun ló ń jẹ́ kí. ẹ má máa sọ pé ojú tó ń kàn wá ṣé kò yẹ kójú kàn wá ni ẹ mọ̀ mo fẹ́ èmi náà mọ̀ èmi náà ní church àti ìjọjà àjọ ń sọ̀rọ̀ ni ẹ lójú kọ́ wa ṣé kò jẹ́ kójú kọ́ àwọn èèyàn àwa sàlà báyìí sà bàbá bàkà ẹ̀ á náà ilẹ̀ ní káwọn èèyàn wá kúrò ní Nàìjíríà tójú gbọ́dọ̀ kan wọn ẹgbọ́n sókè. ẹni sòrò ẹ rí ojú tó wá kàn wá yẹ wá sí láàká yìí níbẹ̀. ọ̀rọ̀ mi tí wá nìyẹn o. ẹni sòrò a ti jẹ́ kí ojú kíkọ́ yẹn kí ó gbogbo nǹkan tó yẹ ká mọ̀ àjẹkù gbọ́dọ̀. Okay so bí kí ló jẹ́ ká kí nìkan tó yẹ ká mọ̀ kí làwọn nǹkan tó yẹ ká mọ̀ ṣáwọn ta fi educate àwọn èèyàn ni àbí kò tí wà enough because tó bá wà enough ni àtúná àwọn nǹkan tó máa táwọn síra wa tó máa di pé declaration wáyé ẹ̀kọ́ ìkó yẹ kí wọ́n agree pẹ̀lú declaration báwọn rò pé journalist ni wọ́n ní làákàyè tẹ́mi dẹ́n sọ pé àmọ́ ní làákàyè bọ̀ làákàyè mi ò lọ sí pé ká sọ pé àti declare kí ló fa àní sùúrù àti ntẹ̀sọ̀ yìí nísìn. Good. Nǹkan tí èmi try láti sọ ní aspect yẹn ni pé ṣe rí fún wa yẹn tí ò jẹ́ ká rí nǹkan tí ó yẹ ká rí yẹn ni òun ló fà á tí a fi ń sọ pé ife ṣe báwọn ọkọ ti ń ṣe ní ọdún mélòó kan sẹ́yìn ọdún mẹ́ta kan ní ibo la wà tí ń pè kíní kan á dẹ̀ gbàgbé nǹkan kan ó dáa tí kò bá kí n ṣe CSI ní pé ibi tọ́lọ̀ ni wọ́n pamọ́ sí ojú àwọn nǹkan kan fi lè bá ọmọ ni. ṣé ẹ mọ̀ yín pé a ti gba kíní tí a dẹ̀ ti máa kó àwọn nǹkan kan múra. yóò ọ̀dàlẹ̀ rìtọ́ a ti máa kó àwọn tó yẹ kí a kó múra fẹ́ pé àdéhùn ẹ̀ pé bẹ́ẹ̀ni báyìí ṣe lè tó yẹ fáwọn èèyàn jagun nínú wa. ìjàmbá pé bí a ṣe mọ̀ wọ́n sì yìí bí ó ṣe ń lọ yìí ni ò ní jẹ́ kí a gbà lé wọn mọ́ bàbá ẹ̀gbà ẹ̀ láàrin lé wọn ẹ̀ka tó láàrin lè pa wọ́n. bẹ́ẹ̀ni òun náà ní jẹ́ kí a lè yára lé wọn mọ́ dáadáa láti mọ̀ pé. ẹ máa pè wọlé má ní sọ má wọlé àwa ẹni rush ẹ kẹ́ni sọ̀rọ̀ dáadáa mò ń gbádùn yẹn lágbà. ṣé o gbọ́ yín so ojú tó ń kọ́ wa náà ni ó fi dín pé àwọn kan nínú wa náà tó fi wọn pé wò ó kíní yìí ò ṣe kí mọ́jáde yín pé kí a lọ sọ̀pọ̀tẹ̀ ní báyìí ara ojú kíkan náà ni. ṣe gbogbo wọn náà ni wọ́n gba owó. máa ń sọ ibi ilé ìgbàwó
kò ń ṣe gbogbo wọn just like African competitors sọ tó kò ń ṣe gbogbo àwọn tó fẹ́ jáde pé àwọn lọ support Tinubu báyìí náà ní sí ìgbésẹ̀ gbogbo wọn lọ gba owó lẹ́yìn sọ yìí. Gbogbo wọn kọ́ lọ gba owó. Ṣùgbọ́n àwọn míì ti wò ó pé ní ìwò ó ti tọ́jà rí ìbẹ́lẹ̀ lónìí ó ti súnmọ́ yìí ní pé kí ni kódà kò ní dín pé àwọn tó yẹ kó wọ́n ti mọ̀ tẹ́tẹ́lẹ̀ yẹn pé wọ́n pariwo Yorùbá nation ló gbé báyìí wọ́n sọ̀dà wọn lérí pé tó tọ́ ní díẹ̀ ló mú wọn lọ ṣe nǹkan tí wọ́n ṣe nítorí wọn ní ìgbàgbọ́. Kí n tó because ká lè ti gbé kọ́ọ̀lù mi wọlé èyí tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nísìnyí pé ṣé wọ́n trust Yorùbá nation yẹn mọ́ ni àbí just because mo gbọ́n tó mi yálé Sunday àti gbogbo wọn like I say I'm not gonna play that video because it's not necessary. Kódà bọ̀bọ̀ Gawat yẹn mo tẹ̀wọ̀n kó ti block mi lórí Twitter. So nígbà tí mo fẹ́ lọ wo Twitter feed yẹn tí Omeyo ló ó send ẹ̀ sí mi ó tó di pé CSI náà ti pè mí. Mo wá lọ sórí page ẹ̀ ní Twitter mo rí pé yẹn ti block mi náà kí la gbé kí la jù so that means pé ọ̀rọ̀ tí mo bí ó rò pé bí amòdèmọ̀gbà tó ti block mi jáde pé Gawat ti block mi lórí Twitter. But then as usual journalists we always have a backdoor. So backdoor mo fi wá lọ wo fídíò yẹn dáadáa. So kí mo fẹ́ fà mẹ́ ni pé ṣé wọ́n believe mọ́ nínú Yorùbá nation ni or what? Ká tó move forward. Jọ̀rọ̀ ẹlòmí àwọn èèyàn pè tó fẹ́ mú ọkọ pípé òwò ilé. Ṣé ọ̀tọ̀ ní pé kí ẹ trust nǹkan? Ọ̀tọ̀ ní pé kí ẹ believe nǹkan ṣùgbọ́n kẹ́ má lè endure. Okay, endurance. Okay. You understand? Endure. Endurance level ẹlòmíì nínú wa ó lógo gan. Ìkan tó ń fa gbogbo nǹkan tí ẹ rí. Okay. Ẹ lè believe pé kí ni máa ṣẹlẹ̀ kó yẹ pé gbogbo àwọn ògùn kan máa wá ní àtìta tí ò ní mú yín ní àti máa wò pé ṣó dẹ̀ máa rí bẹ́ẹ̀ ṣá. Okay. Ọ̀dà ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ká tó fẹ́ lómi láàyè. So probability wà pé even kan tó bá tún máa ṣe program bí wọ́n máa tún ṣe program at some point. Òmí pé wọ̀ ní rọ́rọ̀ sọ àwọn náà tún rí nǹkan táwọn náà máa sọ fún mi. Ẹni sọ̀rọ̀ kókó bẹ̀ fáwọn ọmọ Yorùbá òdòdó fáwọn ọmọ tó mọ̀ wípé CSI tí ó jáde kò ṣe pé bí apẹ́yà ń jẹ́ ṣùgbọ́n ìfẹ́ ọmọ Yorùbá ló ní. Okay. Yeah. Kíní yẹn ti fi pé ó dẹ̀ sí pé kíní yìí bẹ́ẹ̀ ló ṣe rí. Okay. Nǹkan ti tó. Okay. Fáwọn ọmọ Yorùbá gbogbo. Ẹni gbogbo awuyewuye yẹn ẹni tó ń sọ òkú kò ní dẹ́wà. Ẹ ṣé gan ni mọ́mí wa mo ti rí mẹ́sẹ̀gì yìí náà thanks for the £50. Ọ̀dà. You understand? Ìbàjẹ́ yẹn títí tí election yẹn títọ́ máa fi carry out agenda wọn. Bẹ́ẹ̀ni sà. Bó ṣe máa lọ nìyẹn. Ọ̀dà. Ẹja tún fẹ́ lómi láàyè. Ọ̀dà. Okay, ẹ ṣé gan ni thank you so much alàgbà wa mo appreciate. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you so much. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí Mixlr. I know it's going to be very hot. People are upset. They are angry. You know. Is this something that I can expect? Àbí kàn ṣe tún kọ́ tẹ́ ká expect? And màá make sure pé táwọn èèyàn bá ń sọ̀rọ̀ màá keep quiet. Ká lè gbọ́n tán sọ dáadáa. Mo sì mi tẹ̀ láìpẹ́ kí má máa jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Hello caller, ẹgbọ́n sókè ìyá wa. Ẹ káàsán Mr. Koiki. Ẹ ti wà lọ́n mọ́mì. Ẹ ṣe rí kọ́là kan sọ̀rọ̀ láti yẹn pé àwọn tó lọ bá Tinubu campaign pé kò sí pé wọn ò gbúra bí nǹkan àbáwọn tó jẹ́ Yorùbá nation tó lọ kí lọ́mọ Yorùbá nation máa lọ bá olóṣèlú ṣe ìpàdé ọlọ́jà àti àsínwó. One, this particular omíyalé ó ti denounce Yorùbá nation few hours kó tó lọ because I heard his broadcast ó sọ pé we first step aside from Yoruba nation. Okay. So he knew what he is doing. So that means pé on take the right step nígbà tó ń ṣe Yoruba nation mo ti step aside which he has the right to do so. So okay. If anybody watched that, I think I saw it. Èmi náà gbọ́ bẹ́ẹ̀ pọ́nà sọ pé òun ti step aside. Ẹ ṣé gan ni Mr. Clement, thank you so much. I will talk about that in a few minutes. I know you asked the question yesterday. Mo gbádùn mọ́mì, ẹ má bínú. Okay. So kí ló mean by step aside? Mọ́mí ẹ bá wa ṣàlàyé nǹkan tẹ̀yìn ọ̀dà mo mọ̀ pé Maradona Babangida náà sọ bẹ́ẹ̀ nígbà yẹn I am stepping aside and eventually he was working to destroy Nigeria from behind. Ọgbọ́n ló ń jà irọ́ ló ń pa kò fẹ́ ṣe kò fẹ́ ṣe yẹn ni kò fẹ́ sọ pé òun ò ṣe mọ́ kò lè sọ pé òun fẹ́ bá àwọn olóṣèlú òun fi ó rò pé bí asọ́jà tí ó bá dọ̀la tó bá lulẹ̀ ń bẹ̀ àwa sọ pé ṣe kí o sọ pé o step aside. Okay. So
ọ̀dàlẹ̀ balẹ̀ kó ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ní gbogbo wọn. So kò yẹ kó dẹ̀ yẹ anybody ẹni tí ò bá ti ń ṣe tiẹ̀ tó ń ṣe tó jẹ́ pé nǹkan tó máa jẹ ló ń wà kò lè ẹ ṣe bí ayé ẹ̀ like you said last master ẹ̀yin mọ̀ nǹkan tẹ́ gbé dání ẹ̀dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Àwọn ọmọ kan tí wọ́n gbé dání all what they want nǹkan tí wọ́n lo platform fún mi pé káwọn ṣe àwọn olùkọ́ bóyá owó yẹn máa lọ bẹ́ẹ̀ nítorí pé kìíní bọ̀ nígbà tí ìjì díẹ̀ wà tí owó yẹn ò yọ mọ́ òun ni wọ́n ṣe bá alternative. bí àgbà tí movement ti pín owó yẹn wá bó ṣe jẹ́ kó máa wá mọ́ bí àgbà tí movement ti pín because àwọn kan máa sọ bẹ́ẹ̀ pé àgbà tí movement ti pín. ẹlòmíì tó jẹ́ mídíà orúkọ tí wọ́n jẹ tó máa ti gbé headline wọn kìíní kan even tó jẹ́ pé nǹkan tẹ́ bá kéèké nǹkan tó wà ní òtẹ̀ ní ṣe pẹ̀lú Ìgbòho rárá but they are using that àti Yorùbá nation láti fi pawó ni. So irú àwọn bẹ́ẹ̀ like you always call them bọ́lẹ̀ kájà mi tó bá sáfẹ́rẹ́ díẹ̀ ibi tán lọ náà lọ ti rí wọn. Wow. Ẹ ṣe gan-an. Ó dẹ̀ dá bí wọ́n ṣe tètè ṣe báyìí. Ìdí ni pé ṣẹ́rí tí wọ́n bá ọdún àdúrà náà ló gbà tí wọ́n bá ṣò kọ́lọ̀ ọ̀bọ ṣe ṣò ẹ̀ wọ́n á fara balẹ̀ nǹkan tó ṣì because ẹni tí ò bá sí ìdá ọ̀dàlẹ̀ nínú ẹ̀ kò ní ṣe nǹkan tí wọ́n ṣe yẹn ẹ ṣáàlì gbogbo omíyalé bó ṣe close mọ́ CSI tó. So if tí kò bá ṣe nǹkan tí wọ́n ṣe yẹn irú wọ́n lè fún wọn ní ìwọ jẹ. So tí bá get in grandma gbogbo time táwọn yìí máa ń rí vision Koiki à ń rí nǹkan tó right lára bàbá ṣé a lè classify pé lára nǹkan tó ń rí lélẹ̀ because we don't know how long táwọn ti ní plan kìíní ní mind. Bẹ́ẹ̀ ni gbígbàdúrà because ẹni tí ò bá nurture ambition yẹn kò lè ṣe. Ẹni tí ò bá rò kò lè ṣe àní tí ò bá dẹ̀ wá wo consequence ẹ̀ pé how will ẹ̀ṣà pé ìgbà kan náà ti denounce Yorùbá nation. Kódà mo sọ fún àwọn kan pé èmi ò tẹ àwọn tó tẹ máa ń denounce yẹn mo tẹ understand báwo lè ṣe máa ń denounce àwọn kan máa ń pè wọ́n bẹ̀yìn dáàmì sí ṣé àmọ́ ta gbé dání tẹ́lẹ̀ ni àbí báwo. That is it ìwé ẹ̀rọ sọ pé ẹ̀ wá interested before nǹkan tẹ máa jẹ òun lẹ̀ wá so wá tí nǹkan tẹ máa jẹ tẹ́lẹ̀ kó ti fẹ́ tán ẹ̀ tún shift pace lọ sí gbogbo. Nǹkan tẹ̀mí rí lára wọn ni kò sí abọ́ náà ń ṣiṣẹ́ rí gbogbo àwọn ọ̀dàlẹ̀ bẹ́ẹ̀ tàbí Ọlọ́run máa fojú wọn hàn sódà nígbà tó kò bá yá wọ́n mọ ìyá àwọn olórí wa mọ tí wọ́n lè gbẹ́kẹ̀lé wọ́n mọ tí wọ́n lè sá fún. Ó ti yé mi nísìnyí. Nítorí wọn bọ́ ṣe close wọn tó ní títí tí wọ́n máa fi pẹ̀lú ìkan máa fi ṣe wọ́n níkà kò sẹ́ni tó máa fura sí wọn ṣùgbọ́n tó àdúrà bá ń gbà tó lọ́n bá ń tú àṣírí wọn ká máa fọpẹ́ fọ́lọ́run ni. Then second point mo fẹ́ make kí n tó ju ọ̀bẹ jù òun ni àwọn tó ń sọ pé sorry to. No, it's okay. No, that's fine. Àwọn ti gba ìlú àwọn. No, a lè sọ̀rọ̀ lórí ẹ̀bọ̀n mọ̀ kàn fẹ́ kí a sọ̀rọ̀ pé ìyọ̀ní tìrì à ń bú wọn a lè reference point ṣe kò sí ọ̀kan tó wrong. Ọ̀ṣẹ́ rí ṣe sípò ìmọ̀ bóyá wọ́n brainwash àwọn èèyàn wa ni bóyá wọ́n hypnotize wọn ni torí mi mọ̀ bí mo ṣe lè sọ Yorùbá yẹn bóyá wọ́n fi ṣubú bọ̀ èèyàn kan sọ pé òkè nísìn wọ́n ti gbalẹ̀ wọ́n ti gba Yorùbá nìṣó fún wa jọ ṣé nígbà tí Samuel Pàṣẹ tó ń ṣe títì ṣé Finland wọn bá gbé sí gbogbo àgbáyé àrí bẹ́ẹ̀ àrí àwọn èèyàn wọ́n gbọ́ gbogbo ẹ̀ wọ́n ti èèyàn mélòó tí ibo ni document wọn fi káàkiri ibo ni wọ́n publicize ẹ̀ sí. Media international media wo ló gbé. bí wọ́n ṣì ń ṣiṣẹ́ lé lórí wọ́n dẹ̀ máa sọ fún wa pé wẹ́ tó bá tẹ̀ jáde tán gbogbo yẹn ojú wa máa já bọ̀ àmọ́ tó bá tó time yẹn àbí. Kò tiẹ̀ kò ní ìdí pé gbogbo yẹn àwọn orí mídíà international media lóye kan ti lọ máa announce ó yẹ ká sí effect nísìnyí ṣáàrí effect kankan kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ ṣàkámàjì. Orí àwọn kan tí wọ́n sọ pé àwọn lọ sí ojú ogun tí wọ́n ní wọ́n ti mú àwọn ìpè kan jẹ́ o ìpè àwọn obìnrin pépà lọ́wọ́ àwọn ìpépà kankan fún wọn which paper ṣé ó yẹ ká lò làákàyè wà bí ọmọ agbólọ́pọ̀lọ́. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ kí ṣe pé nǹkan tó yẹ pé èèyàn méjì nǹkan tá à ń ṣe kí ṣe local government. Àwọn èèyàn lè máa mọ̀ yẹn. Wọ́n sọ bí ẹni pé nǹkan kékeré ni. So tí nǹkan bẹ́ẹ̀ bá máa ṣẹlẹ̀ so èmi I don't have belief in it. Ẹ ṣé gan ni. Nítorí ẹ tó bá ní làákàyàwó ẹ pé kò wọ́ọ̀kì bẹ́yìn. Ẹ ṣé gan ni grandma, thank you so much. And I stand with our leaders. Thank you. I stand with our baba. Ẹ ṣé gan ni CSR. Bàbá wa tó tóye. I stand with them because làákàyè wà nínú ọ̀nà. Ẹ tó bá dẹ̀ pé kí ní òyìnbó ṣe rí, nǹkan máa ń wá bẹ́ẹ̀. Ẹ̀mí àwọn bàbá yẹn wà very very important to us. Ẹ ṣé gan ni. Àwọn tó sọ pé bóyá bàbá olóyè dá wọn gbà kan. Ẹni lè kí ọ̀rẹ́ ti láti dá àgbàlagbà. Ó yẹ kó wà nínú
Thank you so much. Thank you so much. Thank you. Moki Wogomo Yoruba. I know there's a lot of calls, but I'm gonna make sure we control the time so that I'll find as many people like and you can come and even disagree with us. It's always welcome. Hello, caller. You're welcome to the program. This is a live. Happy Sunday. Happy Sunday, Baba Koiki. First time tí màá pèlè lé. Mo rí bẹ́ẹ̀ pé mo wojú yẹn náà pé lẹ́gbẹ̀ẹ́ train ṣe Peckham station lélẹ̀ àbí ti Acme àbí ti bo mo ṣáà rí pé ẹ wọ white. Ẹ bá wọ̀ ọ́ ni. Ẹgbẹ́ òsèké mo gbọ́ yín. Ṣé rí ẹjọ́ torí ọ̀nà tẹ́mi fẹ́ gbà sọ̀rọ̀ tèmi ó yàtọ̀ díẹ̀ sá. Gbogbo feedback náà la máa ń lò níbí. Ṣé rí ọ̀nà tí mo kọ́kọ́ fi ká gbà wò ni pé ṣá lè dárúkọ àwọn èèyàn lórí program. Why not? There's nothing wrong. Everybody is a public figure. Ẹ lè dárúkọ bọ̀tábà ṣáà ti gbọ́ anybody. Ẹ dárúkọ why not? Ẹ lè dárúkọ bàbá tí tó ìbọn sẹ̀. À ń gbọ́ yín. Koiki lè mi fẹ́ dárúkọ ẹni tó ní kọ́ńpì mọ́ rẹ̀. Ó dàbọ̀ ń gbọ́ yín. Koiki ni mo kọ́kọ́ fẹ́ dárúkọ àwọn orúkọ tó fẹ́ ṣẹ́ rí ọpọlọ tọ́lọ̀ fún Koiki. Ó dàgbà ni o, ó kéré ni o, ó jọmọ kókó ni o, kọ́lọ̀ máa gbọ́ ọpọlọ náà kò lórí ẹ̀. Àmín Jésù Kristi. Ọ̀nà tí mo fi ṣàdúrà ilé ni pé ìmọ̀ ọ̀pọ̀ ṣe ń fẹ́ dé sọ́ọ̀lì Koiki. Koiki gangan ju agbára ẹni tó ní lọ. Ọlọ́run fún wọn rí kọ́rí destroy. Ìmọ̀ tó jẹ fẹ́ destroy rẹ̀ lágbára ẹ̀ ń pọ̀ sí. Nítorí ó jẹ́ ẹ̀fọ́ tó máa kọ́kọ́ ń wo òye. Bí làdá ìdèmí ṣe rí lèmi sọ o. Ó jẹ́ ẹni tó máa kọ́kọ́ wo òye kó tó sọ̀rọ̀. Ó dẹ̀ máa kọ́kọ́ ṣe sùúrù kó tó fúnyàn lésì ara àwọn sample of leader lélẹ̀. Ṣé rí kí ló kọ bọ̀bọ̀ tó máa ń kéwì yìí? Awíkọ́kọ́. Èmi fẹ́ kẹ bá lè rí olóyè confuse. Ṣé rí tínú olóyè bá dùn inú mi ò kí ń dùn bàbá. Ibi tó bá ní sọ̀rọ̀ olóyè ni máa ń lọ káàkiri. Ibi tó bá ti sọ̀rọ̀ ẹ̀ tí bá dẹ̀ náà ìjọba ti ṣe Ìgbòho ṣe ní Ìgbòho. Kódà ti fi kíní ẹ̀mọ́ tí fi máa mú kó wa rógà pa ká lè bá wo fíìmù wọn. Ká lè bá wo program. Ó yé mi. Tí bá ti gbọ́ ọ̀rọ̀ tó kì í sọ̀rọ̀ ọ̀gọ́ tó ọkọ̀ lórí kíní máa já kó bẹ́ẹ̀. Ṣé rí kí olóyè kan ṣọ́ra fún Awíkókó? Kọ́ máa gbẹ́mi lè bọ́ ṣe gbẹ́mi lè mọ́. Tẹ́lẹ̀. Pé ọ̀rọ̀ tẹ̀mí tí mo ṣe ló fẹ́ yàtọ̀ ìjọ kan wà tí Awíkókó sọ̀rọ̀ tó ní olóyè ló ṣe kinní kan bàtà ọ̀kan jáde kí ló dé tí ò ṣe bá kí ló dé tí ò ṣe àwọn ó mú olóyè dáadáa ọ kí olóyè sáfù fẹ́rẹ́fẹ́ wọ́n má sáfù jù wọ́n má tún mọ̀ jù. Sẹ́ni kan tó ṣẹlẹ̀ táwọn méjì yìí ṣe sà. Olóyè náà máa fi kọ́ lọ tẹ́ bá wo prógámù kan tí wèrè kan tó lóun jẹ́ Legacy. Tó ṣe ó ní Awíkókó òun bìlísì pé kí n bẹ ní ara tí fún mi Awíkókó ó lè má ti gbowó bọ̀tọ̀ promise ẹ̀ lówó. Wọ́n lè fi change mọ́tò wọn. Ẹ̀wọ̀n kí mọ́tò máa ń tètè knock Nàìjíríà. Ìdílé mi fi sọ tèmi nílé ìgbà tí kílókọ máa tó wà ń bàdàn tó ń jà fún Abrahamu tó wà ní Abrahamu ní kéèsì ní kóòtù. Awíkókó ó ń dìfẹ́ǹdì apààyàn. Mo rántí. Yes. Ìdí yẹn lèmi fi ní ebí orí o lèmi fi ní ó pé Awíkókó lè má ti gbowó bọ̀tọ̀ promise ẹ̀ lówó. Wọ́n fẹ́ wo ikú tó fẹ́ paná kó tó di pé àwọn fún lówó. Ẹni tó ló wà lórí ọmọ
òun support pé ẹnìkan lè jọba lóṣooṣù. What kind of that stupid program are you doing? Wàá tún máa bú àwọn àgbàlagbà tí mo tún bá jẹ̀fẹ́ fún bàbá Akíntóyè pé bàbá tiẹ̀ síta tó bá ti kú fi fọ́tò ẹ̀ hàn wá. Dúró èmi ń sè bàbá mi ò sí láyé bí ilé fún bàbá ní bàbá. Ìwọ́n tó máa ní bàbá tiẹ̀ kò sí ẹ̀wù irú bàbá 88 tí ò ṣàárọ̀ àti ẹgbẹ́ wà ní 80 something á fẹ́ pé PDP á pé APC á máa sọ lámbà oríṣiríṣi. Ìyàtọ̀ máa ń bẹ bàbá. Ṣẹ́rí gbogbo omíyalé òṣòmíyalé àti tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo bá kọ̀rọ̀ wọn ṣẹ́rí omíyalé. Ẹni tẹ́mi ti gbà fojú. Màá pè é bàbá Èkìtì mo ti rí miss call yín, màá pè é pẹ̀lú studio number. Mo ń gbọ́ yín sà. Mo gbà fún Dédíkè, mo gbà fún Yèyé Dára, èyí sì ni pé Yèyé Dára ó gbó lórí pé yẹ òun fẹ́ tako lórí òtítọ́ tó ń wà. Dédíkè tí mo fi gbà fún ni pé bí fìtínà ìlú location náà ṣe ń fi ọmọbìnrin yẹn tó bẹ́ẹ̀ pẹ̀lú owó tó rí majority ẹ̀ ló fi wó kò torí ẹ̀ lóun fẹ́ jẹ́ ìyẹ̀ ó fẹ́ dá fáìsìkò lórí ọ̀nà tó ń wà. Ó dẹ̀ yìí sì fóun láti tètè mú kó lọ́nà láti tètè dá fáìtì ọ̀pẹ ìwọ́sọ ọmọbìnrin wà flexible. Dédíkè tó mọ MC dáadáa ó lè ní òun fẹ́ bá ọkọ̀ ṣe. Wọ́n máa tètè gbájú gbogbo àwọn tó lọ́ọ́ àdáṣe ara wọn. Àwọn eléyìí ń gbọ́ mọ́tò ní ojú ayé ti ràn látara wọn. Lè ṣe Yorùbá nation fún ọdún. Gbogbo àwọn tó ń jẹ́ kí ọṣẹ máa yí olóyè lélẹ̀. Wọ́n fẹ́ máa fọṣẹ yí wọn ní ọ̀dẹ́ ní ìfọṣẹ yí bàbá yẹn. Bàbá yẹn ti tó tán. Olóyè oṣù ọmọ kékeré náà. Ó lè ní ibi ìṣemọ́. Gbogbo jẹ́ bá máa sọ láàrin ọ̀sẹ̀ kan lẹ́ máa sọ. Ó lówó lọ́wọ́ kì í ṣe máa ní oríṣiríṣi gbowó lọ́wọ́ olóṣèlú. Ó ti ní owó lọ́wọ́. Gbogbo àwọn adúgbò wí èmi ò bá ẹ̀kọ́ tí ẹ láwọn méjì àwọn méjì dàkúdàkú yẹn. Àwọn ló ń kó yàrá wọn ọgbọ́n ọpẹ. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi. Thank you so much. Ẹ ṣé gan ni mo like àwọn intellectual. Ẹ fún mi ní kẹrí you will always most of people tó fẹ́ destroy movement. Audio tí bàbá ṣẹ̀ bá mi sọ̀rọ̀ nísìnyí tó pè tí mo record wọ́n ní kò ń ṣe new audio. So what I'm going to do now mo máa tún play jáde nísìn màá wá record ẹ̀ báyìí màá wá send ẹ̀ síta. Àníṣe they are not interested in the fact. Olóyè tún sọ̀rọ̀ lórí live show ní 12:44 p.m. but àwọn ọmọ mi ti ṣẹ̀ṣẹ̀ message sí pé wọ́n ní àwọn kan tún ní audio yẹn old audio ni. So mo ti rí ibi tí ẹni tó bá fẹ́ mọbi tó wà lórí YouTube is at number 46.47 seconds lórí program tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tẹ bá wind down tẹ bá wind padà tẹ rewind lọ sí 46.47 seconds níbẹ̀ ni CSI ti bá wa sọ̀rọ̀ live tí mo fi pè é màá play video yẹn padà but màá wá record it with my phone then màá wá send it síta again. Mo sọ fún yín pé we are fighting with all kind of demonic people and they are demonic. Bàbá Èkìtì máa ń pè yín padà fún mi ní few minutes. Àtẹ̀yìntẹ̀ ń pè é jẹ́ ká sáré ṣe àbí that's ọmọ mi sáà ní pé kí n lọ gbọ́ voice ẹ mọ̀ pé tí bá wà lórí program wọ́n communicate pẹ̀lú mi pẹ̀lú code nínú comment section. Olóyè called us at 12:44 p.m. and people have now also said that is an old audio. So what I'm going to do now is we're going to, because intimope topic fi sọ̀rọ̀ yìí and it's a good thing date at the time wà níbẹ̀ ṣe rí pé kódà ibi tí mo ti bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ is exactly 12:43 ẹ rí pé mo mú fóònù mi ẹni tó bá follow ẹ rí pé mo mú fóònù ẹ̀ dání ni mo fi pè wọ́n and there's also a call log technology ò lè parọ́ call log yẹn òun lélẹ̀ are you see what we are dealing with? Oh my God ẹ mọ̀ rẹ́ kẹ́rẹ́ àwọn ẹlòmíì tí mò ń pè ẹ̀ gbọ́dọ̀ rí family àti so call log èmi àti Ìgbòho is 12:43 ẹ jẹ́ n yọ kúrò ní background so that kó lè the thing wey we dey do pẹ̀lú náà no be small thing o tẹ bá wò nísìn call log yẹn jerry call log yẹn lélẹ̀ Chief Ìgbòho 12:43 màá ní kí àwọn ọmọ mi Collins mo ní ìdílé ìjáde ASAP
pẹ̀lú audio yẹn kó attach it together pẹ̀lú call log yẹn so that for those that are saying that it's lies backend team ẹ sọ fún college pé mo need audio yẹn mo need video yẹn straight away ASAP while mo wà live nisin kó add audio yẹn mọ́ eléyìí so now I'm gonna do the ẹ ṣe sùúrù ẹ̀ tẹ́ ń pè because a gbọ́dọ̀ record eléyìí jáde nísìn because we're dealing with crazy people you know it's not easy ọlọ́ọ̀ àwọn èèyàn ní pé irọ́ ni pé Ìgbòho pè ẹ̀gbọ́n kan tí mo sọ ni mo ṣe gba voice note nísìn wọ́n ní pé irọ́ ni pé old audio ni Ìgbòho release yẹn. So let's play this together now. So what I'm going to do, initially, for journalists now. So again, zoom in. It's not easy, hello. You just agree that even in the fact that it go called now. So it's just right then. What to reduce all so and tó bá ṣe darapọ̀ ẹ máa gbọ́ voice again but I'm doing the recording myself at the bottom here. Sound delay my one way. It's not easy. Oh yeah, let's go. Bye. Ọmọ Yorùbá ní ẹ ti gbàbọ̀dé fáwọn ẹ má bínú on the spot mo fẹ́ fi yín sí. Wọ́n ní Ìgbòho ti gbàbọ̀dé fún gbogbo ọmọ Yorùbá pátá látòkè délẹ̀. Pé nítorí pé kí ni ntí ẹ fẹ́ jẹ lọ́dọ̀ federal government. Ẹ bá sọ fún gbogbo àwọn aráalé ṣé tòótọ́ ni olóyè dókítà Sunday Igboho tó wà láì pẹ̀lú mi kò mọ̀ pé mo fẹ́ pè òun mo fẹ́ fi sí on the spot tó dàbí akájọ mọ̀ pé bí ẹjọ́ eré lajọ́ ṣe bí eré ni Koiki ṣe bí arọ́ ni Koiki ń pa olóyè ló wà lórí láì pẹ̀lú mi báyìí gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín. Tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa ìfẹ̀lẹ́ ara mi tàbí ó ta kí ni mo wá ń ṣe kí ni mo ń ṣe wàhálà kí ni mo ń sọ́fà kí ni mo ń fẹ́ àbúsọ́fà. Nígbà tí a kọ́kọ́ lọ bẹ́ra kan kọ́ lọ́n dọ̀rọ̀ lórí láyé. Yorùbá ní sàmú gbé lọ́wọ́ ló gbé bàkẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ni bá lè gbà wọlé fún Yorùbá ilé òun. Àṣẹ. Bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe gan bàbá. Ní ta fún bàbá yín. Ẹrù bá ń ṣeré. Mad people all over the place. Ìgbòho lẹ́yìn fẹ́ máa fi ta yín, ta lẹ́yìn. Ta ni bàbá yín ni mo sọ. Ìgbòho lẹ́fẹ́ máa fi ta yín ta lẹ́yìn tó bẹ́ẹ̀ ẹ kéré sí nọ́mbà yín. So I've done what I need to do. Let's take more calls. Ẹ já lọ sí the next caller. Mo kí gbogbo ẹ go ahead caller tó ń pè wá. Ẹ kúṣẹ́ sà. Èmi ni ẹ sà. So nǹkan tèmi kàn ní láti sọ lórí ọ̀rọ̀ yẹn pé láti ọkọ sọ̀rọ̀ báyìí lọ àti ẹ̀kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ là wá Yorùbá lójú. Ẹ ṣe gan ni sà. Because. Àjọ lára wa lójú ni o ẹ̀gbọ́n mi wàláì àṣà 2015 ẹni sùúrù èmi náà mọ̀ kankan nípa Yorùbá nation tá bẹ̀rẹ̀ yìí 2019 ni Nàìjíríà la kàn sọ pé kò dáa bọ̀ ààrẹ ní sọ fún wa pé ẹ ṣe máa pariwo Yorùbá nation ìyẹn dájú kíní lọ sọ ẹ̀gbọ́n sókè mo ń gbọ́ yín sà. ẹ má go into details no ẹ má go into details mo ń gbọ́ yín. ṣé ìdí tí mo sọ pé ẹ là wá Yorùbá lójú ni pé ṣé rí Yorùbá nation tẹ́ gbé jáde mi ní ká àwọn èèyàn kan ti wà lórí ẹ̀ tó ní tí wọ́n ní fún ọ̀tán lè kan nípa ọ̀rẹ́ sọ̀rọ̀ jáde ẹ̀rú ń bà wọ́n. Because nǹkan ti rìn jìnnà ju bó ṣe yẹ lọ láti ọ̀dọ̀ àwọn Fúlàní tá a sọ yìí. Ká ní pé ẹ sọ̀rọ̀ nígbà tá ẹ sọ̀rọ̀ ẹ̀yìn bẹ́ẹ̀ni sà. Ó ṣe ti kó jẹ́ pé báyìí náà bẹ́ẹ̀ wá ti capture Yorùbá. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ọlọ́run kan lo bàbá Sunday Igboho láti ti sọ̀rọ̀ nígbà yẹn. Ká nígbà yóò sọ̀rọ̀ nígbà yẹn ó ṣe ti pé báyìí náà wọ́n ti capture Yorùbá. Because in fact àbílà yìí ìgbọ́n tẹ̀ plan ọ̀bẹ sí gbogbo ẹ̀ lọ during this election. But lójú kò yẹ pọ̀lọpọ̀ ni pé ṣẹ́rí primary election tí bàbá yìí win nítorí Yorùbá nation tó gbé lọ́wọ́. Primary election tó gbé ti lọ́wọ́ yes nítorí ti win nítorí Yorùbá nation ọ̀sẹ̀ tí Yorùbá lè gbé sí Yorùbá nation ni wọ́n á ra Yorùbá ẹ̀kọ́ lè ṣẹlẹ̀. Ìbẹ̀rù pé ọmọ àwọn ìbí náà ti ní second option anything can happen kí ni wọ́n lè ṣẹlẹ̀ lọ́sẹ̀ tí Yorùbá yẹn. And then wọ́n lè fẹ́ kẹ́ mọ kíní kan sìn gbogbo nǹkan tó ń ṣe ń sìn
Mo gbọ́ sir. I'm not like you. This man is working for his brother in another party. So that if the continuity works, àwọn náà ṣe lọ́rọ̀ tí mo sọ yìí tó máa ń gbọ́ àwọn tó jẹ́ ti ìjọba tó máa ń gbọ́ bí wọ́n fẹ́ wọ́n máa kó tọrọ ni. Àwọn gómìnà kan tó ń tí àwọn lábẹ́lẹ̀ bọ̀ kò sí sọ jáde. Yes, of course, I'm telling the truth. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn lábẹ́lẹ̀ bọ̀ kò sí sọ. Orúkọ wọn fẹ́ jẹ́ mọ́ kínní kan. Bàbá Sunday Igboho pé ẹ fẹ́ yí káwọ̀ ẹ̀ fún ẹ sọ̀rọ̀ títí ń jáde. Ẹni tó bá gba agbó tó gbọ́ ẹni tí ò bá ní gbọ́ pé gbọ́ ṣé ọ̀run yàbọ̀ kò kí sọ̀rọ̀ èèyàn kan. Yes. Ọ̀run yàbọ̀ kò kí sọ̀rọ̀ èèyàn kan. Because láti 2019 ọ̀rọ̀ tó yẹ sọ́kọ́ tí wọ́n ṣe ń sìn ni. Wọ́n ní kò ní wáyé náà lọ́sán gbà yẹn. Wọ́n ní kò ní wáyé ni. Of course he is. Mo kí mọ́mí Janet ẹ káàbọ̀ mọ́mí. I know. Oh no. Okay. Mọ̀ pé gbogbo akọ̀ bọ́ sínú ẹ̀ náà ní ìṣó àṣẹ ń try náà ni láti adjust gbogbo ẹ̀ kò yí sí. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo náà rọ owó náà ni. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nítorí ẹnu kó sọ̀rọ̀ gan, ṣé àwọn pípé ti bẹ̀rẹ̀ plan tí wọn kò ṣe ọ̀tún ti yẹ sí ikú. Àwọn tó wá bẹ̀rẹ̀ láti tọ̀nà Nàìjíríà ẹ̀ try to go far. Wọ́n ti bẹ̀rẹ̀ plan of some years past ní àwọn ti sùn wọn ti pẹ́. Okay. So wọ́n ti structure things beyond nǹkan tó jẹ́ pé ìwọ́kọ̀ lè kọ́kọ́ play there and that is why it's very hard for you people to succeed like that. Nígbà tó sọ declaration wọn kò máa bí wọ́n ti nígbà declaration. Àwọn alẹ́tí o but ẹ ṣe gan ni. Ẹ̀yin ò dẹ̀ fẹ́ kókó sùn. Ìta àǹsá fún náà ni ọ̀rọ̀ pé bí ṣe máa ń pariwo gun ẹ̀ mo fẹ́ kó gun wá kó wá pa gbogbo yìí. Ẹ ṣe gan yìí ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. Ṣé ẹ ti fi tẹ́ ilé yìí ẹ ti mú forward gan ẹ ti go far lórí pé I won't like you. Àwọn tẹ́yìn ò kàn bá yín jà kan bá kí yàn. Adúpẹ́ fọlọ́ kódà ẹ ṣe gan ni thank you so much ẹ ṣe gan ni ẹ bá ń fọ́mọ ẹ lóúnjẹ ọmọ tó ń ké yẹn láìka ọmọ máa ké nu ilé ẹ bá ń gbé lọ sọ́dọ̀ mọ́mí ẹ. Ẹ má jẹ́ kó sunú. Ẹ má jẹ́ kó rẹ̀yìn. Ẹ ṣe gan ni. Wọ́n sì pé ìfẹ́ ṣẹlẹ̀ tí irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ o. Àtọ́ ẹ̀ bàbá rẹ̀ lórí lọ. Olùdíjọ́ lẹ́wà irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Ìmọ̀ then you call it self-determination. You know what I mean by self-determination? So gbogbo ìdá kan ló máa lọ self-determination. Gbogbo ẹgbẹ́ mo kí nǹkan tẹ́ máa lọ bá ṣe lọ yìí tó bá yá everybody ló máa tẹ̀lé yín. Bọ̀kọ́ gbọ́ everybody tẹ̀lé yín iṣẹ́ kékeré kọ́. Ẹ ṣe gan ni thank you so much ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi ẹ ṣe gan ni mo kí last caller wa mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tùn lósì mo mọ̀ pa ara ń ta wá ẹ má bínú pé kọ́ọ̀lì yẹn pẹ́ hello ma ẹgbọ́n sókè. ẹ ti wọlé ma. ẹ ká sùn bí ẹ pariwo sókè lórí àwọn ará yìí ìjọ tó rí lọ́lọ́ àlá tí mo lájọ yẹn ẹ jọ ẹ sẹ́ndẹ̀ sí bọ́ọ̀dà Sunday ẹ sẹ́ndẹ̀ sí bàbá gbogbo ẹ jọ mo fọlọ́ ọbẹ̀ yìí ó wà very important o ẹ̀yin náà ẹ gbọ́kẹ́ tún gbọ́kẹ́ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ then come are very very careful. àwọn náà kì í ṣọmọdé wọ́n wà careful ẹ ṣe gan mọ́mọ́ wa Janet Mati àwọn bàbá náà wà careful bó ó dábàá ṣe tún sọ yìí. ẹ má gbàgbé mo wá bí iṣẹ́ jọ ẹ̀ mi lè rẹ́kọ̀dì ẹ̀ dáadáa. ó lè mi. torí nǹkan mi padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àwọn tó fojú hàn bọ́ mi lè tán tó rán pè mí níṣẹ́ mo lè ti gbàgbé. bọ́ ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tọ́lọ̀ fojú hàn ó wà nígbà àṣírí àwọn kan tó wà pẹ̀lú wọn. ṣùgbọ́n ètò ṣẹ̀dẹ̀ sí wọn. I will do so. Ẹ ṣe gan ni ìyá mi. Wàláì ẹ̀bẹ̀ fún mi lówó ni àbí ẹni kì í sẹ́ndẹ̀ tí mo tún rántí ọ̀dà máa sẹ́ndẹ̀ ní sí. Ẹ wo láti last week ọ̀lẹ́kẹ́ tí kì í sẹ́ndẹ̀ tí mo tún rántí kábíyèsí elédùnmáà wàhálà pọ̀ ni máa sẹ́ndẹ̀ ní sí ẹ ṣe gan ni. Ẹ fún wọn ní kíní àlá yẹn o. Ilé mi wọn kì í jókè pẹ̀lú àlá mi. Jókè. Ẹ ṣe gan ni. Thank you so much. Mo kí gbogbo alẹ́ nǹkan sí we are still live and it's a program that I've just started and we are still taking your calls. Let's take the next caller. Ẹ̀gbọ́n mi dáadáa náà ni wọ́n. Mo ń gbọ́ yín sà ẹ̀gbọ́n mi mo àpàlẹ́ ètò nìyẹn. Ọlọ́àgbà fún wa. Àmì Ọlọ́run.
Mo kí gbogbo ọmọ Yorùbá tó gbé ọ̀rọ̀ Yorùbá nation lọ́wọ́ lódodo lótìtọ́ tó fi àbòsí sí. Ta ló ń tọ̀hún? Ó ká kúlú máa mọ inú ẹ̀. Wọ́n ní òkùnkùn kì í kùn, ó nínú máa mọ inú. Gbogbo ẹ tó gbé Yorùbá lọ́wọ́ lótìtọ́ lódodo àjọ délẹ̀ lérí. Bẹ̀tẹ̀ ẹni bá ń ṣe pé kòun dàrú, ó kù ó kọ lọ. Kí gbogbo wa ṣe Sunday Igboho àìmọye ẹni tó pè sí àkíyèsí ìyà tó ń jẹ ọmọ Yorùbá. Ṣùgbọ́n kí gbogbo wa àtẹni tó gbà fún o àtẹni tó gbà fún o káyé dẹ́ṣẹ̀ sí lọ́rùn. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó náà máa di oníkàkú ni ẹ̀ṣẹ̀ tó oníkàkú bá dá fún ara rẹ̀. Òun ló pọ̀ jù bẹ́ẹ̀ tí ilé tó bá dá sí èèyàn lọ́rùn téèyàn mọ́ ń pa ẹ̀. Ọlọ́run ní fi bìyàn. Gbogbo ọ̀rọ̀ ṣe Sunday Igboho ó ní Ọlọ́run lè ní òun. Ó ní òun ò ní kankan òun lágbára. Àwọn kan dẹ̀ ń pè é lóògùn. Ó sọ pé òun lóògùn. Ṣé Sunday Igboho ní gbogbo ọ̀rẹ́ tí mo ti ń gbọ́ kò nẹ́bà claim pé òun lóògùn. Ó ṣe example fún wa nígbà tó ń ja ogun Mọdákẹ́kẹ́ pé wèrè àwọn ìbọn wèrè títí kò rán. Nígbà táwọn ọmọ ọmọ làwọn pé kì í ṣe èèyàn gidi pé wèrè ni. Bí àwọn wá wò pé wọ́n tẹ ìdìbọra méjì làwọn tẹ̀ ń tọra àwọn ọlọ́ọ̀dì kan ló ń ṣọ́ àwọn. Tó gbogbo ẹ tó bá ń sọ pé Sunday sọ pé òun ní oògùn òun tọ̀ ń ọ̀rọ̀ tó ń sọ yẹn ẹ̀ṣẹ̀ ló ń dá sọ̀rọ̀ ara ẹ̀ nọ́ọ̀tì lọ́rùn ṣíf. Kí gbogbo wa kájẹ ìdí a máa ń sọ pé à ń gbèjà ṣe Sunday Igboho. Ẹni tọ́lọ̀ máa ti dá ní gbogbo ìka yẹn kò lè kó má máa rí ìjà. Jesus àwọn kọ̀ọ̀kan dẹ̀ ẹ̀. Ṣé Jesus òṣèlú ló dáa ni? Ọ̀tọ̀ sí wọn wá. Àná bí àwọn kan ló lè kó Mẹ́kà. Bẹ̀tí nígbà náà máa ṣiṣẹ́ àwọn tó lè kó Mẹ́kà náà ló tún wá ló gbèrú wọ́n ń jó pàdé ẹ̀ nígbà tó máa padà wá sí Mẹ́kà. So kí gbogbo ọ̀tá bá jẹ́ kó máa dá wọn lára pé wọ́n bú lídà kan. Lídà tó bá ń bójútó lọ́wọ́ tó bá bú. Àwọn tó bá ṣépè fún ìlú lè rán. Bẹ̀rẹ̀ tó bá ń gbé lọ́wọ́ tó ń ṣò ara ẹ̀ pé òun ṣòótọ́. Tó bá ń ṣàdúrà fún àdúrà yẹn lè jẹ́ fún. Kí gbogbo wa ká ṣe sùúrù. Kì í Sunday Igboho ó gbìyànjú Ọlọ́run ló dẹ̀ máa sọ wọn abúlé sọ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. So kí gbogbo wa ká ṣe sùúrù. Bàbá dẹ̀ condemn nǹkan tó bá kó bá mọ̀ nǹkan tó bá mọ̀ kó bá kó máa ṣe. Kí gbogbo wa ká ṣe sùúrù Ọlọ́run á gbà fún wa. Àmín. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká sáré wo fídíò tí mo fẹ́ play. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi. Let's watch this video briefly. Let's move this. Okay, that's sure. For me, some few seconds. Mo fẹ́ play video. This video was 2 years ago. Lórí channels. Ẹ ṣé sùúrù. Ẹ jẹ́ ká jọ gbọ́. Welcome to Newsnight, where we speak to major league players in Nigeria's democracy and the issues generated from its drive for growth and development. I am Ladi Akiri-Gondwale. We thank you for joining us. The long-running debate over whether or not Nigeria's governance system needs to be restructured continues. Its advocates insist that allowing each nationality, as they put it, grow at its own pace will lead to increased equity, justice, and development. My guest, who is one of them, is Professor of History, Banji Akitoye. Professor Akitoye, thank you so much for your time. Welcome to Newsnight. Thank you. You spoke at a public lecture in commemoration of the Yoruba Kiriji War. Yeah. Many students of history know that that war was probably the longest in the annals of world civil wars. But it was almost exclusively within Yoruba land. Now, before I come to what you said there, the war itself, did we, as students of history, take any lesson from that in the way you're seeing us behave now? Yeah, I was actually looking at the lessons to be drawn from our history of the war and the events that followed. The fact that after the war, we became very rapidly highly educated people with university professors, some
By the 1880s, when the war was coming to an end, some Yoruba families were already producing their third generation of university graduates. We had started in 1859. We published our first newspaper on the African continent in Abeokuta, and very rapidly other papers followed, especially in Lagos and so on. And in the 1990s, as the British or as the Europeans were sweeping over West Africa or Africa to establish colonies, we Yoruba, and they were becoming very arrogant. The Europeans were becoming very arrogant and talking about the inferiority of the black man. They said the black man has never created any index of civilization and can never do so, and so on. But we Yoruba showed them that we could. And we started what we call the movement of Yoruba cultural nationalism, which was the only thing on the African continent challenging the arrogance of the white people, and so on. But unfortunately, we didn't carry that far enough. We could have. And if we had done that, we had the influence to prevent what later happened, our becoming a British colony, and our becoming part of a large country. We could have. We are a large nation on our own. We don't need to be part of any country. You're referring to the Yorubas? Yes, the Yorubas, yes. We made mistakes. We had the military power, very big military power, to resist any incursions of colonialism into our territory. We commanded a lot of influence in our educated people who could have influenced the European governments back in Europe. We commanded a lot of influence in our missionaries. One of them was the highest church official in the whole of West Africa. Our clergy had a lot of influence. And then we had great traders in the interior, especially in Lagos and Ajashe, Porto Novo. Some of these merchants already had shipping lines of their own. And we had these powerful newspapers, though, that were the pillars of this movement of Yoruba cultural nationalism. We had all of that, and we yet let our land become British colony, or partly British colony, partly French colony, partly German colony. It's puzzling how we could command such enormous power in our hands, and yet let ourselves become the colony of any other country in the world. And we had the military power too. I have estimated that by 1992, when the first attempt was made to conquer the Ijebu kingdom, there were in different kingdoms and authority in the hands of different authorities in Yoruba land, over 500,000 very highly seasoned soldiers, commanded by very powerful, great commanders. We didn't pull all of that together. We didn't pull our military resources together. We didn't use our influence in the media. We didn't use the influence of our educated people. We didn't use our influence in the church circles in Europe through our clergymen, and we let our country become a colony of the British, and partly the French and partly the Germans. We who are students of history, we are looking at that. What really did happen? How could the people who are so powerful and so rich and so capable simply let their country slide the way the other parts of Africa slid? That's one thing. So my question now to Yoruba people is, okay, today we are still a very large country, still the largest country, the largest people, the largest single nation in Africa, the most educated, with enormous power beyond Nigeria. In a meeting recently, I was talking and I said,
We Nigerian Yorubas are about 56 million, but in this country of Brazil, we have about 54 million Brazilians. So people shut up their hands immediately and said, no, sir, you are wrong. That's old statistics. We are more than 70 million now in Brazil. So we are in Brazil, we are in Cuba, we are in all the countries, in most of the countries of the Caribbean, we are in Central America, we are in and then that's the old diaspora that was formed in the time of the Atlantic slave trade. But the new diaspora that has been forming gradually since the time of independence in Africa in the 1960s, the ones to which I have belonged for about 25 years before returning home some 3 years ago. We are a very large and powerful nation. We have a lot of influence. But now here we are being ground to the dust, by some very negative influences and forces in Nigeria. And we don't seem to be able to put in together our collective strength in order to protect ourselves and save our people. And our people have been driven from their farms, they are being killed on their farms, their women are being raped, and their people are being kidnapped. And so on. Let's pause there a little bit. Ìdí tí mo tún ṣe lọ gbé fídíò bàbá wa yìí jáde so that kí àwa tí à ń pera wa pé a fẹ́ òmìnira Yorùbá ká lè mọ kí ni ìtafẹ́ gangan. Because sometimes, we are forgetful people. I do not own the copyright to that video. That video, is for Channels Television. We're just using it for educational purpose. So, ṣé bàbá tó wá ń sọ nínú interview tó ń grant wọn yìí, a ṣì máa gbọ́ díẹ̀ sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè, ẹ jẹ́ ká ṣì slow down a little bit. Our focus today is not to be distracted. Because all I can see now is every week in the last probably 3 years of this movement, I have studied that. We are dealing with things every week. So week kan, tí Monday mama fi lù báyìí, nǹkan kan la máa ń dì pẹ̀lú. And we are going into also the week of where the election is also coming. So táwọn èèyàn bá sọ pé bàbá kí tó yọ̀ mọ́ tó ń sọ, no mo ti ṣe fún ó kù díẹ̀. Okay? All right, love you. Àbọ̀rọ̀ mi yẹn nísìn, it's because ẹ wo tí interview tí bàbá yẹn grant ní 2 years ago. Ṣé interview yẹn ṣì relevant mọ́ in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí àbí kò wà relevant ni? Let us remember that we are dealing with people from around the world that do not want the Yoruba people to move forward. You know what? Your truck. Oh, that is so I'll get it for you. Go back out. Aborobo Yeinisi, we are dealing with people, and take it downstairs, okay? Don't put it there because noise and my own broadcasting. Take it downstairs. So, what am I trying to bring out in today's afternoon is to look at Baba Akintoye and ask inside, pé kí ni máa yìí fẹ́ gangan? Kí ni máa yìí fẹ́ gangan? Because ntí Baba Akintoye fẹ́ tó ń pariwo láti 2 years ago, láti 3 years ago, ṣé ó ti change ni? Àbí torí pé movement ti slow ní Koiki, gbọ́n kankan mọ́, gbogbo iná ti dákẹ́. But the question is, are we sure that Baba Akintoye has abandoned Yoruba nation to now come and endorse somebody like Tinubu? Are we sure? Or are we also trying to just tarnish his image as the leader of the Yoruba self-determination struggle? And every one of us know quite well the position of this particular man, that ntí bàbá ìfẹ́ òun ni pé kí ìran Yorùbá
kó ṣe kí ni kó lálàáfíà kí ìran Yorùbá kó ṣe kí ni kó ní ìtàn pè ní sovereign nation ti tọ̀dọ̀ tiwọn náà and tá a bá dẹ̀ máa ní sovereign nation tiwa ó ti di pé engagement oríṣiríṣi máa wáyé àwọn kan níbọ̀ protest nìkan lẹ́nu ẹ̀fẹ́ fi gba Yorùbá nation who told you that níbo lẹ ti rí pé protest nìkan ni a fẹ́ fi gba Yorùbá nation this particular father brought out a 35-page mo rò pé lómi kàwé débi pé ẹ lè understand tán pè ní kéèyàn kọ 35-page bàbá Akíntóyè ló kọ pé ọ̀nà tí a fẹ́ gbà ó tíran Yorùbá máa fi bọ́ nínú oko ẹrú. But it seems that our people have probably forgotten about all that. And the only thing tọ́kọ̀ lè máa mú jáde ni pé bàbá yìí kọ́ kò fẹ́ jẹ́ kíran Yorùbá kó dá dúró. It is important that we see this man as a man that wants the best. Tó bá jẹ́ pé irú àwọn bàbá Akíntóyè yìí wọ́pọ̀ tó ń sọ tó ń give interview léraléra even tó bá tẹ̀ jẹ́ pé wọ́n support Yorùbá nation. Because we don't expect everybody to support and endorse a Yoruba nation. But what we expect them to be talking about is the Nigeria that we have all been together. Are we sure that this Nigeria is for every one of us? Are we sure? And this is why we have said that kò ń ṣe bàbá Akíntóyè nìkan ló jẹ́ elder statement. A mọ̀ pé bàbá wa tó tún jẹ́ another elder statement. Tí a dẹ̀ appreciate wọn torí pé àwọn náà ti ṣiṣẹ́ dé stage kan rí and we are talking about bàbá wa Pa Ayọ̀ Adébánjọ. We know that they have tried láti fẹ́ ṣe kí ni láti fẹ́ láti sọ pé àwọn ò ní sọ pé àwọn endorse Yorùbá nation but àwọn ti sọ fún Buhari because bàbá yẹn sọ fún mi ni ní gbogbo time tí mo fi engage bàbá yẹn gbogbo ẹni tẹ́ ń pè ní sìn àìtí gbà kọ́ ọmọ ẹ ṣe sùúrù please. Bàbá yẹn jẹ́ kí n mọ̀ pé bàbá Buhari làwọn jọ ṣe because the man is older than Buhari. I'm talking about bàbá wa Pa Ayọ̀ Adébánjọ. And like I always say, mo dúpẹ́ lọ́wọ́ CSR for giving me the privilege to travel with him to meet some of these our elder statements. Mo mọ̀ tí bàbá náà sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation but in táwọn sọ ni pé tí Buhari ò bá ti lè restructure Nigeria then we have all the right láti máa béèrè fún Yorùbá nation and that is why they've never tẹ́ bá lọ́wọ́ gbogbo n tó bá sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation kó wá attack wa ni they will always release a statement to back us. How sustaining Nigeria brought Obasanjo and I together. Mo kàn ń wo àwọn headlines tó jáde lórí ọ̀rọ̀ Yorùbá nation. The plot by the northern leaders to impose on other northerners on us will be rejected. So bàbá náà lè má sọ pé àwọn fẹ́ Yorùbá nation níta but we know that they are Yorubas even though they've endorsed Peter Obi. Wọ́n dẹ̀ ti ní pé tí Peter Obi bẹ́ẹ̀ ni this is a live program o. Tẹ́ bá ti ń wo sàlẹ̀ tẹ́ ń rí date live ni. In tó bá ti lè sọ pé date ní time lélẹ̀ ìyẹn la ṣe fi sí ìta táwọn èèyàn lè máa rí. Because the time here in London is 1 minute past 2. This is not a repeated program. Yawa Tombere, Ekabo. This is a live program. And we are discussing the headline based on what has happened yesterday. It is a distraction. We must not cave into that. Muri Yawa Tony Olaoye. And this is why we must understand that Baba tó ń pariwo Yorùbá nation láti over 2-3 years now. Báwo ló ṣe máa sọ pé ṣebí tó bá àwọn kan ní ẹ̀bọ̀ ó kọ letters yes because Tinubu ọmọ ló jẹ́ sí Tinubu ọmọ ni Tinubu jẹ́ sí bàbá so bàbá ní right láti sọ fún Tinubu pé ìwàlẹ̀ tó fẹ́ lọ ṣe ní north yẹn má dára ẹ láàmú nítorí pé òun dára ẹ láàmú knowing fully well ṣe bóun ní eré nísìn tí bàbá àwọn these are elder statements mo dẹ̀ dúpẹ́ pé mo láǹfààní nítorí pé kò ń ṣe gbogbo wa náà la máa láǹfààní àti ráwọn bàbá yìí èmi rí wọn sójú ni mo bá wọn jókòó mo dẹ̀ gbọ́ nǹkan tó sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation bàbá Adébánjọ náà believe in Yorùbá nation but ní táwọn sọ ni pé ọ̀nà táwọn ti ń tì lọ yẹn àwọn mọ̀ pé
àwọn náà tó nígbà, and that is why 2023 election ó máa dàwó. Ẹ má bínú ìkan náà èèyàn kan tí ó wà important nọ́mbà tó ń pè studio number ẹnìkan ló lè smooth láti lọ. So let me say, mo mọ̀ pé fẹ́ pé bàbá Èkìtì náà, but I have to bring his number here because I don't see to say his number, so I'm trying to bring his number here as well. So kí ni mo ń try láti fàyọ ni pé it is important that none of us should lose the focus of our mind. The Yoruba people will leave Nigeria, it does not matter. Reseller. MRP1 say is musakalam1@yahoo.com. Fẹ́ni tó bá fi send owó sí wa through PayPal. Tẹ́ ẹ bá ti fi one yẹn sí kò ní lọ because it's a different email and say ẹ send sí yẹn ló ṣe ń ta padà. So it's musakalam1. Àwọn backend team wa bá wa fi details yẹn síta. So ẹ má bínú. Hello bàbá, mo rí pé tí ń pè látẹ̀ nǹkan. Ẹ̀bẹ̀ lẹ pè mí náà mo ṣe pè yín padà ẹ̀tún ní kí ni mò ń sọ ó kì ló ń sọ̀rọ̀ náà ẹ̀bẹ̀ lẹ pè mí lẹ́ǹkan lórí nọ́mbà mo wà lórí live show àdúpẹ́ alright mo ti get message already alright. So kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé these northerners are not prepared to let go. Àwọn north tá à ń bá tayò yìí, they are not ready to let go the power. Ṣé rí power, agbára ni power. Àwa náà ti abuse ẹ̀ lórí platform yìí, whether we like it or not, one way or the other. Gẹ́gẹ́ra jágbajàgba ara power nìyẹn. Kò ń sórí YouTube lọ ti ní details yẹn bá fi sórí koikimedia. Ìyàwó kan béèrè or fi send owó sí wa through PayPal. One thing we need to understand is there is an agenda for the North not to let the power go. Tí power bá ti kúrò nílẹ̀ Haúsá, problem ló máa jẹ́ fáwọn náà. But power yẹn wá pé kúrò yẹn kò lè fún wa ní interfere. Èyí tí mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn. Because these views pé tí ọmọ Yorùbá bá débẹ̀, tí Peter Obi bá débẹ̀, tí Àtíkù bá débẹ̀, ó máa tẹ̀ sí Yorùbá àti Biafra láti jẹ́ ká rọ́nà kọjá. That is a complete lie. And I want us to know that. And I'm not joking here now. Kò sí bí any of the three candidates tó máa dé presidency lẹ́ni tó máa fún wa ní peace of mind. So gbogbo àwa tí a wá ń fi ọkàn sí pé 2023 is another way to deal with the politician, whether those that are in support of Peter Obi. Ekaboyawa Sarah Oyelowo. It is not going to happen. So why then are we trying to push the narrative and the agenda to keep Nigeria going, knowing fully well a lot of things gbogbo àti mọ̀ nísìn? Okay, because what's up lórí screen kò fún mi ní máa pe àwọn tí mo fẹ́ pè padà àwọn méjì tí mo ṣe lè sáré pè náà nìyẹn. So studio number ẹ lọ́wọ́ ẹ̀. So gbogbo tí ó lọ lánàá yẹn, I am telling you, it is just another form of distraction. And we must not cave in for such distraction. It does not matter whatever and however you feel. It is just a distraction. And distraction kere lára in tó máa ń mú ìrẹ̀wẹ̀sì wá ní. Ọmọ yé ẹ bá ṣe kíákíá bàbá ẹ ti wà live. Ẹ pé ìpè bàbá mi. À ń gbọ́ yín sà. Ojú ò ní tiyín, ojú ò ní tọmọ Yorùbá. Ṣẹ̀dùmarè. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Ohun tó ṣẹlẹ̀ lánàá, CSI did not know anything about it. Láti December, lóyè ti pe somebody like me pé kí n ṣọ́ra fún omíyalé. Bí omíyalé máa dà ó ti fẹ́ da ọwọ́ rú kó má lọ stay mi. Ìgbà táwọn fẹ́ràn ní ọ̀dì tẹ́ tí máa padà dé sí Èkìtì. Tí mo pe group meeting àwọn home media tó wà lé first ọ̀rọ̀ tí ó dé mọ́ lọ́kọ́kọ́ máa lọ fún mi pé bàbá Èkìtì kí ni mo wá lọ ní rálì lẹ́kọ̀ọ́ pé ojú ni mo rá káàkiri tó wá kàn pa mí dànù torí Yorùbá nation pé ṣé mo lè fún Yorùbá nation ní ìbọ́sí máa ní kí n má wá ọ̀nà dáwé kí n lè bọ́ fámìlì mi mo wá ní Démọ́lá gbàwó ló dà báyìí
ó ní bàbá Èkìtì òun ò sí nínú Yorùbá mi nation mọ́ tó láti gbà yẹn làwọn ti mọ̀ pé Démọ́lá ò ṣiṣẹ́ ara wa mọ́ àwa tó kù ní kẹjẹ ká dúró mo dẹ̀ fẹ́ kí ọmọ Yorùbá ó mọ̀ wípé wọ́n sì pọ̀ láàrin wa tí àwọn onílẹ̀ máa fojú wọn hàn níta wọ́n sì pọ̀ o ọlọ́run a máa tú àṣírí wọn ẹ̀mí àwọn tó ti bọ́ wọn máa bàṣírí wọn. Démọ́lá was very person like me mo lè sọ pé mo ṣe pàtàkì jùlọ torí tí olóyè ò bá jáde síta lọ sí rálì Démọ́lá ò ní jáde àwa káàkiri gbogbo ìlú káàkiri ni fún ọ̀rọ̀ òmìnira Yorùbá kò lè ká Démọ́lá lára ohun tó dẹ̀ káwọn ọmọ Yorùbá ó gba ti Démọ́lá kálá ìjẹ ní pé ìyà tó lọ jẹ ní Àbújá ó dẹ̀ tó ń fúra ẹ ti gbàgbé pò lọ jìyà l'Àbújá nígbà tí wàá dẹ̀ rí tì í ní pé pé Démọ́lá gbé wà lára àwọn tó sẹ́ẹ̀dì lóye ọ̀ òun tó bàjẹ́ wá tó wà lára àwọn tó pẹ̀lú lóye ọ̀ irú wà ní Démọ́lá wù yẹ kò ní wù ú. ṣé gbọ́ mi. à ń gbọ́ yín à ń gbọ́. a lè gbẹ́rú ẹ̀ kù àwọn tó pè wá tó lọ wípé jìbọn tó wí pé Ìgbòho kó yín lọ sọ́dọ̀ Tinubu ní Ìgbòho mọ ẹnìtì nípa ẹ̀ bàbá Akíntóyè mọ ẹnìtì nípa ẹ̀. àwọn yẹn ìyá kìí jọba ń ṣe mí tì Démọ́lá ní kò sówó lọ́wọ́ o kò sówó gbàgbọ́ ti táwọn ará àdìgbà gbà nínú fún wa lọ́wọ́ mọ̀ yìí mo ṣe àwọn àbí yìí ebi la máa fi ṣe Yorùbá lè gbọ́ ni àwa dẹ̀ máa ń bí léèrè pẹ̀lú Moses especially Ọmọlúkà máa bí léèrè pẹ̀lú bàbá ṣé torí owó ló fi jọ Yorùbá nation ni nítorí pé kò lè lówó ló fi jọ Yorùbá nation àbí ó fẹ́ kí ìran Yorùbá ó ní àlàáfíà kárí pé ẹ̀tọ́ wa tó ti gbà lọ́wọ́ wa láti 1914 so Démọ́lá yìí ṣe àwọn ọmọ gbẹ̀gbọ́n mi dẹ́gbọ́n dẹ́gbọ́n tó tọ́ lánàá ti mọ̀ pé ó ti pẹ́ tí Démọ́lá ti kó láàrin wa àwa tó kù ní kẹjẹ ká múra lẹ̀ ohun tó bá délé ìṣẹ̀lẹ̀ ní ti kò yẹ kó dé bá wa lókè mọ́ mo fi dé eléyìí múlẹ̀ pé olóyè bàbá Akíntóyè kò mọ kankan nípa ẹ̀ àwọn tó dàgbà tó gbogbo àwọn tó wà lé láti lọ sọ́dọ̀ olóṣèlú èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo kẹ̀rí ara mi jẹ́ tó bá kọ̀ láti máa padà lọ sọ́dọ̀ olóṣèlú kí ikú kó dára máa mú mi lọ I stand for Yorùbá nation no going back by God grace ẹ kó tó bàbá mi. ẹ ṣé gan ni bàbá wa thank you so much. So once again, the distraction is that exactly what we want to create. A ṣe níṣẹ́ ta fẹ́ ṣe gbogbo ẹ̀dẹ̀ pípẹ́ ṣe sùúrù. Iṣẹ́ pọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ògbó àgbọ́yé ìdí tí a ṣe fẹ́ lọ. Ìtọ́kàn sọ ni pé àní a fẹ́ ṣe Yorùbá nation. Ṣé bàbá débẹ̀ ṣé Bọ́lá máa ṣe ṣé ó ṣọ́la máa ṣe ẹ má yẹ kí ti àwọn tó lọ endorse Tinubu yìí kọ́ distract wa. And we are not going to give in for that because nítorí ká máa sọ nísìnyí pé kí ni bàbá Adébánjọ sọ lórí àwọn ọmọ ńlá tí wọ́n náà wọ̀n ní kíjọba sílẹ̀ kò ń ṣe ìta tó máa jókòó lé ti àwọn tí wọ́n náà lọ endorse Tinubu nígbà tí ọ̀pọ̀ ẹlòmíì ò tí ì rí átíkù yìí nísìn pé 2023 election according to Babawa the elder statement the plot by the northern leaders to impose another northerner on us will be rejected. So kò ń ṣe pé ká wá máa wá sọ pé torí intari lánàá ìyẹn la wá fẹ́ react lé when we still have a lot of work to do. Àwọn tó yẹ kó sọ̀rọ̀ tẹ́ bá lọ sórí YSDM wọ́n ti jáde lánàá statement tó máa jáde and that's about it. We should just continue because intọ́pẹ́ máa ṣe ni pé intó máa distract wa lórí reason tá a ṣe fẹ́ lọ òun la fẹ́ gbé dání. Bàbá ṣí kọ́ọ̀dù náà which a ṣì máa open phone line. Ìtàwọn èèyàn fẹ́ Koiki àwọn they expect it doesn't matter. Our focus should just be we are moving forward. CSI ti pè níbí àti prove it that's all. YSDM ti jáde lánàá so what more do we need? But ẹ jẹ́ ká padà ká lọ gbọ́ ntí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé olórí bàbá wa Pauline ìyá mi Tóyìn ìyá wa Esther ẹ ṣé gan ni mọ́mí Janet sọ pé we just need to focus Ọlárìnwájú Táíwò say Yorùbá nation we just have to focus. I know a lot of you have a lot to say and there's no way we are not going to give you the room to say but for now let's go back and listen to this man just so that we can understand. Àwọn méjèèjì yóò ṣáà ní parọ́ àwọn bàbá méjèèjì right? Maybe I should do something like this. Professor Banji Akíntóyè àti
Ayo Adebanjo. There are two elder statements, even though we know one of them have endorsed Ayo. Picture okay, well, I mean, we have something close. Méjèèjì tẹ́ ń rí Yorùbá nation ló ń ṣe, but one is using ọgbọ́n àgbàlagbà láti bá federal government jà. Ìkejì náà lo ọgbọ́n àgbàlagbà àmọ́ ó dúró lórí Yorùbá nation. Ìkan dúró lórí pé tí ẹ bá ti jẹ́ káwọn Ìgbò wọlé then ẹ káàbọ̀ ìyá mi yèyé ló gé ẹ káàbọ̀ sórí ètò Peter Diyan Sam welcome on board. So gbogbo nǹkan ṣe nísìn ni pé ẹ lọ́ọ́ dàárín wọn rú, ẹ jẹ́ kó yẹ pé ọ̀rọ̀ Tinubu ló máa sọ. For a very long time ẹ rí pé mo sọ̀rọ̀ Tinubu lórí program wa because it's just like we are promoting them as far as I'm concerned. A ní problem láàárín Yorùbá àti Nàìjíríà, ìyẹn gangan ni ó yẹ ká fight, ìyẹn gangan ló yẹ ká deal pẹ̀lú. Hello? Kí lẹ sọ? Okay, all right. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu ìkànnù wa. Hello caller, ẹgbọ́n sókè. Ẹ ṣe gbàgbọ́ bá fẹ́ fi ṣe pa ẹ̀ka àwòrán ní nǹkan tó ní ẹ̀ka tó ṣe ẹ̀dá. Gbogbo nǹkan tó ṣe àyẹ̀lẹ̀ fún ayé ayọ̀ ló máa já sí fún wa láti ìgbà rẹ̀. Àmín. Náà mo fẹ́ kí mo kéèkàn lágbá àwọn ìjọba láyé àná. Àwọn tó wà ní ilé ìwà sí kan nígbà àwọn ọmọ àlè. Ẹ tó bá wọ́n tẹ́ gbàgbọ́ tó bá gbọ́ bí alọ́ tó kọ́ sí sí. Tí wọ́n yàtọ̀ gbọ́ lálẹ́ àná ni wípé wọ́n kò ní sí náírà wọ́n fẹ́ ṣọ́ọ̀tì náírà gbà. Tí ò bá sí náírà àbúrájà, tí ò bá sí náírà àbúrájà ibi á máa pa àkóso sínú ìlú. Gbogbo àwọn Haúsá àwọn báńkì wọn kó náírà lọ́sọ̀ wọn dáàtì lọ́dọ̀ wọn sáré ìwé pé kò kọ́ ṣọ́ọ̀tì náírà kọ́lẹ̀ ṣọ́ọ̀tì oúnjẹ. Lọ́mọ tó sáré tó máa lọ ní pé gbogbo ẹ̀yìn tẹ̀sí transfer owó lọ́sẹ̀ gbogbo ẹ̀ lè transfer owó mọ́ ọ̀tún báyà máa block network. Àwọn báńkì kan tí wọ́n ti express ẹ̀ nínú báńkì wọn ní báńkì wọn tí wọ́n transfer owó ẹ̀ transfer owó network máa block gbogbo network láti transfer owó ẹ̀ lè transfer owó mọ́ àìjẹ́ nígbà ètò ẹ̀ tí wà start ti ní ọ̀bá yẹ̀wọ̀n ẹ̀jẹ̀ ni. So àlẹ́ ti sọ fún àwọn èèyàn láti ṣe pé tí wọ́n ló kú gbogbo mo sọ fún àwọn èèyàn mi wọ́n gbogbo ìṣẹ̀lẹ̀ làwọn ní conspiracy theory conspiracy tó bá di reality thing. Bẹ́ẹ̀ àwọn kan ní ìyá máa jẹ àwọn tí wọ́n gbọ́ràn náà ní ìyá máa jẹ because wọ́n láti gbọ́ràn sáà láti jẹ wọ́n ti prepare àwọn rẹ̀ to this or that. Tẹ́lẹ̀ tí wọ́n gbogbo gbé ẹ̀rọ ìṣẹ̀lẹ̀ ẹgbẹ́ gbọ́ràn ẹ̀kọ́ ẹni ẹ̀kọ́ ìgbókù ti ṣẹlẹ̀ ọ̀rẹ́dì gbọ́ràn ẹ̀rẹ́dì ìdíjọ́ púpọ̀. Ẹ̀ka mi wọ̀ ọ́n fẹ́ bá jẹ kó tó fi síkà jáde. Ẹ̀ka mi wọ̀ lájà sí because wọ́n ti gbà ó dára wọ́n máa bá náà lọ́wọ́ everybody tẹ́lẹ̀ pé ẹ̀ lè náwó yẹn mọ́. The second thing wọ́n ti bá network the third thing máa ṣẹlẹ̀ kó máa release àwọn terrorists wọn lọ́dún kóso kó máa release àwọn ìkàkọ́ máa ṣe fún àwọn ẹ̀ka kiri. Ṣé àwọn tí wọ́n lówó jẹun tí wọ́n ń bí tẹ́kù kò sówó kò sódà wà lóúnjẹ kò sí everything. So ṣẹ́gẹ́tì ọ̀gá tó plan wọn nìyẹn then lẹ́yìn tí wọ́n ṣe lọ́wọ́ ìjọba gbé tradition jáde kan wọ́n máa gbé ìjọba tí kí àkíní wá gba ìjọba ọ̀pẹ̀lọ́ kí ẹlẹ́ṣẹ̀ bá ṣe mọ́ wọ́n máa sọ pé kí Ọ̀ṣínbàjò kó continue. Ọ̀ṣínbàjò ni main target wọn pé sẹ́lẹ̀ Áfíríkà mi ìbàdàn ọ̀pẹ̀ kọ́dọ̀ yìí wọ́n rí pé wọ́n máa jẹ gbani because kí àwọn tẹ́bù kan mọ́ ẹ̀ lọ́mọ ìgbà yá ní àwọn ìgbà máa ń pọ̀ ìgbà náà lé ní ẹranko wọ́n yẹ̀ máa ya ẹ̀yin tó bá ń gbọ́ mi dẹ́gbẹ́ kí n tí ó mú kàpẹ́lẹ̀ wà ẹgbẹ́ máa gbẹ́ lẹ́tà láì láti kẹ́lẹ́ ọ̀ṣẹ́ gan ni ìyá mi thank you so much. kò sọ́nà bẹ́ẹ̀ lọ́dọ̀ òbí gẹ́gẹ́ bí bàbá tó kì í ṣe sọ́lẹ̀ pé ẹgbẹ́ àrùn àti fún àwọn ìlàbọ̀ àwọn ọmọ gbé Biafra àwọn ọmọ gbé Yorùbá nation kò lè jọ kò jọ rárá kò súnmọ́ kò close mọ́ rárá ẹ bá you are just in the seat tí wọ́n mímú ìmọ̀ràn tí mo tún lè lò fún ẹ tọ́ra yín jẹ ni o bàbá láìtọ́ jẹ ló jẹ bẹ́ẹ̀ tí wọ́n kò sí kan tó jẹ́ pé àwọn àgbà tí wọ́n bá wọlé Biafra máa ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ rárá because they are already in the blood of Nigeria tí bàbá aṣíwájú kan máa wọlé kan kò sí kan tó jẹ́ ní Yorùbá nation ẹgbàgbé sí so he has that plan B ni pé wọ́n tí wọ́n bá gbé Yorùbá jù ní sẹ́wọ́n padà ọ̀húnṣẹ́ wọn kò sí kan máa ṣe mọ́kànlá wálé náà lẹ́nà bọ̀ sí mẹ́kọ̀ọ́ tó tún ọ̀gbìn kan sí kọ́dọ̀ sí bàbá gbọ́dọ̀ wálé ìṣẹ̀lẹ̀ lọ ní ìmọ̀ bàbá ti tọ́ pápátá ayé wọ́n ti fàyè nínú àwọn ọmọ fa plan B jáde plan B wọn ni pé láti lọ fún Yorùbá nation wọ́n sọ pọ́tù wa adam iṣẹ́ gẹ̀ẹ́tẹ̀ fine ní plan B wọn ni fine tẹ́gbọ́n fẹ́ gbọ́n náà ṣe pé plan B jáde sí bàbá tó bàbá fẹ́ ṣe plan C because one owó ti lulẹ̀ ọ̀rẹ́dì everything ti lulẹ̀ because now so on flight bàbá ìjà gidi wọn bàbá yìí should just come out lọ́sẹ̀ tó bàbá ìdájọ́ máa kí bàbá yìí lọ́kọ̀ fún ara wọn bí wọ́n bá jáde sí pé you know what to hell with Nigeria go now agbọn conference yìí ká máa lọ ilé tíṣà tó ń kọ́ máa kí wọ́n he has to come out and declare that right now ó lè pàbọ̀ ìgbọ̀nyẹn pálọ̀ bá ju bàbá jẹ́ pálọ̀ bá bàbá pálọ̀ tó bẹ́ẹ̀ yẹn lọ fi àìsàn bàbá ayé bàbá ti 40 years nínú ẹ̀wọ̀n how can you have allowed this to happen
ṣe gan ni mo máa ń like ẹ̀gbọ́n mi yìí mo máa ń like nǹkan think tank ní iṣẹ́ tẹ̀dẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ táwọn èèyàn tẹ̀ ẹ̀ mọ̀ àwa mọ̀ Ọlọ́run adé bá wa sọ nílẹ̀ sàn àtẹ̀bí àti mọ̀lẹ́bí fún àmọ̀ràn fáwọn ọmọ Yorùbá tó wà ń bẹ níta a fẹ́ kọ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀ àwọn Yorùbá bí atorí máa ń ní mo fẹ́ ogun ó jẹ́ pé mo fẹ́ ogun look I want a dialogue ẹ bá ní dialogue lẹ́nu nísìn pé ká pín kúrò ní Nàìjíríà kí ló fẹ́ bàjá ẹ bá wa wá bá àwọn ọmọ Yorùbá tó wà níta sọ̀rọ̀ gbogbo awuyewuye ṣé wọ́n fẹ́ distract wa ni because mo mọ̀ pé sọ pé Koiki ẹ jẹ́ ká remain focus àwọn mọ̀ pé wọlé bá wa máa target ọ̀rọ̀ focus yẹn má yẹ kó distract wa ẹ bá mi sọ kẹ́ tó máa lọ. ẹ bá ọmọ Yorùbá tó àtàwọ̀ let's remain focus carry plan only where there is no plan when you don't have a plan your plan to fail actually so for that ẹ jẹ́ ká remain focus àwọn tó wà nílẹ̀ alẹ́ gbogbo àgbáyé yìí káàlì gbọ́dọ̀ kọjú ìjà sí wa right now àgbọ́dọ̀ máa bára jà àwọn Tinubu kan wọ́n ti ní ọ́n ní ọ̀pájú wa lọ wọ́n tẹ̀lé pàjù wa lọ wọ́n ní ọjọ́ ìwọ́n ní ìjọba tàwa yìí wá ní sàájọ́ Ọlọ́run àdè lágbára àdé Ọlọ́run àdè wọ́n mọ̀ ṣẹ́ni kò bá kékeré oko tí àdé òkú dábì lọ́wọ́ àwọn Yorùbá nation tẹ́lẹ̀ bí wọ́n bá tábà ìjọ jẹ́ láti kó láti máa balẹ̀ let's just ní ká nípa gbọ́dọ̀ ní Ọlọ́run pé tó bá ń ta òkú wa kó láti máa balẹ̀ dábìdì wa Ọlọ́run wà lẹ́yìn wa so kan ẹ jẹ́ ká remain focus but let us just calm down. ẹ ṣe gan ni. wọn bá tábà ti lè ràn án tó wà nílé lọ́wọ́ àgbẹ̀ tí wọ́n lè fún ọdún kan fún ọ wíwẹ̀ fún àjẹsí fún àbáyé ti ṣe ìrìnà pé kí a máa gbé oúnjẹ rẹ̀ lágbára Ọlọ́run nípa ẹ̀ lọ tí àwọn ìfẹ́ dákọ̀. ẹ má sọ̀rọ̀ ẹ má go into too much detail ẹ jẹ́ ká fi hàn sílẹ̀ ẹ ṣe gan ni. àdúrà tí wọ́n sọ fún ọ̀tún àti pé sẹ́fà owó bẹ̀rẹ̀ ẹni máa lówó náà ẹni pọ́sí ẹ̀rẹ̀ kẹlọ́ra ó sẹ́fà tó máa ná sẹ́fà wọ́n ti ná sẹ́fà láti nínú láti last month wọ́n ti ná sẹ́fà láti nínú wọ́n ń pè sẹ́fà wọlé sẹ́fà nìjẹ́ ìrànlọ́gbẹ̀rẹ̀ nínú several state nínú wọ́n ti ná sẹ́fà already right now but àwọn Yorùbá ló máa ń tẹ̀lé òfin lánàá wọn tẹ̀lé òfin láwọn fi ẹ̀jẹ̀ wọn báyìí wọn jẹ́ àlóòdà òfin kò ní fi ẹgbẹ́ ọwọ́ náà tí wọ́n tẹ̀lé ẹ̀rí Kánò àti Sokoto ní ọ̀dà Buhari lò wọ́n ní káwọn ọmọ máa náwó lọ ni. ìbí nǹkan tó yẹ káwọn gómìnà tí wọ́n máa ṣe nìyẹn bọ̀ tí wọ́n dákẹ́. mo ní àwọn gómìnà ilẹ̀ Yorùbá ìbí nǹkan tó yẹ kó máa ṣe náà nìyẹn kó yẹ kó gbóhùn sókè. Against federal government. Bẹ́ẹ̀ni. Freedom Olúwafẹ́mi Ẹ̀kábọ̀. Okay. Ó yé mi. Òfin sọ wípé kò sí ọ̀gbọ̀n náwó ìlú mi wọn nílùú wa àwọn náà tí wọ́n sẹ́wọ̀n ṣètì ní náà wọ́n ti náwó nìjẹ́ wọ́n ti náwó ẹ̀yìn kan náà bẹ̀rẹ̀ ọmọ ìyá wa ní bẹ̀rẹ̀ náà Dubai náà ló wà tó tẹ̀lé náà Dubai ọmọ ìyá wa ní wọ́n ẹ̀yìn kan náà kashmir náà kọ́ bẹ̀rẹ̀ wọlé ká náà ọmọ ìyá wa náà. ẹ̀kẹ́tẹ̀ what is wrong with me nǹkan tó máa ṣe ọmọ ìyá wa if there is that way out let's do it right now. káwọn yọ ẹgbẹ́ síta ẹgbẹ́ bá ti dá àlọ́ ẹlọ́ra síbà pákó wọlé bọ̀lápá lọ́wọ́ nípa oṣù náà ti ní ọmọ pé thank you so much. Thank you. Àmì akí gbogbo wa lẹ́ẹ̀kan sí àti ìgbà kọ́ mo fún ẹni ẹni preference ní because lára àwọn èèyàn wa ni gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè ẹ fi sùúrù a tún máa gbọ́ fídíò náà down forum yìí ṣẹ́rí gbogbo àwọn tọ̀rọ̀ omíyalé yẹn àti ẹ̀jẹ̀ ká má jẹ́ kí yẹn kó distract wa ọbẹ̀ yẹn ká lose focus ni. Kí ni àníyàn àwọn málà sílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò òun ni afẹ́yẹ́ ká máa gbọ́ nísìn títí di kódà a máa increase tá a bá ti rí extra owó mo fẹ́ ra èmi lè ra data fáwọn ọmọ yẹn láti bíbà
mo fẹ́ increase capacity tá à ń send sí wọn so that ní wíìkì yìí kó máa jáde kó lọ máa béèrè lọ́wọ́ àwọn èèyàn bí nǹkan ṣe ń lọ because láti ọ̀la yìí àwọn èèyàn tún máa wà ní báǹkì tó fẹ́ gbowó tọ̀ ní lówó gbà. So we will continue to make sure that we can at least, send them enough internet on their phone, so that at the week, because week Afemu is a very, very important week for koikimedia. And they need pé ká máa transmit láti ìsàlẹ̀. Àbí ṣé mo wrong pẹ̀lú ọ̀rọ̀ yẹn? Ṣé mo wrong pẹ̀lú ọ̀rọ̀ yẹn? Ká kọ̀ fáwọn tó ń pè because they just keep calling. Ẹ bá ṣe briefly. Ẹ má dẹ̀ distract wa mọ́ àti move forward. Ìṣẹ́ bá fẹ́ sọ. Ọ̀rọ̀ àwọn kan lọ endorse yẹn nídìí yẹn àti move forward hello caller ẹgbọ́n sókè ní kíákíá. Mo gbọ́ yín sà. Ẹ wà ní Minna. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ kò sí ti ìdánbẹ̀. Okay. Yeah. Ọ̀rọ̀ omíyalé ọ̀rọ̀ omíyalé apá ìyẹn. Concern ọmọ èèyàn nìyẹn. Okay. Ìwà ọmọ èèyàn ni. À ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ. Ìyẹn lọ sí CSS ni. Ẹ máa sọ̀rọ̀ à ń gbọ́ yín o. Ẹ máa sọ̀rọ̀ lọ mo mọ̀ pé mò ń gbọ́ yín torí pé network yẹn láti rìnà. Ẹ ló pa. Ẹ mọ kan tó dùn mí nínú jù pé mo ṣe dábùjá pàmò ọkọ ọ̀dà trọ́fì kò mẹ́rin náà ni mo mú báyìí. Ìtò dùn inú jù ohun CSI ní mo gbọ́ yẹn. Inú mi dùn gan. Okay. Ilé tó bá tẹ̀lé òsì gọ́sẹ̀ mi. À ń gbọ́ yín sẹ́ máa sọ̀rọ̀ lọ. Sarah Star, nǹkan tó dùn mí nínú jù. Network. Táwọn olórí kúkú kan wá sọ pé táwọn olórí. His network is not very good at all. Kúkú sọ pé ọ̀rọ̀ sí àwọn. Hello. À ń gbọ́ yín sẹ́ bọ̀ network yẹn ó ń lọ in and out. À ń gbọ́ yín bọ̀ ó ń lọ in and out. Ẹ tí wàá láti. Yeah. Ẹ bá wọrí, màá tó pé padà. Ọ̀rọ̀ tó kù mí lójú pé mo gbọ́ ohun bàbá nìyẹn. Ọ̀dà ó ti tán. Mo gbọ́ ohun Sunday Igboho. Ọ̀dà ẹ ṣe gan ni. Mo fẹ́ béèrè pé ṣé ní Minna wọ́n rówó ná ní Minna torí pé àrówó ná nílẹ̀ Yorùbá àbọ̀rọ̀ mòye yín nísìn they've literally blocked everything that can èyí tẹ̀ ń bínú pẹ̀lú àwọn program tí mo ti ṣe lẹ́nu jẹ́ mẹ́ta ẹ má máa fúnra yín látàtà mo máa mọ èèyàn kankan rínú yín orí páàpẹ́ gba Yorùbá Nation máa mú ti máa meet gbogbo yín ẹni tó bá ń bínú sí program tí mo ṣe ní ìjẹta àbíjọ́ òun mo ṣe program yẹn after tí bàbá wa ti sọ̀rọ̀ bàbá wa Sunday kí ló ń pè Professor Banji Akíntóyè mo máa mọ anybody rínú yín rárá mo dẹ̀ rò pé mo gbé lágbólé anybody ọ̀rọ̀ Yorùbá Nation màá ló máa yẹ kí ogun á máa múra wa yàtọ̀ sáwọn láti jọ wà lórí street tẹ́lẹ̀ kò dẹ́n ṣe dandan ni pé kẹ́ gbọ́ mi bọ̀ mo mọ̀ pé ẹ lè má fi gbọ́ mi because irú àìlò títọ́ wà mo ní kò sí mídíà mi o but tèmi yàtọ̀ confirmed ẹni so yes they are easily spending money okay so me I no send anybody o gbogbo ìta máa ń pọ́nra wa lé ẹ̀pẹ́ ẹ̀gbọ́n mi mo máa kódà wàláì èmi àti ọba kan mi àsọ̀rọ̀ látọdún mẹ́ta confam lẹ́gbọ́n yẹn lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni ó jù mí lọ́ba jẹ́ ẹ wò mí dáadáa mo sọ fún yín pé mo ní sọ̀rọ̀ lórí ẹ̀rọ ẹ̀ mo kàn tún rí kọ́mẹ́ǹtì kan tí yẹn send sí mi nísìn kílẹ̀ má send message sí mi kílẹ̀ send message sí mi sí Yorùbá Nation màlẹ́ máa ẹ̀ka mọ́ra wà so ẹ tẹ̀ díẹ̀díẹ̀ o mo rẹ̀ ní láti fún any respond mọ́ ní tí mo fi sọ mo ti sọ tọ́rọ̀ yẹn bá ṣì ń bí ẹnu problem ti ẹnu yẹn kò sí nǹkan tí mo fi ṣe sí and I'm not apologetic about it at all gbogbo tí mo sọ mo stand lé lórí I am not apologetic at all mo mọ anybody rí o iṣẹ́ tó wọ́n èmi lèmi ṣe
iṣẹ́ tó wù mí ni mò ń ṣe yìí o ẹ rán mi iṣẹ́ o àbẹ rán mi iṣẹ́ ni mò ń bèrè ní ṣé èèyàn kan rán mi iṣẹ́ èèyàn kan máa rán mi iṣẹ́ so bó ṣe jẹ́ nìyẹn lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa káàkiri gbogbo àgbáyé ẹ jẹ́ ká kọ̀ gba calls bíi méjì mẹ́ta sí because the same people wants to call pé ẹ̀gbọ́n mi àpọ́nlé ni málà ta pọ́nlé náà kan nísìnyí ló tún lọ gbé fúlàní wá báyìí àbẹ́yàn kan àwọn málà yẹn la pọ́nlé àwọn málà kan ní problem wa Hausa no be our problem because Hausa ti lọ wọ́n ti jẹ́ kó infiltrate wọn so àdáyàtọ̀ mọ̀gán láàrin wọn mọ́ nísìnyí but àmọ̀ fáwọn Hausa náà ní tiwọn lọ́wọ́ but they are good people èmi ti move on lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn ẹ̀ tó bá rẹ̀ ti move on lórí ẹ̀ problem tí yẹn mo lè wà apologetic at all ó ìkílé mi jẹ́ o bọ́ mo dẹ̀ ní láti mention ẹni orúkọ kankan mọ́ ẹ̀nà ni màmá bíbá yẹn sọ̀rọ̀ nísìn mo ti sọ tí mo fi sọ yẹn mo dẹ̀ sọ without no hesitation èmi dẹ̀ ni mo sọ it's not dotted Ọláyọmí Kóìkì mi jẹ́ ẹ̀ lè fi mí ṣe anything ẹ̀ kọ́ máa try mi èmi gan ìyàwó mi mo sọ fún ìyàwó mi gan dúró torú lọ́ fi ń ṣàdúrà fún mi confam lẹ́ ń gbọ́ yẹn torú tẹ́mi bá ń sùn ìyàwó mi wà lórí àdúrà tí màmá gbọ́hùn ẹ̀ à ń bọ̀sibọ̀sí tó bá yẹ pé nǹkan tí mo gbé dání irọ́ ni mò ń pa fún gbogbo ọmọ Yorùbá ẹgbọ́n sókè. ẹ kó ètò Mr. Kúkẹ́ káṣọ. gbọ́n yín àwa ni ẹ àlàáfíà. ṣé rí ìrìn tá a gbé lórí ọ̀rọ̀ ìjàgbara Yorùbá nation kò lè ṣe kọ́mọ́ wáyé bẹ́ẹ̀. torí pé nínú ìlú náà àwọn tí ò gbádùn wà láàrin àwọn tó gbádùn wà láàrin so kò lè ṣe kọ́mọ́ wáyé bẹ́ẹ̀. ṣé bá rántí pé mo pè yín ní ọjọ́ kan mo sọ fún yín mo pè yín nìkan sórí ṣòwò mo ti pè mo ti pè mo ní mo pe ká small lọ́jọ́ kan. mo rántí. tó sọ fún mi pé àwọn ní plan B. tí àwọn yà yín lẹ́nu bí mo ṣe sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn. mo wà shock yẹ. pé wọ́n sọ pé wọ́n ní plan B pé kásùmọ̀ ti tẹ̀lé àwọn Tinubu lọ bíf lọ́jọ́ yẹn. mo disagree pẹ̀lú oníjọ́ yẹn mo disagree mo rántí. wọ́n sọ fún yín pé mo pe kásùmọ̀ sọ fún mi pé nígbà tí Yorùbá Nation ti bọ́ sí àwọn nígbà tí ní plan B táwọn dẹ̀ ní ni káwọn sọ̀pọ̀ ti Tinubu wọ́n yanu lọ́jọ́ yẹn ni àtìgbà tẹ́lẹ̀ ti rí kásùmọ̀ tí ò ti jáde wá fi ṣó mọ́ èmi ti mọ̀ wípé nǹkan tí ì ṣẹlẹ̀ bí kankan ìgbà yẹn lèmi dẹ̀ ti pè é pé kí ló ṣẹlẹ̀ àárín kàkẹ́ wá fi ṣó mọ́ ó ní ìgbà tí Yorùbá Nation ti bọ́ sí gbogbo ènìyàn ní gbogbo ènìyàn ní tìrì ìṣẹ̀yẹ̀ dìklẹ̀ nígbà yẹn tó lò dìklẹ̀ fi declaration tó ṣe gbà yẹn. wọ́n á sọ fún yín pé náà kí wàá ní kí ló dé tàrí ní tàmọ́ kí ló ṣẹlẹ̀ ó ní ìgbà tí tó ti sí Yorùbá Nation ti bọ́ sí àwọn ti ní káwọn lábí táwọn ní pé káwọn sọpọ́tì Tinubu sórí tó jẹ́ ọmọ Yorùbá ẹ̀rú dàbí lọ́jọ́ yẹn pé sórí pé ìtàwọn ọ̀rọ̀ nìyẹn irú ìdájọ́ ọ̀rọ̀ yẹn mo ti mọ̀ púpọ̀ kì í ṣòro nìkan lóru wọ́n pọ̀ bẹ́ẹ̀. so àwọn kan tó sọ pé bí ló ń pa wọ́n tó fi lọ jẹ́ ni wọn ẹbí ń pa wọ́n ní sẹ́ẹ̀tì studio níbo náà ti wọ́n náà fi sẹ́ẹ̀tì studio. wọ́n lè ti máa dáwọ́ yẹn síbi kan àlè mọ́ yẹn but ní tí mo fẹ́ because Africa were distracted because ọ̀rọ̀ àwọn Hausa tí mo gbé sórí screen is more than enough to convince some people now with the ploy and ní fídíò kan tí mo fẹ́ play but tí mo kàn bọ̀ mo fẹ́ tó pé àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ lórí ká máa jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ lórí because I want is a free platform even though we might disagree in some views pẹ̀lú ra wa but tí mo fẹ́ fà mẹ́rin ni pé àwọn kan ní it might not literally be monetary it could be maybe because ẹ mọ̀ safety tí wọn ilé lọ́wọ́ yọmí ìwọ ìtanìwọ́ wà tó bá wọn èlò lè sọ kó tó dọ́dọ̀ ẹ̀gbọ́n sẹ ìyàwó ẹ̀ ti fàdúrà blọ́ọ̀kì ó ti blọ́ọ̀kì wọn mọ́lẹ̀ nítorí wọn ní rí visa gbà ó yẹ nísìn could it also be maybe they are just a little bit ìbí ìpele tó wà yẹn pressure yẹn ti ń pọ̀ threat ti wà lórí life wọn bí wọ́n ti gbọ́ owó tó wọ́n ẹ̀kọ́ deliver we don't know but just not to lose more focus could it be just anything and they have their right like I said ọmọ wọn ṣọmọdé kódà ọmọ mi gan nísìn ẹ̀ṣáàrí tó wá síbẹ̀ tó wá dìtọ̀ mi kí ló fẹ́ wàhálà ayé ẹ kí gan sẹ̀ ó lè lọ round by mo dẹ̀ ni pé wọ́n bèrè pé kí ló fẹ́ ó ní òun fẹ́ mọ́tò òun tó bá sọ fún mi láti bẹ́ẹ̀ ìtò fi ń lọ round that means pé kò bẹ̀rù because tó bá bẹ̀rù ni ló kọjá table tó wà báyìí ẹ̀yìn orí but èmi mọ̀ ó pa mọ́ orí tó. so kí mo fẹ́ fà bẹ́ẹ̀ ni pé could it be maybe they are just being threatening at home but we don't know. bàbá òkè sáwọn nìkan ló wà nílùú náà.
But ẹ̀yin ò jáde, ẹ̀yin ò gbójú jáde, ẹ̀yin ò gbójú jáde náà. Bàbá ẹ̀ ní jáde. Mi ò kàn sí mi ò kàn ṣe ṣóò ni. Èmi gbójú jáde àjọ ọ̀rọ̀ láti ní. Mi ò kàn ṣe ṣóò ni. Okay. Ìwé là á tó gbogbo àwọn tó ṣe káwọn ni. Èlú àmẹ́ni ọ̀dọ̀ ẹ̀mọ ológun jáde sí ọ̀bẹ kìkò síbẹ̀. Ọmọ Lúkà síbẹ̀. Ìjáde tó ọmọ Lúkà jáde sáwọn jáde rẹ̀. Sọ jáde rẹ̀ rí. Ẹgbẹ́ ibi tí ọmọ Lúkà máa lọ sódò àwọn ọba. Nǹkan tó mi fẹ́ fà kúkú ìsọ fún gbogbo ẹ̀ nígbà tó gbé. Kò kí sọmi alẹ́ nìkan o. Kásmọ̀ náà wà nù wọn. Ṣé omi alẹ́ nìkan tẹ́ rí? Òun lẹ̀ ń sọ̀rọ̀ lé lórí. Lẹ́yìn ọmọ Lúkà mi ìwà ọmọ lọ́la o àti àbẹ́kìtì o. Bẹ́ẹ̀ni ní tèmi o, àwọn tèmi mọ̀ pé wọ́n lọ ṣiṣẹ́ yẹn ni. Omíyalé, Kásmọ̀ àtàwọn kílọ̀ kan Sugar Boy àwọn tó lọ ṣiṣẹ́ yẹn nìyẹn. So kò ń ṣe Omíyalé nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. So ọba dalẹ̀ àwọn ọmọ tí wọn wà dalẹ̀ tó ó kù sọ́wọ́ wọn. Ilẹ̀ Yorùbá ìlànà àjọ wa. Thank you so much. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Thank you so much as we continue to move forward. Again, this is what happened in the last 3 years. Well, ìmọ̀ àpárọ̀ pé 3 years. I think in the last 2 years, they might see, your own very monitor it. Every week we are dealing with something. Every week. So ma fi the week come by. Kí week mi tó today by another wahala. So and it's now something that agbọ́dọ̀ láti wá máa try láti clarify, láti sort out, and it has literally also delayed and derailed the movement. Ẹ bá ṣe briefly, quickly, please. Ẹ kú iṣẹ́ takuntakun. Iṣẹ́ àkèké lórí iṣẹ́ yìí. Àmín. Mo wà lórí program yẹn látàárọ̀. Ẹ mọ̀ kún ikọ̀ tó fẹ́ sọ ni pé torí àwọn ọ̀dàlẹ̀ máa yọjú. Mo ò ní fẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ká má lu focus, ẹ má jà lu focus. Opportunity lè wà fún wa lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí o. Ọ̀làtọ̀lá náà ẹ̀. Opportunity gidi wà fún wa láti ọ̀la tá a fẹ́ látọ̀lá yìí lọ. Ṣé àwọn politician alẹ́ Yorùbá yóò sọ ẹ ṣe gan-an bàbá lẹ́kìtì. Àmì ìrọ̀kùn wọn. Ẹ jẹ́ n gbọ́ bẹ́ẹ̀ dáadáa, àwọn politician tí kò sọ̀rọ̀ àmọ́ èrò ọkàn wọn. Àwọn politician alẹ́ Yorùbá yóò sọ̀rọ̀ àmì ìrọ̀kùn wọn. Sí election tó fẹ́ ṣe lọ́la yìí, tó fẹ́ ṣe lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí. Bẹ́ẹ̀ni sà. Inú election tó fẹ́ ṣe yẹn, ẹ̀yin máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ ibẹ̀ láti máa rà náà Yorùbá nation. Àwọn ẹgbẹ́ ti ya ọdún ti ṣe pé fún ọdún. Ó máa tó túrú, oníkálukú máa lọ títí ẹ lọ kọ́lẹ̀. Kí lẹ́yìn rí tẹ́ fi ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀? Kí lẹ̀ ń rí? Kí ni àwòrán tẹ́ ń rí? Mo mọ̀ pé máa sọ bí táwọn èèyàn wà náà nìkan, mo mọ̀ pé bẹ́ẹ̀ lẹ wà. Mo ti rí nọ́mbà yín. Ẹ mọ̀ káwọn tẹ́ ń pè náà la máa rí nọ́mbà yín, àgbọ̀dọ̀ máa sọ yẹn síta. Àfi tẹ́yìn bá sọ fúnra yín báyìí, à ń gbọ́ yín. Ṣé rí mo láwọn èèyàn sí nínú? Wọ́n ṣe olóṣèlú, wọ́n ṣe kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ni sà. Bí nǹkan ṣe ń lọ, èyí pè lọ, wọ́n ní ẹ̀sà. Mo láwọn ọmọọṣẹ́ kí n tó kó wá síbẹ̀. Wọ́n lẹ́sà bí nǹkan ṣe ń lọ kò yí àwọn. Kò yí wọn rárá, àdìjẹun dífíkọ̀ àti gbogbo ní kẹ́ máa wọlé. Wọ́n kẹ́ fún mi ní fífa gbogbo tó ṣẹlẹ̀ fún aláìní wọ́n á dàrú jẹ. Kí ló fà á tí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá tó wọ́n sọ? Kí ló fà á tó sọ̀rọ̀? Gbogbo àwọn ìpínṣẹ̀ tó fi sọ̀rọ̀. Àwọn náà kì í ṣe ìgbé ayé tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá rẹ̀. 100% guaranteed that wọ́n mọ̀ wípé kò dé àwọn lọ́rùn. Thank you Princess Eyinaso. Àwọn ọmọ ibi tí ìlẹ̀kẹ̀ má já sílẹ̀ ìkìlẹ̀ bá já sókè ibìkan ló máa já sí. Ibo ló fẹ́ já sí báyìí? Ibo ló fẹ́ já sí báyìí? 0% ni àwọn olóṣèlú 0 ni. 0. So nísìnyí báyìí káwọn ọmọ Yorùbá nation ká máa pèpè kalẹ̀ ká máa múra gidigidi. Báwọn ọmọ Buhari àti múra ká máa múra kalẹ̀ lọ́wọ́ yìí. Káàdé ìgbé opportunity àgbọ̀dọ̀ fi sí ẹ̀. Mo kí Pastor Mo, ìyàwó Wunmi Daniel, mo kí àmì lẹ́ǹkan sí. Àgbọ̀dọ̀ miss ẹ̀. Ṣé gbọ́dọ̀ tó sọ yìí? Mo ń gbọ́ yín dáadáa. Ẹ̀jọ̀ ẹ̀ máa jà miss opportunity tó bá ti jà rúbọ báyìí kí bàbá kó àná Yorùbá nation straight kí gbogbo òfin fọ́kà. Ọ̀rọ̀ sẹ́túmẹ̀tì ló máa ń kù sí ìgbà ẹ̀ bá ṣe máa sẹ́tù ló kún gbà yẹn. Ikọ̀ tó ló máa lulẹ̀ finally. Ó dà, ẹ ṣé gan. Mo ń gbádùn yín. Ẹni tó ló bá ti palẹ̀ gbọ̀n báyìí, this week ni o. Ẹ ti káwọn ọ̀rọ̀ àpọ̀ máa bẹ̀rẹ̀. Kẹ́tọ́ máa lọ. Mo kí ìyàwó Grace, mo tó gba àwọn GR1. Bàbá mi kẹ́tọ́ máa lọ. Week tá a fẹ́ mú yìí is a critical week
Just as every week of election. Kílẹ̀ mí pé tẹ́rùbà ẹyẹ máa dẹ́rùbà ẹni sùúrù ẹyẹ máa dẹ́rùbà wá lórí platform. Kílẹ̀ mí pé terrible week mo kẹ́rin tẹ́ wà lórí ṣẹlá mo mọ̀ pé wà pẹ̀lú mi èmi náà wà pẹ̀lú yín máa ka kọ́mẹ́ǹtì yín sí mo ń gbọ́ yín. Mr. Koiki. Sir. Tẹ́ bá fúkọ̀ sẹ́fà wo gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà tó ṣẹlẹ̀ lẹ́ Yorùbá. Bẹ́ẹ̀ni. Ìwọ̀n ẹgbẹ́ wíìkì jẹ́ wíìkì tó máa dáa rárá. Must be mo rí ẹ mbẹ. Àwọn ọ̀rọ̀ ń gbẹ̀ná. So jẹ́rí this wíìkì tá a fẹ́ mú iṣẹ́ ebi tí ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la kó tó di Sátọ̀dé. Àròlé Odùduwà. Nǹkan tí mo kàn bá fẹ́ fún àwọn ìgbàlejò pé ká máa pèpè kalẹ̀. Ẹ ṣáà ní Tinubu ni president ọ̀nà olè Tinubu pé fi gba president báyìí. Mo rí bàbá Nurudeen nọ́mbà tẹ́ ń pè sí yẹn kò ń ṣe studio number. Ọ̀dà ẹ ṣé gan ni. Ojú wọn tètè já náà ni. Ọ̀dà thank you so much. Ẹ ṣé gan ni. Àwọn ọ̀rẹ́ mi ọmọ South Korea yẹn ó tẹ̀sí tọ́jọ́ mẹ́ta tá a ti gbé picture wọn síta. Mo kí gbogbo yín tí ẹ̀ ń bá wa fi òye lọ. Ǹjẹ́ gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ǹjẹ́ láti tún fi distract because wọ́n mọ̀ pé táwa mídíà gbogbo àwọn mídíà ní okùn ṣèmi nìkan tá a bá ti ń sọ Yèyé Dára máa jáde nírọ̀lẹ́ yìí nísìn Ọlọ́run mẹ́rin tó tún máa jáde wọ́n mọ̀ pé power tá à ń jù síta yìí ẹ̀gbọ́n mi tó ń pè nísìn ṣé power yẹn ń ranlẹ̀ àbí kò tí ń ranlẹ̀ tó ó ṣe jẹ́ nísìn ní gbogbo awuyewuye kó ń yìn rọ́ọ̀p kí ló fẹ́ pa tí gbogbo awuyewuye yìn rọ́ọ̀p kó tó di pé máa sọ tẹ́ máa sọ mo kí gbogbo ẹni tó ń dá sí ètò náà live program ni èyí ni Sunday 19th as we are saying Yoruba nation no going back nobody has endorsed Tinubu as we have said and we are still saying it again. Hello caller. Mr. Koiki ẹ káàsán. Ẹ káàsán sir. White lion for life. Ẹ wo mo like yín dákú. Thank you sir. Ẹni kí nìdí? Mo ń gbọ́ sir. Ìdí ni pé ẹ dúró tán lórí ẹsẹ̀ yín. Lágbára Ọlọ́run ẹsẹ̀ yín ò dẹ̀ ní yẹ̀. Àmín àmín. Ẹ̀yin là ń wò tí ò ti jẹ́ kíró àwa ẹ̀ka sọ ìrètí nù lórí Yorùbá nation. Kábíyèsí ẹ̀. Nítorí pé n tẹ́ gbé dání. Spirit ìràrólé. Nǹkan tẹ́ gbé dání. Gbogbo ẹ̀ ló sọ lánàá. Àmọ́ bó ṣe wọnú program ọ̀sẹ̀ ẹ bá bínú mo disturb ẹ̀gbọ́n mi tó ń pẹ́ ẹ̀gbọ́n òsèké mo gbádùn yìí. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ lójú àwọn ènìyàn ni pé àti wòlíì àti babaláwo àti àáfàá. Bẹ́ẹ̀ni. Níjọ́ tí mo ti ń gbọ́ tó ti ń interview àwọn tó máa ń rìnà gidi gan kò sẹ́nibọ́dì tó interview tí ò sọ pé Yorùbá nation máa dúró. Michael Godwin is aside to my brother. Tó bá jẹ́ pé wọ́n interview àwọn èèyàn kan tó sọ pé Yorùbá nation ṣe ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tó béèrè tí ò sọ pé Yorùbá máa dúró. That means pé Ọlọ́run ti sọ pé ó máa dúró ni. Ṣé rí nípa ti àwọn omíyalé àǹkó ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ́ kan. Moving forward. Ṣé rí nǹkan tí àwọn èèyàn mọ nǹkan tó ń pè ní òmìnira ni pé kò yé ọ̀pọ̀lọpọ̀. Òmìnira dàbí ìgbà kan bá ní èèyàn ń kọ́ iṣẹ́ ọwọ́. Èèyàn wà lọ́dọ̀ ọ̀gá máa lo èèyàn lóríṣiríṣi á máa rán èèyàn níṣẹ́. Ìkọ́kọ́ bá ti sọ pé èèyàn gba àyè freedom báyìí. Ẹ wo ìtura tó máa bá èèyàn. A ti ṣe 3 hours. Ẹ̀fọ́ bẹ́ẹ̀ ṣe máa òmìnira á lè lọ sí tó wù ú. Tó máa ń wò nílò ibi iṣẹ́ nílé kò sẹ́ni tó máa béèrè ẹ̀. Ọmọ ẹgbẹ́ kí ló dé tó máa ṣiṣẹ́ kò sọ́gà tó máa nà. Abẹ́rẹ́ ti máa ń sùn falala tó mi ti gbà pé mò ń lọ síbi iṣẹ́. Bẹ́ẹ̀ ni sà nítorí pé ẹ ti di òmìnira ara yín. Ìtorí pé àkàndí mo dé ìlú ìwà láì mọ́mọ́ táìmù tí tírèènì yẹn máa ń gbé mi tí bá ti miss tírèènì yẹn báyìí máa lè débi iṣẹ́. So ṣe rí nǹkan tí ó wá ń lọ lù sà. Bẹ́ẹ̀ ni sà. Ó ti ń kan àwọn lọ́balọ́ba kankan mo wo kankan ní àná. Ìtẹ̀ láwọn ìyá kan tó jáde tó jẹ́ wélé nì ń gbọ́ yín. Ọba kan wà nínú lára àwọn ọba Èkó yìí wọ́n gbé ọba ẹ̀ ní Elégùṣì. Èmi náà gbọ́ díẹ̀ ní interview tó ṣe lánàá àbí ìjẹta lẹ́nu. Ó lè sọ ọ́ ẹ̀ ó ní ẹ lóòótọ́ Yorùbá nation dáa tèmi wọn ò dá sí tẹ́lẹ̀. Ó ní lóòótọ́ Yorùbá nation ó dáa ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbàgbé ìtókù yẹn. Bẹ́ẹ̀ ni sà. Ẹ wá rí nǹkan tí mo fẹ́ pààyàn lórí ọ̀rọ̀ òṣèlú tó ń lọ sí ni pé àwọn èèyàn mọ àwọn olóṣèlú gan ti ń mọ̀ lára rísì ni pé
nígbà tí epo wọn tí yà ń jẹ gbogbo èèyàn ṣé mọ̀ báwọn gómìnà gbogbo wọn ò dá sí. bẹ́ẹ̀ni. nígbà tó wá kọ́kọ́ pé olówó dé táwọn rí pé ó máa àfẹ́tì àwọn náà wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbéjọba lọ sí kóòtù wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé wọ́n jẹ́ mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. kẹ́rí ẹ̀sà nípa ti àwọn tó ń sọ̀rọ̀ lórí bàbá wa Ìgbòho. bẹ́ẹ̀ni. kò yé wọn ni o. rísí tí mo sọ pé kò yé wọn ni pé nígbà tí bàbá wa Ìgbòho wà ní Kútọ̀nù ní prison Buratai ó níye millions tó lọ gbé fún bàbá yẹn. àwọn bí àwọn èèyàn ti gbàgbé. nítorí pé àwọn tó ń sọ̀rọ̀ yìí wọ́n ti gbàgbé ni o. tí bàbá yẹn tó bá fẹ́ ní owó tó fẹ́ di bílíọ̀nìà lẹ́nìí ṣe mọ̀ pé ó máa gbà á. ṣùgbọ́n tó torí pé bàbá yìí dúró pé ìyà tó ń jẹ ìran òun ó tó wọ́n wá ní wọ́n ń torí àjà ọmọ pé kinní kan jára sàn. tó bí mo fẹ́ fàyọ̀ bẹ̀ ni pé tó bá jẹ́ pé owó ni bàbá ń fẹ́ ni bàbá ti gba owó yẹn. tó lórí àwọn tí wọ́n ń bẹ̀rẹ̀ hàn sí i mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run túṣìírí ẹnìkankan. mo fẹ́ ṣàlàyé fún yín pé lára àwọn tí wọ́n lọ sílé bàbá wa olóyè ẹni tó súnmọ́ wọn tipẹ́tipẹ́ ni. tó Ọlọ́run dẹ̀ ti ń fàṣírí gbogbo wọn hàn báyìí torí àlè má fẹ́rú ẹ̀ kò sẹ́ni pọ́ǹtì tá a lè sọ pé ó mọ́ tú Ọlọ́run nígbà tí Ọlọ́run wà. bẹ́ẹ̀ni Mr. Ades politician will use and come there. mo kí yàrá Olúwafúnkẹ́ Ayọ̀ọ́lá ẹ ṣé gan ni thank you so much. a ṣe máa lọ sí ìlọsíwájú ní gbogbo àkùtà máa wá sí i. thank you so much. nílẹ̀ Yorùbá yìí a máa débẹ̀ láìpẹ́ láì jìnnà. àmì Ẹlẹ́dùmarè ẹ ṣé gan ni thank you so much. ẹ̀yin kan tẹ́ wá ń ṣètò lágbára Ọlọ́run ẹ̀ ní kábàámọ̀ pé iṣẹ́ ọ̀rọ̀ Yorùbá nation. àmì ẹ bá wa sọpọ́tì àwọn platforms tí wọ́n sì gbé Yorùbá nation dúró bíi ti bàbá lẹ́kìtì yìí lára program náà. ẹ kú ọjọ́ mẹ́ta gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. àtúkò etí gbọ́ kò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. mo rọ gbogbo ọmọ Yorùbá nílé lóko gbogbo ẹ̀yin alátìlẹyìn Yorùbá nation ẹ má jẹ́ kó rẹ̀ yín ẹ má jẹ́ kó sú yín a lè fẹ́rú ẹ̀ kù. nínú àwọn ọmọ èyí méjìlá tó ń tẹ̀lé Jésù Olúwa ẹ káàbọ̀ sórí ètò. Then let us do focus, let us continue bẹ́ẹ̀ni. ó ti ṣẹlẹ̀ nìyẹn tó ti ṣẹlẹ̀. bẹ́ẹ̀ni. mi ò fẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ omíyalé àti ṣúgà bọ̀ ẹ̀kú domi títù sí i lọ́kàn. ẹ ṣe gan ni à ń bọ̀ bàbá Èkìtì ẹ ló kọ́là ẹgbọ́n sókè à ń bọ̀ lọ́dọ̀ bàbá Èkìtì padà again. a ṣe ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ẹni sùn ẹ káàbọ̀ sà. ọ̀rọ̀ tí bàbá Padre Banjo yìí sọ a gbọ́dọ̀ dissect ẹ má bínú program yìí máa gùn díẹ̀ lénìí torí pé a ti dé wíìkì yẹn tí a gbọ́dọ̀ máa ṣí àwọn èèyàn lọ́kàn. fídíò tẹ́ ẹ̀ ń wò nísàlẹ̀ yẹn àwọn northern forum a máa play bí a ti kọ́lá ìbá sọ̀rọ̀ tán a slow down lórí calls ẹ gbóhùn sókè ẹ ti wà pẹ̀lú wa live program lélẹ́yìí Yorùbá nation no going back 2:46 p.m. hello sir. ẹ káàsán sá. èmi náà kí yín. àjọ àwọn gbà. àmín. nǹkan kan ni mo fẹ́ yẹ kí ẹnìkan dalẹ̀ ẹnìkan dalẹ̀ ẹ jẹ́ ká fún wọn lè ká wo way forward. nǹkan kan mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ìyàtọ̀ wà láàrin ẹni tó ń wá connection pẹ̀lú ọba tó dáa pẹ̀lú ẹni tó ń wá connection pẹ̀lú àwọn ẹ̀dá ẹgbẹ́ nínú ayé bóyá àwọn kan wà kó gíga. lápèjúwe tẹ bá wo CSI connection wọn Ọlọ́run ni wọ́n wà pẹ̀lú ẹ̀. ọ̀rọ̀ páwọn kan gbójú jáde wọn ò gbójú jáde ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ jọ̀wọ́ láti interchange mi ò rẹ́ni tó dàbí mi bẹ́ẹ̀. tí mo bá rẹ tó dàbí ìtajọ jẹ́ àǹfààní ní rálì náà ju 2 sí 3 lọ. ṣé pé àfa dán sí rálì ṣé ìyẹn wà nú ẹ̀sìn ni. ẹ ṣàfihàn lẹ àwọn yá àwọn kan àwọn ìfẹ́ sọtọ́ ni ọdẹ jẹ́ kí n sọ kinní kan fún yín fún àwọn kan sọ ẹtí mẹ́sàn ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan nígbà àwọn kan sọ yìí pé tí wọ́n bá gba Yorùbá nation ẹbọ ni wọ́n máa wá ṣe ni àbí kí ló kan ọ̀rọ̀ bí ìlú ṣe máa dà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. ọ̀jọ̀ra wọn àwọn gbogbo àwọn olórí ẹ̀sìn
tí kìrìsìtẹ́nì ni tí mùsùlùmí ti dákejì ẹ ṣe gan ni wọn mi bí sọ àtàjọ ọlá ẹ ṣe gan ni mo. Dr. Mike Ọlámọrí bẹ́ẹ̀ gbọ́n mi dáadáa. kálukú wọn lọ́rùn yẹn ẹ ti àwọn kásímọ́ọ̀tì gbogbo ẹ ti kálukú bá wo ìtẹ̀síwájú ṣe wá ká máa bá tiwọn lọ ká sì máa wo ibi tọ́lọ́wọ́ gbé ìyàwó Christina Adémọ́lá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ fẹ́nìkan pé kò gbójú jáde ẹni tẹ́ ẹ ṣe méjì àtàwọn kan nínú wọn tán wà lẹ́kọ̀ọ́ nínú wa yìí ó kò kí ẹni wa gan léwu àdúgbò tí wọ́n wà àwọn ọmọ tí wọ́n bá mi fà. Kábíyèsí Elédùmarè kò ń ṣe àyìn nìkan ẹlòmíì wà tẹ̀lé kó lọ bí iṣẹ́ mọ́. ẹ jẹ́ kí n tó sọ kí n kàn fún un àbúrò mi kan wà tó pé because big mosque ni tí mo bá débi pé ọ̀rọ̀ òdúrà nation yìí mo ti bẹ́ni tó bá ẹ máa tí wọ́n pè ní chief imam. Bẹ́ẹ̀ni mo ti bá wọn fà á rí. wọ́n sì ti mọ̀ pé àfa tẹ̀lé because. mo kí Ọlábísí ìyá wa Gàdáfì ẹ̀ káàbọ̀ mọ́. ibi tẹ́mi náà ti jáde Ọlọ́run kẹ́ wọn mi ò kà wọ́n kún. ibi tí ọba àdìjọ́ lóòótọ́ ní ká fèsì. ó dà. ó lè fún mi tó lọ́nà bá fún mi. tó ẹ jẹ́ ká fa àwọn yẹn lẹ́ẹ̀wé fọwọ́ ilẹ̀ lérí ìyáàdé bẹ́ẹ̀ yóò lágbára Ọlọ́run. báwo kò síbi tí yóò bá lọ. ó sì ń bọ̀ àwọn ta nífẹ̀ẹ́ Tinubu yìí àwọn tó láwọn fẹsẹ̀ wọn láwọn làwọn ò pa àwọn làwọn nífẹ̀ẹ́ ara wọn ọ̀rọ̀ yóò kọ́ àbíká tètè wọ báwo là báyọ fúnra wa. pẹ̀lú ọkọ Ọlọ́run ẹ ṣé gan-an àfà salamu alaikum ẹ ṣé gan-an. Àmín thank you so much. Ẹ jẹ́ ká slow down lórí calls ká tún wo fídíò bíi méjì ká wá tó lọ gbọ́n kan táwọn elders forum eléyìí ó ń lọ ní ọ̀nà ìdíròkò. mo kí ẹ̀yin gbogbo bàbá wa bàbá dada Nurudeen nọ́mbà tẹ́ ń pè sí yẹn kò ń ṣe 979 tẹ́ bá yẹ pé pè ní studio number ẹni ẹ̀ bá fi pè ìyẹn máa tètè wọlé ju nọ́mbà tẹ́ ń pè lọ sí tẹ́lẹ̀. Buhari ó lè kò síbò kò síbò nu àwọn ìyá yìí sọ sẹ́ẹ̀ wọ́n ní kò sí ìbò ẹja tó wò padà lẹ́ẹ̀kan sí kò sí ìbò ní gbogbo ń pariwo àkókò tí ìrọ̀bá wọn. ẹja tún gbọ́ lẹ́nu bàbá lẹ́kìtì lẹ́ẹ̀kan sí ẹgbọ́n sókè bàbá. ẹ ṣé bàbá mi. wọ́n fi ọ̀nà Ọlọ́run bẹ̀yìn wé fọwọ́ ìdókò. bẹ́ẹ̀ni. bí ojúmọ́ bá bàtà àdúgbò náà. ní oríṣiríṣi ìpìlẹ̀ àti nígbà látàárọ̀ pé àwa tí a tẹ̀lé Tinubu àwa lágọ̀ àwa dá ní Yorùbá nation àwa dá Yorùbá nation wo ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà níbi ìkòkò ọbẹ̀ ìrọ̀ way forward. kí iṣẹ́ yẹn máa padà àdúgbò ọ̀nà. wọ́n mọ̀ wípé lè mọ́tò dodo Ọlọ́run wà pẹ̀lú. ṣé rí oúnjẹ olóṣèlú ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ níbi bí ọ̀rọ̀ kílọ̀ ni ìgbà December ni tílọ̀ máa ti kù. owó máa tó ná owó yẹn tó. orí ojú wa wá fọ́. ṣùgbọ́n àwa ọ̀fẹ́ Yorùbá nation àjẹ ìjẹtọ́ ni. ẹjọ́ way forward ló. tẹ́ẹ̀mì ló yẹ kí gbogbo wa ṣe wa lọ́kàn wípé lóòótọ́ àkílẹ̀ dodo wọ́n mọ̀ pé Yorùbá nation yẹ ohun tó máa mẹ́tọ̀ sílẹ̀ ni ní gbogbo wọn fi ń wọ̀nà àti pé ṣubú. ó ní aláyé ní òyìn kékeré owó bàjẹ́ o. kí ọ̀tá bá ti gbógun ti èèyàn máa mọ̀nà pé ayé mi ò lè bàjẹ́. bẹ́ẹ̀ ni ohun rere tó ṣe òun ènìyàn ló máa pinnu lọ́kàn pé mo fẹ́ ṣe rere. mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mo kí bàbá wa Kẹ́hìndé Gabriel. Yorùbá way forward ló kù náà. kí a ṣe máa jáwé olúborí. kí gbogbo wáyé pé Ọlọ́run tó mú wa jù wọ́n lọ. ẹ kó tó bàbá. ẹ ṣé gan ni mo kí gbogbo ẹ̀yin tí a jọ wà lórí platform má bínú àbúrò mi Àkànjí ó yẹ kí n ti pè ẹ́ padà mo ti yẹ kí n ti pè ẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fọkàn sí pé àwọn Peter Obi máa wọlé eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ìdíròkò ni wọ́n ti ṣẹlẹ̀ ẹja gbé ẹja lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi dáadáa again nísàlẹ̀ ní àwọn tó wà ní ground hello ẹ̀gbọ́n sókè. ṣe rí ọ̀rọ̀ àwọn tí omíyalé sugar boy tí mo rí yẹn ó jọ mí lójú gan but èmi ọ̀nà bíi méjì bíi mẹ́ta mo máa fi ń wo ọ̀rọ̀ ìrànà sàmì sí ọ̀rọ̀ bíi méjì bíi mẹ́ta mo máa fi ń wo ọ̀rọ̀
ìgbà tí bàbá wa mo dẹ̀ máa understand the words gan ìgbà tí bàbá wa CSI Dr. CSI wọ́n sọ pé Yorùbá nation no going back yẹn àwọn èèyàn mọ nǹkan tó jẹ́ no going back àwọn èèyàn mọ nǹkan tó jẹ́ because bàbá wa mọ̀ pé temptation ó máa wáyé ni wọ́n ṣe fi no going back sí you understand nítorí wọ́n ṣe fi no going back sí so now àwa Yorùbá nation tá à ń sọ yìí orílẹ̀-èdè ni movement ni gbogbo wa jẹ́ movement gbogbo wa jẹ́ you understand tí Tinubu ṣe wá kó gba president orílẹ̀-èdè Nàìjíríà. Tí kánẹ́ àjọ pé bẹ́ẹ̀ bàbá wa Tinubu wọ́n ti wá bá àwa Yorùbá nation pé ẹ wá ẹjọ́ ẹ gbárùkù tì mí o pé ìkọ́ báyìí táwọn bá ti dé àlééfà nǹkan táwọn máa ṣe wá rí o nǹkan tá a fẹ́ àwọn máa actualize ẹ o. Now tí àwa bá fẹ́ gbárùkù tàbá fẹ́ gbárùkù ti bàbá wa Tinubu kò wá ní jẹ́ individual decision ó máa jẹ́ collective decision. Gbogbo wa gbọ́dọ̀ jókòó àdúrà agree but now ilé ìdáhùn àwọn omíyalé sugar boy cashmore tí wọ́n lọ síbẹ̀ individually yẹn náà ní wọ́n ti dalẹ̀ wa nìyẹn wọ́n ti dalẹ̀ wa wọ́n dẹ̀ ti ní ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀ because a ti múlẹ̀ lórílẹ̀ yìí. Èmi gan tí mo sọ̀rọ̀ yìí mo ní family tó jẹ́ politicians I think you know about it you know about them tó jẹ́ serious one ní Lagos State ẹ̀gbọ́n nítorí movement yìí mo abstain kó lọ́dọ̀ wọ́n máa pè mí òní dáhùn because mo ti múlẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá nǹkan tí àwọn ọmọ ìyáálé ṣe yẹn ó kù díẹ̀ káàtó ká ní wọ́n fẹ́ pé orúkọ bẹ́ẹ̀ ni ó yẹ kó pé everybody wọ́n jẹ́ kí everybody mọ̀ then we don't talk about it. We don't talk about it. Okay. Omoka, thank you so much. Yawa Comfort Ologunja Eshegan Mommy. Mo kí gbogbo ẹ̀yin number one. Ó ṣeéṣe kẹ́ máa rí kódà kí wọ́n pe àwọn tó lọ yẹn ní YS something. Kò ń ṣe YSDM eléyìí o. Ẹ má bàa ní Koiki ní fowó sínú central account ẹ mọ́. Èèyàn mélòó ni ó ti download Ìjàngbara rédíò torí a ti wà níbi tí ojú ọpọ́n ọ̀rọ̀ máa jáde. Ìjàngbara Radio is an online platform for the Yoruba people endorsed by the YSDM, endorsed by the Professor Akintoye. Eunice Uche, welcome on board. It is good morning on the other side of the globe. Níbi tẹ́yìn wà, wàláì òun reflect wọnú ilé lọ́dọ̀ tèmi níbí báyìí. Mo kí gbogbo ọmọ Yorùbá. I understand we are all pained and we are all disappointed, but it is bound. It is bound to happen. But one thing is, for you to able to say ọ̀rọ̀ tàná kọ́ ló jẹ́ kó jẹ́ problem fún ẹ, lọ download the Ìjàngbara Radio. Kò sí lórí iOS but ó wà lórí Android. Ẹ lọ download ẹ jẹ́ ká gbọ́n tán sọ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Orin ló ń gbé lọ sá lọ́wọ́ yìí. Mo rí níbẹ̀ ìyá wa Gbémilékè, ìyá wa olórí mat. Mo kí gbogbo ẹ̀yin tí a fẹ́ Yorùbá nation. Àwọn kan ní yóò àgbà àpapọ̀ ń ṣeré pa ni mo nínú kò rí bẹ́ẹ̀. Wọ́n ní Koiki ẹ̀fẹ́ ti pọ̀ jù mo níbẹ̀ ni nígbà mi ẹ̀fẹ́ máa wọnú ẹ̀. Ẹ̀gbọ́n mi fàtà ẹni but if they shut down the network kí ló máa ṣẹlẹ̀? Màá sọ̀rọ̀ ilé lórí. It has been done in Ukraine and there was an internet that came up. I will tell you a little bit about that. Ìyáwá Bísí ní ó sálọ ìyáwá Bísí sọ comment kan tí mo fẹ́ kà síta. Wọ́n ní those set of people cannot be considered to be true Yorubas. A lè rírú ẹ̀ máa fi ṣe. Ẹni tó bá ti download Ìjàngbara. And also YSDM is one out of the so many groups. Kò ń ṣàwọn nìkan lọ́wọ́ o, but àwọn ní the collective of 70 different organizations mú bọ̀ kọ́là tí gbogbo ọmọ Yorùbá tí ó ní group tó ti darapọ̀ mọ́ wọn. Tẹ́ bá fẹ́ darapọ̀ ẹ máa reach out sí wọn, wàá gbé yín wọlé síbẹ̀. Ẹ ní right láti náyàn méjì gbogbo tó ń ṣe níbẹ̀. Ó wá important ká fún wọn ní support yẹn. Also wọ́n ní YouTube channel tí message ti ń jáde. The Yoruba World Media is still there. And likewise as many on those ẹ̀gbọ́n mi Michael Lani àwọn sí lórí Yoruba World Media but is part of us. Yoruba Wuyi is part of us and so many of those. And we have also people that are writing articles. Ní time yìí a gbọ́dọ̀ create more awareness. Hello caller,
báwo lẹ ṣe rí gbogbo ọ̀rọ̀ tó ń lọ sí ní kíákíá mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Hello bá mi o. Ẹ káàbọ̀ sà. Mo kí gbogbo ilé o. Wọ́n ń gbọ́ yín. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, mo kí ẹ̀yin náà kú iṣẹ́ takuntakun. Àkí Ọlọ́run. Ṣé rí gbogbo àwọn èyí tí ó ń ṣẹlẹ̀ yìí, ìyẹn kò jẹ́ nǹkan kan fáwa, kò tiẹ̀ dẹ́rù bà wá rárá. Tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, kọ́lá kan sọ̀rọ̀, ó ní gbogbo àwọn wòlíì, gbogbo àwọn àfáà, gbogbo àwọn oníṣẹ̀ṣe tí à ń dífá lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní Yorùbá nation ó máa wá sí ìmúṣẹ. Orí ìyẹn ni àwa dúró pé nǹkan tí Ọlọ́run bá ti sọ, Ọlọ́run ò lè yí padà pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Orí ẹ̀ ni a dúró. Lẹ́ẹ̀kan bóyá ó máa tó bóyá bí 15 minutes tí ẹ bẹ̀rẹ̀ ètò, mo ti wà lórí ètò. Mo wá fẹ́ ṣe owó kan sí ẹnìkan níyẹn ní mi lára, mo wá jáde. Ìgbà tí mo jáde tí mo ṣe owó yẹn tán, tí mo máa fẹ́ wọlé padà, mo bá dé péjì tẹ́ni. Wọ́n ṣáà ń play voice note kan pé bàbá ń bá àwọn olóṣèlú kan ṣe, wọ́n rán ìyàwó wọn lọ gba owó kan kìnìkan. Mo ṣáwò pé ìyẹn kọ́ ni gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Bàbá wọ́n ti tọ́ wa sọ́nà, wọ́n ti lànà fún wa. Mi ní bàbá ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, ṣùgbọ́n tó bá ti rí bẹ́ẹ̀, àní Ọlọ́run máa ṣe nǹkan tó fẹ́ ṣe, Ọlọ́run á jẹ́rìí ara ẹ̀. Ọlọ́run máa jẹ́rìí ara ẹ̀. Network o. Wọ́n dẹ̀ ṣì wá ń bẹ́. Hello. Ó ti mẹ́hẹ̀. A lot of people are concerned pé Koiki tí gbogbo ẹ̀ bá ó máa di iṣu àtàyà òyàn tí network ẹ̀yẹ́ ká tún gbọ́ ìjàngbara rédíò ẹ̀ lẹ́ẹ̀kan sí. And we also have different groups. Global Directorate is there, and also so many different groups that are working for the progress of the Yoruba people. And every one of them is doing a great job. Like I said, I was in the meeting with the Global Directorate yesterday. After a very long time, meeting every Saturday, meeting. And now on Yoruba Clubhouse, Clubhouse, nothing Bawa Sorolori Yoruba Nation. Should in case the government shut down the internet. Plus 880. Hello? Hello, Mr. Koiki. Plus 880. More inclusive. Bangladesh. Ní sọnù náà ayé bàbá mi tẹgbẹ lọ́wọ́ ní di ìbànújẹ́. Bàbá mi ṣe rí mo máa wà lórí comment for me kí n fi fẹ́ pè first time mo máa pè ní but mo appreciate pé mo wọlé. Bọ́ ikọ́ tí mo fẹ́ káwọn èèyàn wa tó ń dá sí ètò nítorí omi ìyáde ṣe rí àti ìpìlẹ̀ ti wọ́ ṣe rí tí ìpìlẹ̀ bá dẹ̀ ti wọ́ ìṣòro máa wà. Nǹkan tẹ̀mí ní ọ̀rọ̀ ìyáde mo lè dá Yorùbá nation dúró. Àti tó rí irú wọn tó máa pọ̀ bẹ́ẹ̀ náà. But nǹkan tá a ní láti ṣe because according to Bangladesh nígbà tí mo fẹ́ fi sọ̀rọ̀ Bangladesh nígbà tó fẹ́ gba freedom. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti ń gbé síta Bangladesh ẹ máa sọ̀rọ̀ lọ bá lọ ṣe ń spẹ́lẹ̀ Bangladesh. Ẹ máa sọ̀rọ̀ ẹ máa rà jáde. Nígbà tí wọ́n fẹ́ gé ní freedom wọn irú àwọn kan wà tí wọ́n accept àwọn kan wà tí wọ́n accept freedom. So mo dẹ̀ bí pé nǹkan táwọn náà pass through nìyẹn ní Yorùbá land nísìn and they expect kí gbogbo èèyàn ṣe kíni kí wọ́n jẹ́ ìwà tán and then mo tún fẹ́ gbé wọnú ìwé mímọ́ méjèèjì tí wọ́n fi cover ojú wa ìyẹn Bible àti Quran ànábì náà jagun kò fẹ́nu jagun. African restaurant thank you so much. Africa inú Bible Jesus Christ jagun kò fẹ́nu jagun pẹ̀lú sọ́ọ̀dì ni o lè fi máa rí tó ẹ pé inú flag wọn sọ́ọ̀dì wà nínú Bible tó fi ṣe picture nítorí nǹkan tí wọ́n ṣe kí ni nǹkan tó ṣẹlẹ̀ between wọn nínú ànábì náà láyé àgbà ànábì náà òun náà jagun so mi mọ wá àdẹ nínú Kùránì àti Bible wa yẹn àwọn tó yẹ kó máa ṣíwájú ogun òun ni àwọn ìmáàmù tó ń sọ̀rọ̀ àwọn di àròlé ànábì nílùú tí mo wà yìí Muslim country ni wọn according to tọ́ṣe pé àwọn kò tí nǹkan kan bá ṣẹlẹ̀. ẹni sùúrù bọ́n ṣe jẹ́ Muslim country kò fi ṣe táìpẹ̀ kódà àṣà èní
in tó jáde lórí in tó bá dẹ̀ jáde lórí wẹ́bsáìtì yìí ẹgbà bẹ́ẹ̀ ti gọ́ọ̀mẹ̀ntì UK ni Bangladesh UK Trade Investment Dialogue 2023. The Bangladesh and the United Kingdom held their second trade and investment dialogue. UK ò sọ pé torí Muslim country ni wọ́n àbí. God bless you. Níbi tó lè dé, wọ́n embarrass wa ní pé a lè sọ̀rọ̀ ẹ̀mẹ̀ bọ̀ kí wọ́n fà yọ̀ bẹ̀ ni pé tí wọ́n bá fẹ́ ṣẹ́ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ọlọ́run ti lásìkò wa ti tó ni. Bọ̀ kí wọ́n fà yọ̀ bẹ̀ ni pé ẹ jẹ́ ká gbàgbé àwọn omíyalé sugar boy way forward ó ní nǹkan tí ká sọ̀rọ̀ lórí ẹ̀. Àti bàbá mi ẹjọ́ ní Bangladesh tá a wà lé nìyí tí owó tí nǹkan bá tó bá fẹ́ change owó lè mọ̀ pé wọ́n change owó kẹ́lí bá mọ̀ pé there is more crisis that is coming for Yoruba in Nigeria. We just need to tie our own Yoruba land. Okay. Because if it's when you buy sorry you sef embassy bíbá àti Nigeria ti bóyá bóyá before side dem agbẹjọ tó wá láti Bangladesh tó máa bá sọ̀rọ̀ láti Bangladesh embassy bíbá India embassy àwọn là ń communicate pẹ̀lú tábà fẹ́ rí your passport still wọ́n tún ṣe àwọn Haúsá náà kó wá fún wa. Ṣé Haúsá náà ló tún wà ní India náà tó ń control embassy níbẹ̀? Yes, àwọn tó wà ní India náà control Bangladesh bíbá. Okay. Our the territory Bangladesh. Anyway, tó yẹ pé a lot of taba tí àwọn people yìí bá ń ká lẹ́nìtà lè sunkún bá nílùú tí mo wà yìí ní ìbáyìí sọ̀rọ̀. Nígbà kan náà kọ́ àbí almost 50 Nigerians tó kó wọn sínú jail without no any reason. A lè ṣe protest, a lè ṣe anything. We are just. Nígbà tó ń ṣe ìlú yín tàbí lára ta dẹ̀ ṣe. So nísìn ìlú tẹ̀yìn wà yẹn nísìn ẹ má bínú kẹ́ tó máa lọ. Ǹjẹ́ àwa ta wá ń béèrè orílẹ̀-èdè ǹjẹ́ tọ́ wa ni bá ṣe ń béèrè yìí? Ẹ̀tọ́ wa ni o gẹ́gẹ́ bí òye tèmi pẹ̀lú wọn bá country tí mo ti lọ different country tí mo ti lọ ẹ̀tọ́ wa ni. Ẹ wo South Sudan àti Sudan sí yìí wọ́n ṣe ń fà lọ́wọ́ tó dẹ̀ fi máa ní pé wọ́n máa gain freedom at last náà ni. That's how it is. Oda ẹ ṣe gan ni. Ó máa ṣẹlẹ̀. Okay, thank you so much. Ó ní fídíò kan tí mo fẹ́ kọ́kọ́ play ti àwọn Scotland táwọn náà ń béèrè fún òmìnira wọn. Èèyàn mélòó ni kò tí ní Twitter mọ́ pẹ́yìn grandma kọ̀ọ̀kan ẹ̀ struggle but ó wà easy tẹ́ bá ti download the apps yẹn. It's just for the benefit of every one of us and that is the only way we can also use to push our message out as well. Kò ń ṣe pé à ń gbọ́ owó lórí ẹ̀ ẹ jẹ́ ká máa rántí Olúwabámiṣé Ọlálágbára Elédùmarè tí kò bá sẹ́ni ikọ̀ wọ́n tún máa ní sitting lọ́la justice for Bámiṣé Àyànwọlá ànígbàgbé ẹ̀ láéláé mo kí gbogbo èyí tẹ̀ ń gbọ́ wa káàkiri ilẹ̀ Yorùbá ẹ ká fọkàn balẹ̀ ẹ ká jọ wo fídíò yìí. Àwọn tẹ̀ ń wò yìí àwọn ni wọ́n ń pè ní ALB ẹ jẹ́ ń lọ sórí péjì wọn gangan. Ṣé rí irú nǹkan tó yẹ káwọn politician ilẹ̀ Yorùbá máa ṣe lélẹ̀ tó yẹ kó make iṣẹ́ ẹ̀kọ́ easy fẹ́ mà tí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà thank you so much. Jay calling all the way from Dhaka city in Bangladesh bẹ́ẹ̀ ni ara India náà ti bínú ẹ tó ń pè India làwọn náà ti ń pè mí. Hello. Ṣé torí ara Bangladesh ti pè kẹ́yìn náà wá ṣàṣọ pé ẹ wà ń bẹ̀. Torí ẹ̀kọ́ Oya ìgbóhùn sókè láti India. Ọlọ́run ọba lẹ́dùnmarè ọgbọ́n àtòyè tẹ̀lé ìrìn àjò náà Ọlọ́run níta lọ́wọ́ yìí. Àmín. Àti bàbá Akíntóyè ni o. Àti Sunday Igboho ni o. Àti gbogbo ẹ tó sọpọ́tì lábẹ́lẹ̀ tó lè gbójú jáde tó fi tọkàntọkàn tó ṣe. Ọlọ́run ọba lẹ́dùnmarè tó tẹ̀lé Moses nílẹ̀ ní àtẹ̀lé gbogbo adílẹ̀ ní. Àmín. Ẹ ṣe gan ni. Kí ló bá fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá ká máa gbọ́ mi o ló ṣe wòlíì ló dẹ̀ fi ṣe pásítọ̀ mo kí sáfà ìpínlẹ̀ kan ìjọsìn fọlọ́run ọba ni. Kọ́ máa pé irú ò lè má ṣẹlẹ̀. Ó máa ń báyìí ẹ̀kọ́ tó bá jẹ́ pé distraction ló máa ń focus on focus dignity. It's a big mistake. Because ẹ jẹ́ kí sọ fún wọn kọ́ máa gbọ́ lẹ́nu gbogbo ẹ tó bá gbọ́ ọmọ Yorùbá sáré tó bá wọlé. Thank you so much. Kó ṣe gbogbo ẹ tó kírun ló gbọ́ náà bá gbọ́. Kó ṣe gbogbo ẹ tó lọ chọ́ọ̀ṣì ló gbà pọ́ náà máa ṣe. Ẹ ṣe gan ni. Tí o bá lẹ bàbá bílí pé èèyàn kan tó jẹ́ pé ó dàbí ọmọ tán bí lánàá tó yìn mu mílíkì tó ti bọ́bọ́ yẹn fún ìkókó lẹ́nu. Ẹ̀rọ máa sọ pé àwọn ọmọ yẹn ó ṣe mistake àbó ṣubú. It's a can fall. Mo kí ìyàwó Adétutù Olúwa pọ̀ ẹ ṣe gan ni. So mo fẹ́ lọ sí báyìí ìbò sọ pé kó tó gbẹ tó kírun àbí tó lọ ṣọ́ọ̀ṣì nìkan ló nígbàgbọ́. Mo fẹ́ lọ sí báyìí. I will answer your question, Clement, regarding what you said earlier. Lórí Luke. Mo ń gbádùn yín. 8:24 to 25. Okay.
nígbà tí Jésù tó fẹ́ rìnrìn àjò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ọwọ́ àwọn ọkọ̀ ìjíwádé ìjídé gbàdíjídé gbogbo ọmọ ẹ̀yìn Jésù tó fún ọdún Jésù ti ṣiṣẹ́ ìyanu tó ti yàjọ ọkọ̀ tó tó fún Jésù ti gbogbo ẹ̀ ẹ̀rọ kọ́ ní pé ọjọ́ ká yẹ́dẹ̀ sùn olówó gbàgbọ́ wọn ni òbí tó ní sùn báyọ̀ kọ́ ti fẹ́ alága àtọ́lẹ́ pàwọ́ ọ̀run ni nítorí pé o kọ́ sùn ó jẹ́ kí àfúláìsì wa tó yẹ kọ́ rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ o lórí kó wọ́n ti ní ó yẹ kó ti gbogbo sẹ́lẹ̀ tó ti ṣe olówó àti ìwọ̀ ẹ̀rọ kásá ẹ̀ka 25 yẹn Luke 8:25 ó ní ibo ni ìgbàgbọ́ yín wà but lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ó rí fúfú tí ó ní yẹn jìjà kẹkọọ náà yàrá wọn fẹ́ràn lọ́kàn fún wa ewé ìyẹ̀wò ilé ìjẹ́ kókó pàṣẹ lásán lórí ìjídákẹ́ tó wá ní kí ni káwọn Yorùbá wá dúró ìjọba bá gbàgbọ́ ni tó gbẹ tó tẹ̀lé Yorùbá ní sọ̀rọ̀ lórí gbàgbọ́ Yorùbá kọ́ sí o wọ́n ní wọ́n ṣe wọ́n bá wọn sí. Thank you so much. Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ alálùbáríkà ní ọ̀dọ̀ yín lọ́hùn. Mo kí gbogbo tó ń pè nílẹ̀ Yorùbá orí adé kọ̀ọ̀kan la kí. Mo fẹ́ ká follow mi nísìn for a very good ẹ jẹ́ n disconnect Wi-Fi because ọkàn mi máa lọ síbẹ̀ pé call bá ti ń dún mo fẹ́ gbé. Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nísìn ẹ jẹ́ n yọ kí náà àwọn northerners yẹn kúrò. A máa ṣì lo fídíò yẹn. Number one, 2 questions have come. Somebody asked if the Yorubas and the Biafra can declare at the same time. That comment came in yesterday while I was doing a breaking news with a super chat. It has also come again today with somebody, our brother Clement. It is very possible for us to declare together. There's nothing wrong in that. Amauche, thank you so much. Let me say this, that the Nigeria that we've seen in 62 years is going to go down. But the question is, how are we going to bring it down? I will answer Clement. How many people have come across again your studio number here, because I want you to say, okay, could disturb it. Because this is a number. I know a lot of us are not probably following this kind of people. They are Scotland, and you know what they are campaigning for? I want to see people are with me in this broadcast this evening, because evening with me or son in order to. How many people understand what these political parties stand for? From the information, again, drop it down. I think it's too much. 150 mo gbé sí ẹja àdàpadà sí a bit 125. How many people? In tẹ́ ń wò níwájú yìí, kí lẹ rò pé party stand for? This political party. Àrólé Odùduwà yẹn spirit nìyẹn. Àtẹ̀wọ̀ bí àkọ́nà àwọn ọba wa ló wà ń bẹ̀ nísìnyí kábíyèsí Elédùmarè. Mo kí ìyàwó Elizabeth Samuel Oyèdélé. I know they are now intellectual. I'm intellectual people. Sorry, listen. This is a political party in Scotland, and they are only fighting for independence of Scottish people. Eshegoni Mr. Bamidele Mohammed, campaign for Scotland independence. MixLR, because I love to carry along. Number one, comrade plan B. You say, please, it is normal that some people are traitors. Everyone will get his or her own reward. Action Games, I want you to Walori MixLR. We have 14 people that are listening to us on the MixLR. Allahu Baba Mokinyi, Mokinje data púpọ̀, just as Ijangbara Radio, no. But it's different pẹ̀lú MixLR ti Ijangbara ni pé Ijangbara Radio continue to run 24/7. MixLR, ó dìgbà tẹ́lẹ̀ bá wà on air, la máa started. But the Ijangbara Radio, ẹ máa gbọ́n tó ń lọ, tẹ́ni breaking news bá wà nǹkan a máa jáde lórí ẹ̀. Ṣé rí political party? Ṣé irú ẹ̀ ní APC? I just want yes or no. Ẹgbọ́n mi lẹ́ẹ̀kan sí. I'm now talking to people that are saying that Tinubu party will give us a Yoruba nation. This is a clear, mo fẹ́ knocking out quickly pẹ̀lú this particular part of the broadcast. Ẹ ṣé gan ni Mr. John Ogundele, ìyàwó Adami sọ pé independent. Now, political party tó ń pè ní Alba party, Scotland ni wọ́n wà. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ta ni wọ́n.
according to Google, the Alba Party is a Scottish nationalist. We are Yoruba nationalists. Mo kí ẹ̀gbọ́n mi Frank Dudu Amodu Stephen. Gbogbo ẹ̀yin tí ìbá dárúkọ náà ni mo kí. Alba Party yìí Scotland ni wọ́n base, but it is a Scottish nationalist and pro-independent political party in Scotland. It was only founded in February 2021. Lákọ̀ọ́kọ́, Scotland is an independent country of its own. O lè má bèrè pé kíni Koiki ń sọ, ṣé o mọ̀ pé owó wọ́kọ̀, ṣé o mọ̀ pé Scotland náà rán footballer lọ. So ìtàn pè ní independent nìyẹn. But wọ́n ṣì wà lábẹ́ ìtàn pè ní Great Britain. So wọ́n fẹ́ gba gbogbo independent wọn tán lára ìtàn pè ní Great Britain. So a party was formed in 2021 February by the former Scotland First Minister Mokimbe Adetunji Onuojo, Mr. Robert Kemania, but èmi ni mo kọ́kọ́ comment kémi gbogbo iná ni mo kí torí pé àwa lọ́pọlọ la wà níbí mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ bíbà. Ìyàtọ̀ tí mo fẹ́ fi yan yín nísìnyí pé party APC manifesto wọn kì í ṣe fún independent Yoruba nation. Ẹ gbọ́ mi dáadáa ẹ̀yin ọmọ Yorùbá. The political party known as APC, which is or PDP, but kakọ sọ pé APC. Ṣé kí ni APC stand fún? The All Progressive Congress is one of the two major contemporary political parties in Nigeria. Kí ni wọ́n stand fún? Ṣé wọ́n stand fún Yoruba nation? Ṣé wọ́n stand fún Biafra nation? Ṣé wọ́n stand fún Arewa nation? Let's take a look at what Wikipedia is telling us. The All Progressive Congress is one of the two major contemporary political parties in Nigeria, along with the People's Democratic Party, PDP. APC was founded on the 6th of February 2013 from a merger of Nigeria's three largest opposition parties. Wọ́n lè defeat PDP. Ìyẹn ni wọ́n ṣe kóra wọn papọ̀. Nígbà tó fẹ́ kóra wọn papọ̀, ṣé wọ́n kóra wọn papọ̀ pé àwọn fẹ́ lọ fight fún independent? Bàbá mi Sulaiman ṣe ń tẹ́lẹ̀ mi. Torí àwọn tó máa ń sọ pé tí APC bá débẹ̀, wọ́n máa lọ gba Yorùbá nation fún yín. Ṣé nígbà tí wọ́n máàjì wọn, ṣé wọ́n máàjì wọn pé Yorùbá nation ní whoever tó bá débẹ̀ ló máa lọ sign fún? Ẹ farabalẹ̀ kẹ́ tẹ̀lé koikimedia. Ṣé a lè compare APC pẹ̀lú Alba Party? Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì? What is the difference between the Alba Party and the APC? Alba Party was just set up since 2021. Okay, Kingsley, you did there. You say Al-Qaeda People's Congress. Okay. Thank you so much, Geledo 1991. We love every one of you on the platform. Mama, pa àwọn silent listeners kan wà tí wọ́n disagree pẹ̀lú wa torí gbogbo awuyewuye, but it's, you know, we welcome you because ibi báyìí mọ̀ báwa máa ń gbé yẹ̀wò so that ẹni tó bá ń sọ pé APC ló fẹ́ fún wa ní Yorùbá nation, ṣé nígbà tí wọ́n establish APC ṣé wọ́n establish on the mandate? Mo ti ṣe tán ó kù díẹ̀ mo ti ṣe tán ẹ wọ́ kí ló ń jẹ? Mo ti ṣe tán kí ló ń jẹ? We'll play outside later. Let me finish. It's sunny. We'll play outside later, okay? And go downstairs. You're disturbing with that your noise. Your iPad. So to charge. How many percentage? How many percentage is it? Down. Eh? Down. You want it to charge more? Yeah. Let it charge more. We're not in Nigeria, okay? It's only Nigeria that don't have electricity. So let it charge more. Okay? And then go downstairs. We should share my no. Go downstairs now. You're distracting me, Lena. You do all this, you're moving around. Go downstairs. So, kí ni mo fẹ́ fàyọ̀ ńbẹ̀? What's that? Tea. One tea. Ó ti tútù. Yeah, downstairs. Ìyẹn la ṣe máa ń sá lọ sí studio nígbà mi fún yín. Ìgbà wà ní studio kò sẹ́ni tó máa disturb wa. It's just that, you know. So, bí ṣe ń sọ lọ. So APC fún wọn ní any endorsement
But mo kàn fẹ́ jẹ́ kí ẹ rí ìyàtọ̀ in tó ń pè ní ẹ̀gbọ́n mi Maikola, thank you so much. I support the comment with my clause to a joint separate declaration by the both Igbo and Yoruba is that it must be done by the right people and the right way and the entire world will share. So ẹ̀gbọ́n mi Maikola doctor àwọn náà máa ń ṣe ètò wọn náà wọn endorse pé yes kí Biafra àti Yoruba kọ́ declare ní the same time but by the right people kó má jẹ́ pé àtúmọ̀ ló máa gbọ́ declaration kan tó tún máa wá fún gbogbo wọn ní concern. So kí ni mo fẹ́ jẹ́ kí a rí nínú Abba party ni pé ìkọ̀kọ̀ ló ń jà fún one independent country ló ń jà fún wọ́n ọjà fún union àwọn àti Britain pé kó continue ṣe mọ̀ pé another party wà tó ń pè ní SNP àwọn èèyàn náà sì ń ṣe wàhálà ṣé wàá mọ ìyàtọ̀ tó wà pẹ̀lú Abba party ni pé their agenda is to push for independent Scotland or campaigning for Scotland independent. My question is ṣé APC tẹni Tinubu bá débẹ̀ tó fẹ́ lọ campaign fún Yorùbá nation ni ṣe ti rí pé yàtọ̀ wà AADRS, thank you so much. And this is why I want our intellectual to understand that the agenda of the APC is a complete different thing with what we are saying as Yoruba people. But àwọn wo ló ń bá àwọn people push message wọn? Already they have what we call a member of parliament. MP la máa ń pè wọ́n ní bíbá. Tó bá sọ pé MP, tó wá ti máa gbọ́ MP. MP is known as members of parliament. Àwọn náà máa ń sọ̀rọ̀ tẹ́ máa rí nínú house. Let me show you the picture. Gbogbo wọn báyìí nísìn oríṣiríṣi ni wọ́n àwọn kan wà Green Party but àwọn tó jẹ́ gbòógì tó pọ̀ jù òun náà ni Labour àti Conservative. Conservative ló ń run government in Nigeria. Bí Conservative bá tẹ̀ run government Nigeria ó máa lulẹ̀ náà ni. Rishi Sunak òun ni Prime Minister wa lọ́wọ́lọ́wọ́. Ìyá wa lálùbáríkà ìyálóde ìjánà ọ̀tà fàbẹ́ọ̀ ẹ káàbọ̀ sórí ètò mọ́mì mo kí n grandma. So kí ni mo fẹ́ mú jáde ni pé advantage táwọn eléyìí ní nísìn ni pé wọ́n lẹ́ni tó ń bá wọn sọ̀rọ̀ a máa gbọ́n tó sọ nísìn. This was 2 weeks ago. Ó propose bíìlì kan nínú House of Commons. Mo sì mi ṣiṣẹ́ nínú bíbá ẹ̀rí mo sọ fún yín. She retired in these House of Lords làwọn ti ṣiṣẹ́ sorry not House of Commons. But wọ́n ní access láti jọ wọnú ara wọn nínú bíbá. Nígbà tí mo sì mi ṣiṣẹ́ níbẹ̀ ló fún mi ní access lẹ́ẹ̀mejì State of the Queen address tó máa ń ṣe special invitation kò ṣe gbogbo ìran máa ń fún gbogbo àwọn èmi náà láǹfààní láti lọ bẹ́ẹ̀. So kí ni mo fẹ́ kí I want everybody maybe I should just speak a bit of English to carry along those Peter Obi and articulated and APC because a lot of you that are thinking in the direction that you will get a Biafra nation when Peter Obi gets there, it is not going to happen. And this is why we are saying to the people that until we get something similar to this, maybe it would have been better for us. But none of our politicians today have got any candidacy that is independent because there's no independent member of House of Rep. Gbogbo is either they are APC in Lagos because Lagos controls whatever. It's either it's all PDP in Oyo State and APGA in other states. And this is why we are saying that if we have got a regional government as we have been running it in 1960, but at this stage, you see, àti láwọn tó máa jẹ́ lára àwọn members wa nínú parliament tó máa lọ máa bá wa gbé ọ̀rọ̀ pé a fẹ́ Yorùbá nation. So what you are about to listen to now, òyìnbó yẹn lè máa lọ lẹ́nu fáwọn tó bá understand àwọn òyìnbó yìí. Gbàtẹ́mi náà kọ́kọ́ dé ní immigration gbogbo tó ń sọ yes ni ìmí ìwé àtẹ̀yẹ kì í sọ no. Torí pé ò ní gbọ́n tó ń sọ dáadáa. So what am I trying to bring out in this particular section is there is clear difference between all progressive Congress that represent Nigeria and the Abba party that stand for a Scottish nationalist and pro-independent political party in Scotland. Àwọn èèyàn lè sọ pé bọ̀ kí ló dé táwa náà lọ dá political party sílẹ̀? Because some people might say but nígbà tó mọ gbogbo eléyìí Koiki kí ló dé kí ló ń pàyà mi lẹ́rìn Janet Martin. Bẹ́ẹ̀ni wàláì tó bá sọ pé nígbà tó bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tó ṣe wọ̀lú yìí tó tẹ̀ pé wọlé because ẹnu bodè lọ́tí lè dẹ́ padà ó dà pa Amẹ́ríkà ló máa ń sábà gbéyàn padà ọlọ́lé but UK ó sì lè wo pé òkè kó tẹ̀ wọlé náà kó wá lọ claim asylum
tó bá ń sọ̀rọ̀ báyìí tó ń sọ English òní wọ́n bá sọ pé no ibi tó ti sọ no gan yes ni mo sọ but immigration officer yẹn kàn ti di pé wẹ́ nítorí gbé wọlé jẹ̀ ní òní ṣáà máa lọ tó bá ti wọlé kó lọ máa bá British fa wàhálà torí pé tí bá play video yìí nísìnyí kó jẹ́ gbogbo ẹ̀ ló máa gbọ́ nǹkan tó ń sọ ó máa lọ àwọn ni mo get nǹkan tẹ́ sọ Mr. Ṣẹ́gun stop that o ṣé mo parọ́ ni wàhálà so kí ni mo fẹ́ fààyàn fún gbogbo ọmọ Yorùbá ni pé this notion pé tí APC bá débẹ̀ when the APC gets there it's going to favour the Yoruba people. APC was not established to favour Yoruba people because 2013 tó dálẹ̀ were favour Yoruba anyway. Mad people all over the place, Mr. Femi Kasali. So just let's go quickly. I know a lot of you at home are spending a lot of data. Bí a tẹ́ bá lè drop down, kẹ́ download kẹ́ lè rí wò because like I said, I should do my back call there say, and already I've run almost close to 4 hours now, and I still probably have to go a little bit further. So because mo fẹ́ jẹ́ kárò máa yá àwọn èèyàn wa. So now this is Scotland ẹ̀jẹ̀ lọ sí because ó tún máa wá ní article náà so that ká lè kí ló mean. This is part of what we're expecting. Àwọn wèrè àwọn English is not their language in Scotland. Bẹ́ẹ̀ ni kò tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nísìn wàláì ṣẹ̀rí nǹkan tá à ń sọ pé irú bíìlì báyìí ló jẹ́ kí Fẹ́mi Gbàjàbíàmílà ló yẹ kó put out but kò ní put out because APC ló gbé wọlé gbogbo àwọn representative yín irú bíìlì báyìí ló yẹ kó gbé jáde. Èèyàn mélòó ló ti rí bíìlì yìí rí yàtọ̀ sáwọn tájọ wà ní UK. This was a bill by a private member bill. Kí ni bíìlì yẹn mean? Scotland self-determination bill. Irú bíìlì yìí a lè submit sí UK pé a fẹ́ Yorùbá nation bill. No, àfi tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó jẹ́ member of parliament tó favour wa ló lè bá wa gbèrú bíìlì jáde. Ẹ ṣé gan ni Mr. Sari Mapa, thank you so much. And as a member of koikimedia, we appreciate every single one of you. So this is why the intellectuals are always saying Koiki fọ̀rọ̀ jà sílẹ̀ báwa sọ bá ṣe máa submit bill nínú house wa tí wọ́n dẹ̀ máa look into it. But the question is ta ló máa submit bill is right of self-determination. Thank you so much. Olamoda, thank you so much. Who among the member ṣé tí Tinubu bá débẹ̀ nísìn ṣó máa lọ submit bill ni àbáwọn tí Tinubu kó lọ nísìn? Ṣé tátìkù bá débẹ̀ ṣé gbogbo àwọn tó ń ṣe wàhálà tó ń campaign tátìkù bá débẹ̀ àtàwọn house àtàwọn rep àtàwọn governor ta ló máa ní ìgboyà to go and submit a bill for Biafra nation and Yoruba nation? This is why we are saying that the push nìkan ló máa fún wa ní dialogue pẹ̀lú federal government because àwọn tó máa ń sọ pé Koiki kí ló dé tó fi máa sọ̀rọ̀ nípa paperwork ìtàn pè ní paperwork lélẹ́yìí tó bá yí ẹ mo ṣe máa tún ṣe program yìí léra tó máa yí ọ̀pọ̀lọpọ̀ yín tó bá ń sọ pé paperwork documentation kò ń ṣe tíyàn máa ń gbé pamọ́ bíìlì lélẹ́yìí nísìn ó wà lórí line lórí social media ó wà nínú government parliament láti jẹ́ ká rí pé arákùnrin tẹ̀ ń wò yìí member Alba party kí ni mo pe Alba party lẹ́ǹkan kí la pé ẹ̀ṣẹ̀gàn ìyàwó Esther kí ni mo pe Alba party? What did I call the Alba party? This is why we should not let any distraction. Because the reason why we are telling you that a Scottish independent bill was submitted by a member of parliament that only believed in the Scottish independent as a nationalist. There's nothing wrong if I say I'm a proud Yoruba man and I believe in Yoruba first before anything. But the question is Yoruba nation going to happen before election because that's the promise you gave us? Well, a lè fún ní promise yẹn bàbá wa Ọ̀jájá authority Fuji. But the question is, ṣé feel pé Nigeria tí ó ti run for 62 years tó fẹ́ yẹ kí Yoruba nation kó wáyé? Ìbéèrè àkọ́kọ́. Ṣé feel pé àwọn politicians wa ẹ tún fún wa ní super chat. Thank you so much. Mafa, we love you. I'm promising yín lóòótọ́. But àwọn ò lérò pé wọ́n fẹ́ jẹ́ kí promise yẹn kó wáyé because question tẹ́ bí mi lórí comment section ni pé Mr. Koiki, are you sure is the Yoruba national going to happen? Is the first nation? I think you just probably
put in Yoruba nation going to happen before election, because that is the promise you gave us. But promise still tí sọ pé tí kúrò nínú Yoruba nation, but àwọn wọ́n rò pé jẹ́ kí Yoruba nation wáyé, ṣé àwa ni àbí àwọn olóṣèlú àbí àwọn ọba ilẹ̀ Yorùbá? Ta ló fẹ́ hold ẹ̀ tó fẹ́ jẹ́ kó wáyé? Ṣé mi ni mo fẹ́ jẹ́ kó wáyé ni? Ṣé bàbá Akíntóyè? Tó bá jẹ́ pé a ní member of parliament ní gbogbo state ilẹ̀ Yorùbá tó ń represent àwa náà, tó ń bá wa gbé bíìlì jáde pé imagine pé ó rẹ́ pé ilé ìnísìnwọ́kọ́ Yorùbá self-determination bill, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Mo fẹ́ kẹ́ dá mi lóhùn padà, bàbá wa Ọ̀jájá authority Fuji. Why do you think it's not happening? Ṣé àwa la fẹ́ jẹ́ kí Yorùbá nation kó bọ́ sí? Because it's easy for everybody to say, a promise wa, yes, we have promised, and promise is a debt. But the question is, and I need to repeat the same thing. Iti mo bi ni kẹ́ dá mi lóhùn. The same thing let's sọ, to make sense. Ẹ ti béèrè question, èmi náà ti béèrè question lọ́wọ́ yín pé ta ló fẹ́ jẹ́ ká lọ, ṣé bàbá Akíntóyè ni? Because we know that our politician, that is the major obstacle lórí ìrìn àjò yìí, wọ́n fẹ́ jẹ́ kẹ́ lọ. So kò ń ṣe àwa ní tí à ń sọ fún yín pé a máa lọ. Ìyẹn mo ṣe sọ pé tó bá jẹ́ pé a rí irú bíìlì yìí wọ́n submit ní gbogbo ilẹ̀ Yorùbá ní èní ìdajì ọ̀rọ̀ tí mò ń sọ yìí àti move forward. Ẹ ṣé bàbá wa Kúnlé Ṣítà, think Yoruba first. Kí ni ó dé tí bíìlì yìí ṣe jáde? Ṣé bíìlì yìí fún ẹni tó gbé bíìlì jáde, ṣé fún ara ẹ̀ ni àbí fáwọn ọjọ́ ọ̀la ẹ̀? Ẹ jẹ́ ká lọ wo how old ni bàbá ẹ̀? Nelly Anvil. Ẹ jẹ́ ká lọ wo orúkọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Nelly. Ẹ jẹ́ ká lọ wo age is only 58 years old. How old ni gbogbo àwọn tó ń run ní politics in Nigeria nílẹ̀ Yorùbá? Ṣé àwọn ọ̀wọ́jọ́ ọ̀la ni arákùnrin ṣe ń wọjọ́ ọ̀la ti Scotland? Ẹ̀yin wá kúrò nísìn, ẹ̀ wá ní ẹ fẹ́ lọ gbé ní Scotland. Àwọn kan jókòó nísìn, even though pé wọ́n ní independent díẹ̀, wọ́n ní parliament tiwọn, but wọ́n náà wọ́n fẹ́ dá dúró pátápátá, àwọn fẹ́ ní kankan ṣe. James Nelly Avon is a Scottish politician serving as the leader of the Alba Party in the House of Commons since 2021 and the Member of Parliament for Kirkcaldy and Cowdenbeath since 2019. Formerly, ẹgbẹ́ nǹkan tó sọ, formerly a member of the Scottish National Party. Ṣé kò jẹ́ ká rí ẹni tó jẹ́ pé ó ń ṣe APC nísìn, kó withdraw pé wọ́n ṣe APC mọ́, kó dẹ̀ sì jẹ́ member, bọ̀ kó pe rẹ̀ ní Yorùbá Nation whatever, kó dẹ̀ máa bá wa submit bill. Kí ló dé táwọn ọ̀wọ́jọ́ ọ̀la tíre lè bá wa dàgbà nísìn, ẹ̀yin á wá rán ọmọ tí yín kó wá kàwé ní Scotland, ẹ wá ní kó má deal pẹ̀lú wa. Àwọn ṣe wàhálà nísìn. This man is just 58 years old. Bí bàbá wa Professor Adébánjí Akíntóyè at 88 bó ṣe ń ṣe wàhálà pé kí ìran Yorùbá dá dúró, bẹ́ẹ̀ ni arákùnrin náà ṣe ń ṣe wàhálà. So ta ló fẹ́ jẹ́ ká gba Yorùbá nation? Ṣé àwa la fẹ́ jẹ́ ká gba Yorùbá nation ni àbáwọn olóṣèlú yín? Because tá bá wo lọ wò bọ̀, when we talk about this bill, ẹ jẹ́ ká drop it down kan fẹ́ kó lọ kí kíní lọ ní problem lẹ́nu. Tá bá ní ká gbé yẹ̀wò, bíìlì báyìí ló yẹ kó jáde, ẹ jẹ́ ká wá gbọ́n kan tó sọ nígbà tó ń submit bíìlì ní parliament ní 2 weeks ago. Now come to the 10 minutes rule motion on Scotland's self-determination, and I call Neil Hancock. Ẹgbẹ́ wọn tó sọ Scotland self-determination, wọ́n ò lè sọ̀rọ̀ Yorùbá self-determination ní bíbá yìí nítorí pé àwọn ọmọ Yorùbá tó jẹ́ conservative, tó jẹ́ Labour Party, they are not discussing Yorùbá nation here. Wọ́n ò gbé wá sórí floor. Tọ̀dọ̀ tí wọ́n ní pé constituency wọn òun ló ń dì pẹ̀lú, even though they are Yorùbá people. So ìyàtọ̀ wà, but àwọn tó yẹ kó ṣe something similar nílé, they are not doing so. Mo dẹ̀ rí pé bàbá wa yẹn ò kọ́mẹ́ǹtì mọ́ bí ọ̀rọ̀ tí mo sọ yẹn ó ti yé yín nísìn, because ọ̀tọ̀ ní kákọ̀ máa náà fẹ́ Yorùbá nation. Táwa ní Kóìkì, kí ló dé tó fẹ́ lọ sí rúùtù àwọn oní dialogue, rúùtù àwọn oní paperwork? Ta ló máa submit paperwork fún yín nílẹ̀ Yorùbá lẹ́nu? Àwọn jẹgúrújẹrá, àwọn olè, àwọn tó fẹ́ jẹ́ kí ti ìran Yorùbá kó tẹ̀síwájú, àwọn olè politician tó ń gbé mọ́tò tó wá ń kọjá tó ra kúlíkúlí tó fi change sílẹ̀. Tí wọ́n wọ́jọ́ ọ̀la, and this is the difference between advanced world. Ìyẹn mo ṣe ń sọ láti 3 years pé ọ̀rọ̀ tá gbé dání ìgbàsígbòs ló máa dìgbẹ̀yìn. Because gbogbo eléyìí táwọn lè ṣe nísìn, àwọn ò lè ṣe gbàsígbòs because wọ́n ti kọjá stage yẹn already. Wọ́n ní parliament tiwọn. Scotland is a country of its own,
but ó kàn sì wà pẹ̀lú Union Great Britain but wọ́n ò pé wà pẹ̀lú wọn mọ́ ẹja gbọ́n tí arákùnrin sọ. lẹ́yìn eléyìí àwa lọ gbọ́ tàwọn Haúsá yẹn ní tí wọ́n sọ màá tún wá ṣẹ̀ wá open phone line padà. mo dẹ̀ máa dìde lórí chair for a few minutes think of iná sẹ́mi. Mr. Speaker, I'd like to move that leave be given to bring in a bill to amend the Scotland 1998 Act to transfer the power to legislate for a Scottish independence referendum to the Scottish Parliament, to provide that such power may only be exercised where the Scottish public has demonstrated its support for the holding of such a referendum, to provide that no such referendum may be held sooner than 7 years following any previous such referendum, and for connected purposes. The question of whether the ancient nation of Scotland should be an independent country once more continues to be the subject of much debate, indicating that the matter is far from settled. Of course, it's entirely proper for any country to review such matters because Scotland will only become independent as and when the majority of people of Scotland choose that path. Yet this requires a democratic mechanism that is constitutional and satisfies international legal precedent. This bill seeks to standardise and codify such a requirement in line with the motion passed by this House, which endorsed the principles of the 1989 Claim of Right, which acknowledged the sovereign right of the Scottish people to determine the form of government best suited to their needs. This bill is explicit on the necessary conditions to bring this mechanism into play. Firstly, that the power to legislate for a referendum requires a democratic mandate from the Scottish public to do so. Since 2014, that criterion has been met in successive general elections to the Scottish Parliament, most recently in 2021, where a majority of MSPs were elected on a manifesto commitment to deliver an independence referendum. In addition to this, a majority of the votes cast on the Dahont regional list were won by parties that support independence, the SNP, the Scottish Green Party and the Alapa Party. Secondly, this bill states that no such referendum may be held sooner than 7 years after any previous such referendum. In terms of established UK precedent, this would bring Scotland into line with the provisions for a border poll in Northern Ireland regarding the constitutional future of the island of Ireland. And as Robert McCorkadale, Professor of International Law and Human Rights, sets out, this would be in keeping with the UK's international legal obligations applicable to all states, including to peoples within states worldwide, to seek to exercise their right to self-determination. Mr. Speaker, it is necessary to put this bill into its political and historical context. In 1707, a majority of the Scottish parliamentarians may have been persuaded, but the people were never consulted. The Acts of Union 1707 between England and Scotland created the Kingdom of Great Britain, establishing a single political entity, yet preserving the territorial, legal and institutional integrity of each partner country. The UK's constitution is not codified in a single document, so the question of whether the Acts of Union can unilaterally be dissolved by one party is not clear. However, the accepted position hitherto is that the Union is a voluntary association of equal partners, and Scotland has an unquestioned right of self-determination. And that is a right underpinned by Scots common law, which rests not on the Magna Carta, but on the Claim of Right, which continues to assert that it is the people who are sovereign in Scotland. The Scotland Act of 1998 established the Scottish Parliament, which has the power to legislate on agreed devolved matters within Scotland, while the UK Parliament retains legislative competency on matters reserved to Westminster. It is generally understood that for a country to gain independence, there requires to be a legal process, such as a vote in a referendum. Such a process was established in 2012 through the Edinburgh Agreement, which was signed by First Minister Alex Salmond and Prime Minister David Cameron. The Edinburgh Agreement... at least a ti understanding in tó ń pè ní diplomacy òun leléyìí. Tá bá ń sọ̀rọ̀ diplomacy lágbàáyé, tá bá ń sọ̀rọ̀ pé engagement lágbàáyé, dialogue gbogbo tó ń pè dialogue leléyìí o, eléyìí ò kì í ṣe route gbàsgbòs, eléyìí ni route ọlọ́pọlọ, ẹjá sọ̀rọ̀, ẹjá gbéyẹ̀wò. Thank you so much. Dr. Benjamin also say Scotland speaks Scottish and also have a national identity. That is not English. Same way Yoruba must be different from Nigeria. So the question now is, àti gbọ́ díẹ̀ nínú
àwọn arákùnrin tó ń sọ̀rọ̀ látẹ̀ǹkan, and I'm sure mo rò pé òyìnbó yẹn máa lọ díẹ̀, but aṣáàfihàn gbogbo alágbọ́ òyìnbó tó sọ, I don't have to repeat everything. The question tí mo fẹ́ wá bi wá nísìn ni pé ǹjẹ́ a lè lọ through route yìí rárá láti gba Yorùbá nation? Question number one, àtúnṣe phone line briefly. Ǹjẹ́ Yorùbá lè lọ through eléyìí? Ǹjẹ́ àwọn political party tó ní ta ní lọ́wọ́lọ́wọ́ nísìn, ǹjẹ́ anybody tó ní big heart, because láti lè jáde pé eléyìí náà member SNP tẹ́lẹ̀ ní o, kó tó di pé lọ di member new party tí ó ń campaign fún right to self determination. Ìyá mi Janet àwọn tẹ̀ dúró rárá, wọ́n ní no. Ǹjẹ́ a rí ẹni tó jọmọ Yorùbá tó wà ní house lọ́wọ́lọ́wọ́ nísìn, ǹjẹ́ ó lè pull out pé òun ò ṣe APC mọ́, òun máa di independent? Number one, wọ́n allow independent individual, wọ́n fún àyè fún yẹn ní Nàìjíríà. So ǹjẹ́ any one of them, as we, if I don't say gossip, tó wáyé pé gossip lẹ́lòmíì wá, because mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gossip, this is an intellectual platform. And she kò sí bẹ́ẹ̀ ṣe gossip o. If ọ̀rọ̀ tá máa sọ tó máa lọ jókòó tó máa ronú pé so ọ̀nà yìí náà tún wà, ọ̀nà yìí wà, wàláì ẹ̀bọ̀ kó ìkíkí ló dé tó sọ̀nà yìí fún wa, because èmi ò rí Nàìjíríà, animal country ní Nàìjíríà. Ìbéèrè ni pé ǹjẹ́ ọ̀nà yìí, ǹjẹ́ ọ̀nà tí ẹ gbọ́ yìí, ǹjẹ́ ó possible nínú Nàìjíríà of today? Prince OJ sọ pé this is exactly what the Yoruba representative at the National and State Assembly in every region should be doing, but they are corrupt people because they are not representing their people. Ẹ̀gbọ́n mi David Adekoke, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Janet ní the 1999 constitution doesn't give room for this way. Ìdòwú Michael sọ pé capital no. Bàbá wa Kábí Ọlátóyè sọ pé no. I want to read some of your comments. Ìyá wa Grace Olúṣọ̀tọ̀ sọ pé let us continue moving without renting our effort and energy. We shall get there. Kí ló dé títí bí fẹ́ parẹ́? Ó rí pé kò sí any motion. Sensor nìyẹn. Ó rí pé mo kàn tán sílẹ̀ láti wí wákàtí mẹ́rin. Mo dẹ̀ ń jó owó, mo ń jó electricity nìyẹn. Ó wá ń bi mí pé ṣé a ṣì wà níbẹ̀ àbí kò máa pa after 3 minutes. Lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ àwọn elder statesmen bíi bàbá wa Ayọ̀ Adébánjọ, ǹjẹ́ wọ́n ní àwọn èèyàn tó wà ní tó jẹ́ representative tí wọ́n lè bá sọ̀rọ̀ pé ẹ ṣe bá wa gbé bíìlì wọlé lórí restructuring, kàmáìtẹ̀ tí wọ́n tí ì sọ̀rọ̀ lórí restructuring, ẹ wá expect pé kọ́ wá sọ̀rọ̀ nípa self determination. Ṣé rí pé ọ̀rọ̀ yẹn ní agbára díẹ̀. Kingsley said, I was in Scotland in 2014 and participated on the referendum vote to leave England. So which side did you choose? Was it to stay or opt out? Rahim Abbas, welcome on board. I think some people didn't know that you can become a member of this, you know, Temama Fumani, £3, £10 every month. You can be a member. You can just say, I want to be a member. And you can, you know, you can stop it anytime as well. It's just a way of helping the platform. Yawa Janet, we are in total 21st century slavery in Nigeria. So, ǹjẹ́ ọ̀rọ̀ ta kò rọra gbọ́ díẹ̀ láti koikimedia lọ́sàn-án yìí pẹ̀lú ọ̀rọ̀ Scotland fi bíìlì síta lórí pé wọ́n fẹ́ self determination, ǹjẹ́ a lè ríru route yìí, a lè rí lò ní Nàìjíríà? Tí Tinubu bá débẹ̀, t'Atiku bá débẹ̀, tí Peter Obi bá débẹ̀, because àwọn tí wọ́n ní ká jẹ́ kó lọ ṣe, ǹjẹ́ ó máa wáyé? Since tí ọ̀pọ̀lọpọ̀ ní no, bàbá wa Tósìn Agúnbíadé àwọn náà ní no. Ẹ̀gbọ́n mi Ọmọgbọ́láwọn ní Fulanis are not in line, didn't understand anything like paperwork rule or any diplomatic rule. Fulanis only understand violence, woto. So ṣẹ́rí reason tí Kóìkì fi ń pariwo pé tọ́rọ̀ yóò bá fẹ́ di gbàsgbòs, mo gbàdúrà, but chances yẹn ó slim gan. So you can see Maize Gold Society. Why I continuously say that, you know, Koiki Nigeria is a lawless enterprise. It practiced fraudulism, no chance of dialogue in Nigeria. Ta ló fẹ́ bá wa dialogue? Ta la fẹ́ bá dialogue? Because we wrote a letter to the federal government
bọ́ọ̀ bá tẹ̀ nígbà kọ́ta fẹ́ sọ ó jẹ́ kó reply wa pé àwọn receive ẹ̀ àwọn look into it or àwọn agree pẹ̀lú wa but the federal government did not even reply the letter. So who is still thinking that in 21st century in Nigeria, a lawless country, a country that does not have rule of law, ta ló sọ fún yín pé wọ́n máa fún yín ní Yoruba self-determination, Yoruba independent with dialogue? Ta la fẹ́ bá dialogue? Òun ni the next question. Ta bá na fẹ́ ṣe dialogue pẹ̀lú Nàìjíríà, èyí tẹ́ wà lórí Mixlr, ta la máa bá ṣe dialogue? Ṣé Comrade Plan B wọ́n ní those representatives are criminals. The government will come for them if they try such, they are helpless. Aki Game say, let's stay focused. It is distraction because they will still play more distraction game before even as àwọn èèyàn níbo tó ìkórè àpé ọ̀nà tẹ́yìn náà wá sọ ni pé ẹ fẹ́ máa push our election. No, it is not about that. It's about that the system that you have in Nigeria. Which takes me now to the next conversation. Mo kí ìyá wa Fọláṣadé Òjó. Gbogbo ẹni tí n bá dárúkọ gbogbo náà ni mo kí. Ìyá wa Janet ní to the federal government of Nigeria, people are nothing to them. So if I have been saying for 3 years that the route of diplomacy pẹ̀lú Nigeria is a lawless country, just like Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà. Now let us now hear what these elder forums have said. We have heard it before, but it is good to hear it again. So if everybody now agrees, I will still do this program again, that it will be our full topic from the beginning. Because but I will come back and talk about the Scotland self-determination bill. Kí ló mean some Scottish people? Because the UK government is refusing to allow them to have a second referendum. And that is going to mean that they will remain part of the union that they don't want to be. But our DC, we don't want to go for election, but we want to have dialogue without any bloodshed. As people are saying, Koiki, I won't like it. But the question is, are we going to have a conversation, a dialogue between ourselves and the federal government of Nigeria? In today's Nigeria, I'm not talking about Nigeria of 1960. In today's Nigeria, are we sure that the Biafra can have a dialogue with the federal government in looking into why they want to go? I know Atiku has been campaigning that I will look into it, but is he going to do anything? Looking into it, does it mean that he's going to approve it? Oh, Peter Obi, I will look into it. Is he going to approve it? Oh, Tinubu, àwọn ọmọ Yorùbá, Yomi, I'm not like Tinubu. No, I don't hate Tinubu, but I don't see Tinubu taking us out of Nigeria as a Yoruba people. It's all lies. And these take me to the next conversation. It is still your Sunday broadcast. It is not a gossip platform. It's a platform that talks Mutifuini, and I'll share this too with you. Website UK Parliament. The bill is already there, and let me just quickly read it again. It's a long title, but this is how it goes. A bill to amend the Scotland Act 1998 to transfer the power to legislate for a Scottish independent referendum to the Scottish Parliament, to provide that power may only be exercised where the Scottish public has demonstrated its support for holding of such a referendum, to provide that no such referendum may be held sooner than 7 years after the previous such referendum and for connected purpose. And it's already gone through at the bill in the state of House, in the House of Commons. The bill ó ti bẹ̀rẹ̀ ní House of Commons, kò tí ì dé House of Lords, so ó ti wà ní stages yìí ló máa dé royal assent ìjọba kò ń ṣe ìjọba nísìn ọba UK ìyẹn King Charles òun náà láti fàṣẹ sí kó tó lè approve ẹ̀ pé kó dá padà sí Scotland nítorí nìyẹn. Clement say you want dialogue with Fulani cattle. Good luck. You know good or Clement. Wetin be this now? But how many people understand what we are saying? Tinubu wá débẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá nation ó máa bá yín ṣe lọ́nà wo? Ṣé nínú House of
rep yín àbí senate. This is why we are saying that ọ̀rọ̀ tá à ń fà yìí e get as e be. Already eléyìí dé ó ti kọjá first reading ní eléyìí. Now ó lọ sí second reading, ó máa lọ sí committee stage, ó máa dé report stage, ó máa dé third reading. Lẹ́yìn yẹn a wá ṣe lọ sí House of Lords, a tún lọ sí first reading, second reading, committee stage, report stage. In tó ń pè ní diplomacy lélẹ́yìí, ǹjẹ́ a lè báwọn Fúlàní ṣe gbogbo diplomacy yìí? Let's go now and listen to Baba Akintoye a little bit, and then we go straight and listen to the Northern Elder Forum. And people are claiming, we are coming to kill, maim, destroy in your land. And they are coming to killing and maiming and destroying. And we don't seem to be able to stop it. It's a very sober picture when one looks at it. This is a great nation with a great deal of power. It should not be suffering the way it is suffering in Nigeria. No, I'm sorry to interrupt, but going along the lines of what you're saying, I'm trying to quote or paraphrase what you said. You said the Yorubas are living like slaves. They don't seem to be able to see the fire, but the smoke is all around us. Yeah. What did you mean by that? Yeah, we're more or less like an enslaved people in this country. Most of the peoples of the Middle Belt and the South are like enslaved people in this country. We are being ruled by impunity. There is no respect for the Constitution or the law. The people who control the power of government in Abuja are doing what they like. Let me Baba Emma Daddy. Ṣé bàbá parọ́ níbẹ̀ yẹn? Ṣé ti rí yàtọ̀ pẹ̀lú civilized àti lawless? Ẹ̀gbọ́n kan ẹ ṣáà gbọ́ tó òyìnbó tí mo ń play lẹ́ẹ̀kan you can see that Nigeria is not a place that we're gonna dialogue. I know àwọn bàbá wa, they want it peaceful. I want it peaceful as well, but I don't see it gonna be peaceful. But tábà wá sọ fáwọn èèyàn pé ẹ jáde fún protest, wọ́n ní Koiki fẹ́ fi make owó lórí social media. You can see the difference, clarity, because àti the stage tá fẹ́ máa dialogue pẹ̀lú government, zoo country ní Nigeria, lè dialogue pẹ̀lú wọn, it's a zoo country. A fẹ́ dialogue. Okay, tá la fẹ́ bá dialogue, okay, ẹ jẹ́ ìyá mi Janet. Tala fi bá dialogue gangan náà ṣé gómìnà wa ni okay à ń bá wọn sọ̀rọ̀ lábẹ́lẹ̀ wọ́n máa gbọ́wọ̀ nígbọ́ ọ̀dà House of Rep wọ́n máa gbọ́wọ̀ nígbọ́ Speaker, who do we want to dialogue with in Nigeria? There's nothing like peaceful protest, my brother. Forget it. Kí ló jẹ́ kí lẹ mí pé Bọ́lá tún ṣe peaceful protest. There's nothing like peaceful protest ò ń bí mọ́rí. The protest will bring a dialogue between us and the government. Tó bá wà heat of dada. In peaceful protest. There's nothing like peaceful protest. Where are you going to get a peaceful protest? Everybody knows there's nothing like a peaceful protest. What do I mean by peaceful protest? There's nothing like a peaceful protest. A peaceful protest, I'm sorry. Okay, Instagram it's 4 hours, so I'm going to start it again quickly for the benefit of our listeners that are there. Once again, a very, very good afternoon. You cannot come out of... Even gan bí Tinubu débẹ̀ gan bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ ṣe protest wà láì sójà ló máa kó jáde ló máa fi lé gbogbo yín because kò ń ṣòun nìkan ló run government because manifesto wọn is not for Yoruba nation. The cabal, of course. So this is why we are saying so kò sẹ́niwẹ̀ tẹ́ máa sọ pé kílómẹ́ pé peaceful protest. There's no peaceful protest ní àgbáyé. It is always violent. Violent later, and that is how do it. Buhari lọ because protect the interest àwọn tó jọ gbé débẹ̀ tí òun ló fẹ́ gbèrè débẹ̀ ni ṣé Tinubu lè gbèrè débẹ̀ ni Tinubu ò lè gbèrè débẹ̀ because even as all his money ẹ ò bọ́ ṣe ń dín pẹ̀lú ẹ̀ nísìn tó ń dọ̀tí ẹ̀. So Tinubu is not going to be the only one running the government. Tinubu will be running the government on behalf of every Nigerian. So tẹ́yìn bá ní ẹ fẹ́ máa dá protest sílẹ̀ ẹ fẹ́ máa jà torí pé ọmọ Yorùbá ló wà níbẹ̀ wàláì ìyẹn máa tún wá le ju Buhari lọ. And this is why we are saying to the people that we are better off to shut it down now kó tẹ̀ tó di pé election máa wáyé. But already the country itself is going into the pieces. So
The reason tí àṣírí push lọ́rọ̀ ti Yorùbá nation money because the country is disintegrating itself. Ṣé àrùn pé Nàìjíríà ti ń disintegrate ni? Nigeria ti ń disintegrate. Ṣé ó dìgbà tó bá sọ fún anybody pé the country is going to go into disintegration? It's already going. It's just a matter of time. So gbogbo pé Tinubu bá débẹ̀ àwa jáde àmàdàgbòrò rú níbo? Tinubu is not representing Nigeria, Yoruba people. He's going to ó swear oath fún Nigeria ni kò swear oath fún Yoruba people. Tinubu ò swear oath fún Yoruba people. Oath tó máa swear, ó máa swear fún Nigeria ni under the fraudulent fake constitution. But I understand some people don't want to agree with that view. But ẹgbẹ́ nǹkan tí bàbá sọ ká tó máa tẹ̀síwájú. There is no sense of responsibility in terms of the security of the people. People are being killed and so on, and the government in Abuja is not really doing much. In fact, for a long time, they were not doing anything to protect us. And they are using their power more to compel the authorities of our states to make it possible for people who say we are coming to kill and maim and destroy to enter into our land and to take territory and settle, under whatever name you may call it. You're referring to things like the NLTP, the Ruga, etc., cattle colonies, and so on. It's irresponsible for the government of a country to say to a people who are being brutalized by a particular set of people, to say to them, open your territory for them to come in. You can't say that. Well, but if we go back a bit, Prof, and look at this, the issue of cattle colonies or Ruga or the National Livestock Transformation Plan, the various names that these things have been given, are supposed to be a solution to the basic problem you identified earlier, which is the one of people coming into other people's farmlands and so on and killing them and all of that. The whole issue of livestock grazing openly and all of that. This is supposed to be one of the steps to be taken to solve that. No, the people are being brought. The people who are threatening that they're coming to kill and maim and destroy are being told that we are going to help you, in fact, settle in the lands of those people whom you are coming to kill and maim and destroy. That's not the way government solve problems. The way to solve problems will be to find an answer to the governor of Kano said, I have enough grassland in Kano State to accommodate all of the cattle grazing that is happening. Nobody is taking up that offer. But there is an insistence to inculcate the Fulani into the territories of the peoples of the Middle Belt and the South. And the federal government is pushing that might and main. So naturally, the rest of us who are not Fulani are suspicious of the intentions of the federal government. Could this be a problem of presentation, Prof? It's not a question of presentation. It's a question of an agenda that we are seeing behind all of that is happening. It's not just presentation. I ask that because the Southern and Middle Belt Forum and other such groups that you mentioned are also opposed to things like the Water Resources Bill. Yes, because it's another attempt to create an avenue for creating Fulani settlements all over our land, in the river basins and the river banks and so on in our land. It is the same thing. The federal government seems these days to be doing nothing more than to think of ways that we are going to get this Fulani to be admitted into these lands. But there are already Fulanis in most parts of the South and Middle Belt. Yeah, we are not opposed to Fulani, especially we Yoruba. You know who we are. We welcome foreigners in our land. Our culture says very specifically, the stranger is coming, receive him and take care of him, because your God has benefits hidden for you in that. That's our culture. And in our history, we have welcomed people. We welcome people. We don't attack strangers on our land. In fact, traumatic experience for a Yoruba man. And this is where we started having issues, welcoming them,
welcoming them. And now they are trying to take over from us. They are trying to take over from that territory that does not belong to them. And when we talk about the territory for the benefit of those that are not Nigerian, we are talking about this map, which I'm going to show us right now. This territory, this map, if you look further down to your left-hand side, that belongs to who we are as Yoruba people, but now under the fraudulent country called Nigeria. Thank you so much once again to everyone that have joined us. Let's continue with what Baba is saying one more time. To have to raise his hand up and hit a foreigner on his land. It doesn't do that. But what we are seeing is that it's no longer just cattle herders were coming to our land when I was a child, a peasant farmer's child. And we will go to the farm, we will see the cattle herder on the way, he and his cattle, and we will play with the cattle. He will protect us. He said, don't come too near the cows because they could kick you or something. And he was not a hostile person. He was a very nice person who did his work. And if his cows were coming too near our father's farm or our uncle's farm, he would go and drive them away from the place. But now there is an agenda. I'm going to pause. Not all cattle herders. But some cattle herders come deliberately, belligerently. Their intention is to provoke conflict. Okay, provoke conflict, and now goes back to these. Fraud by the northern leaders to impose on other northerners on us will be rejected. And that will take us now to that video that we want to play. As you know, I should have advised you that the sound was going to be very much, but please, because of the air drums, it might be no more sorry, go. Because sometimes, the noise comes high, sometimes it drops down. We don't know which of the video because every video has, the way to sound the but we do apologize, for especially we apologize for that. Comment I mean, they don't have to be here, my job is to make sure that we bring you back to reality. And maybe by the time the mama video is done, I'm going to mute myself. I will allow it to run all the way through. And then I'll shift phone line again. Probably maybe we shouldn't do about 5 hours. So we probably would have roughly about 40-something minutes left. So the remaining time, after this video, play video is for those that are still in doubt that we are dealing with a very, very big scale problem. Let us enjoy this video once again. And like I said, Yoruba nation is non-negotiable. No other section of the country that has contributed as much as northern Nigeria. None. We can bring any area and debate it. And you find that the North paid more than paid its dues. In political terms, this is what now the turbulence in the country politics. The North must not show its face as to who in the next election. The parties were warned that they must not field northerners as presidential candidates because it is not the turn of the North to rule again after Buhari. Of course, I mean, you can look at it in various ways, legal or political. Certainly not legal. Our law books are very clear, the Constitution is very clear that I can stand the election 20 times and I can lose 20 times. But nothing should stop me from contesting election if I want to. But then, when you look at it in terms of, well, do me, I do you.
rub my back and I rub yours. The North has rubbed more backs than is back being rubbed. Obasanjo couldn't get 10,000 votes in front of his house. I sat with him when he declared, and I told the journalists that spoke to him rudely most of the time, I said he would be president in Nigeria by the votes of northern Nigeria, and he did. Even there, well, we got paid back somehow. It wasn't appreciated as such. Who brought Jonathan? The North did. Who voted Abiola? The North did, in my sitting room, to defeat my younger brother, Tofa. All these are sacrifices being made by Northerners. And even if you are talking about the years in power from 1999 to date, Obasanjo 8 years, Jonathan 6, 14, Umar 2, and now Buhari 8, 10. So I've been old even in the pure number of years, 4 years. 4 years, even on those terms. But the issue shouldn't have been we are not qualified to contest. We have no right to contest. Certainly, this is the reason why we are saying now that the issue in Nigerian political environment must be based on democratic tenets only. There will be no issue of reserving anything for anybody. If you win an election, you win on the basis of this thumbprint. If you win, we'll accept. But if we win, there's no way you can deny us victory. No way. We will not accept that at all, and we'll be ready. So this is the point. Now, we are almost at the point when these elections will hold. And we have been in constant touch with our colleagues. We had, the Northern Elders Forum had remained committed to talk to other Nigerians on any matter at any time. And if there are differences, we should resolve it on the basis of discussion. But for us to be beginning to see threats that if this happens and we don't like it, we'll do something negative. So we are warning that the elections hopefully will be conducted free, fair, and credible. And anybody who wins the election must be accepted as the winner of the election without sentiment. And if there is any attempt to subvert it, then we'll be ready to also counter. No way. So, my dear friends and colleagues, the Northern Elders Forum or the Northern Assembly is meant for us to really look at ourselves and against the rights that is enshrined in our laws and constitution. We are not denying anyone their rights, and nobody will deny us our rights. Nobody. And those who are thinking along those lines
they should go and think again, because we shall not accept a situation where there is a fair, democratically conducted election and the winner emerges and will be denied on the basis that he comes from some section of this country, particularly our own section of the country, will not agree. Will not agree. So, Mr. Chairman, I'm sorry for my usual failure in this kind of gathering when I'm given an opportunity to talk. I've not even addressed, strictly speaking, my speech, but I picked the sense in it and talked about it. And I end again by thanking all of us for coming together to share our concerns about our home, the North, and for us to feel it, that without the base, the northern base, the Nigerian state will not have foundation without the northern base. So the North should be prepared to provide that base, and has always been prepared to provide the base. And this is why we made all the sacrifices we had to make in the interest of this country, even though a lot of these sacrifices are not being appreciated by many. And then finally coming home, I want us to remember the good old days of the Sadana. The North are one people, irrespective of where you worship or where you vote, where you associate, but remember the oneness, the togetherness, the fraternity that brought us, the history of this country has brought us together, and we succeeded the way we provided leadership over the years, and we have no apology to offer to anybody in terms of the role we have played for the benefit of this country. Thank you very much. Impediment to Yoruba development is the impediment to Odua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place than Somalia. And today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction, and there is nothing man can do to reverse it. Mark today's date, and what I'm telling you, Nigeria will be destroyed beyond human comprehension. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria, and I reflect back at some of the prominent statements made by some of our founding leaders, and I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries
of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." Now, you see, you, Obina, you have everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong, it's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people, who will be ready to say, yes, we can bring about a change. And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out. I always say, when people say, ẹ jẹ́ ká wá open phone line yẹn ká fi parí ètò yẹn ní aago 5 p.m. Is when we plan to finish this program, and it will take us just a bit after 5 hours, which I think is more than enough. Àwọn Northern Elder Forum ti sọ̀rọ̀, ẹ má ẹ̀ka tó sọ gbogbo ọ̀rọ̀ àwọn tó lọ endorse mọ́ orí ti Northern Elder Forum yẹn àti kọ́mẹ̀ntì tí bàbá Adébánjọ sọ sí bíbá lórí pípà yìí. Mo fẹ́ ká sọ̀rọ̀ lórí and some other things. Ẹ̀lú ẹ̀gbọ́n mi wà is our regular. Kí lẹ fi bá a sọ lénìí ẹja gbọ́ látọ̀dọ̀ yín. Mi fẹ́ bẹ̀ bàbá yìí gangan. Ṣé bàbá yìí ò fẹ́ sí mi láti máa jáde kọ́wọ́ èèyàn bá ti àwọn politician bá ti sọ̀rọ̀? Wọ́n ṣe kúkú bíríkì ẹ̀ nǹkan tí wọ́n ń wá gangan. Ẹ béèrè instruction wọn fún yín. Nísìnyí ẹ ti ń ṣe lè jáde sí i. Ẹ ṣe kúkú jáde kẹ́ni kakúkú gba Yorùbá nation bàbá yìí. Ẹ jáde kí ló ń dẹ́rù báyìí? Ṣé lójú nínú ikú yín gan ṣe àti máa jáde máa sọ̀rọ̀ báyìí ni?
ó dàbí wọ́n rí jẹ́ ẹnu gbogbo nǹkan báyìí gbàgbọ́n bàbá ẹ̀ rí jẹ́ ẹnu gbogbo nǹkan báyìí ẹ béèrè fún restructure fún 30 years ṣe lè rán ọmọ lọ́sùn kó wà 30 years kó wà ní kíláàsì kan inú yá dùn yẹ ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí àwọn pípù yìí wọ́n fẹ́ gbàdùn nísìnyí ẹ wo nǹkan tó sọ sí nígbà tí Nigerian constitution tí ò favour north ṣé wọ́n lè ní kí wọ́n máa ṣe election báyìí ṣé wọ́n lè ní kí wọ́n máa ṣe election báyìí ó favour wọn sí wọ́n ní ká continue election báyìí ẹ bíra wa igi mẹ́ta ló ní Nàìjíríà ìgbà wo ni Yorùbá ni wọ́n ṣe negotiation káfí pẹ̀lú constitution àbá lọ yé gbogbo àwọn oníwèé wa ṣe bí oníwèé lọ́wọ́ Tinubu ṣé kan tó ń kán léèwé nìyẹn ṣé kan tí gbogbo yín kán léèwé lẹ́fẹ̀ẹ́ wá ṣe sójú tí ìkan lọ́mọ Yorùbá jókòó owó ṣe constitution yìí ní ìsìnbà wọn sọ sí pé àwọn ló gbọ́ Básanjọ́ wọlé bàbá tó sọ̀rọ̀ lọ nínú ọ̀tí yẹn ṣó gbàgbé ni pé 2/3 from each region ni òótọ́ Básanjọ́ kò mú ìlú ẹ̀ lóòótọ́ kò mọ iwájú ilé ẹ̀ ọ̀ ó sì mú 2/3 nílẹ̀ Yorùbá so kó má sàn pàwùsà ló vóòtì fún wa fún wọn bàbá ńlá rọ ni bàbá ńlá rọ ohun kan Yorùbá ló kàn gba gbogbo ilé ìwọlé ni the best thing gbogbo nǹkan ta nídìí ní Yorùbá nation lẹ́yìn yẹn kò sí nǹkan mímọ́ kò sérè bẹ́ẹ̀ mọ́ because anything ẹ bá fẹ́ ṣe máa negotiate lórí constitution lórí system tí wọ́n wà yìí system ilé ẹ̀kọ́ ni àwọn bàbá wa gbélé àti ẹ̀fẹ́ referendum a nídìí Yorùbá nation wa ni ibi ká bá ti bẹ̀rẹ̀ sí ṣe referendum lè máa rọ̀ wọ́n ọba yìí náà wọ́n máa bàjẹ́ gbogbo àwọn èèyàn tí ò ká mọ̀ pé wọ́n ṣe Yorùbá náà máa ní kó máa fọ́ọ̀tì fún referendum we don't need it a fẹ́ lọ ni à ń lọ ni a ṣègbéyàwó mọ́ ó ti tó 100 years la fi ṣe irú negotiation wo ni bàbá mi fẹ́ wá sọ fún mi kí sì nífẹ̀ẹ́ ìyàwó mi for 100 years. Bàbá Adébánjọ ní tẹ̀má di arúgbó máa sọ̀rọ̀ báyìí ẹ là mọ́lẹ̀ kápá Yorùbá ẹ là mọ́lẹ̀ ẹ là mọ́lẹ̀ kí ẹ bá ṣojú tì ní èèyàn kan lè máa sọ fún bàbá ẹ ní 30 years lẹ́fi wá rí structure 30 years. Ẹ̀dẹ̀ sì tẹnumọ́ ṣé ẹ máa sọ pé ẹ̀yìn tí àwọn Yorùbá ni pé kọ́lá àjẹ́ńdà wọn ni wọ́n fẹ́ gbéjọba fún náà ṣé ẹ̀yìn tí wà ní ẹ̀ ṣe kúkú ṣe kẹ́yìn tí máa yìn tí wà mọ́kẹ́mọ́ bẹ́ẹ̀ máa sùn ẹ̀ máa máa relax ẹ̀ ti gbàlú fún wa. Ẹ ṣe gan ni. àwọn bàbá yìí wọ́n gbàdúrà fún wọn kan I'm telling you the truth because ó dèèyàn gan how many years la fi wà ló ń kó kìíní 30 years. Àwọn bàbá wa náà ní ìkẹsì àwọn bàbá wa náà ní wọn àbí kí la máa fi síra mo rí àmì Rámọ́tà ẹ káàbọ̀ mọ́. tó ṣe ní láàánú gan tó ṣe ní láàánú ẹ lẹ́kọ̀ọ́. so in terms of mo wáyé. gbogbo àwọn yúùtù wa pátápátá nílẹ̀ Yorùbá ló ń jáde lù wá gbogbo àwọn akíkanjú wa ló ń jáde púpọ̀ nílùú inú yìí dẹ̀ ń dùn sí 30 years ẹ̀sìn wa ń sáré wípé ọ̀fẹ́ gbé wọn ọ̀fẹ́ kí south gba kìíní at this age lẹ́sìn ṣe ṣe ìjà fọwọ́ ọmọ yìí lẹ́ẹ̀kan náà. bọ́ bàbá náà ẹ ṣe gan ẹ̀gbọ́n mi wà thank you so much ẹ ṣe gan thank you mo kí gbogbo ọmọ Yorùbá we are now towards the last lap of this broadcast. If you have just joined us, this is not a gossip platform. This is a platform for self-determination. Just as our political party Scottish, àwọn náà ní platform tí wọ́n fi ń push self-determination. Àwọn ọ̀dẹ̀ ní representative, hello caller, Mr. Adams, ẹ̀gbọ́n sókè. Ẹ̀sà, ṣe rí ìgbà míì, ó máa ń dùn mí, ó dẹ̀ máa ń pa mí lẹ́kún nígbà tí ibi tó bá yẹ ká bá ọgbọ́n àdébá ọgbọ́n rẹ̀. Àwọn àgbàlagbà ní wà pé ọ̀rọ̀ tó máa ń sọ lẹ́nu gan-an á jẹ́ kọ́mọdé rí wọn fín. Torí mi mọ ọpọlọ tó wà lórí wọn á lè sìn mo ti ń tẹ̀lé platform yìí báyìí ó lè má jẹ́ àtìpàdé ó ti lọ́dún kan tí mo ń tẹ̀lé. Most of àwọn tí mo máa ń rí kọ́mẹ̀tì wọn máa ń pè wọlé mi ò gbọ́ lọ́mọ 16 years àbọ̀ lọ́mọ 18 years nù. Gbogbo wọn ti bímọ. Ẹjọ́ tó Ọlọ́run nígbà tó bá ń hùwà bí ilé táwọn míì kọ́mẹ́tì wèrè tẹ́lómi à máa sọ̀rọ̀ wèrè lẹ́nu tí ò lọ́gbọ́n kí ni ọmọ tó bímọ ara ẹ̀ kí ọmọ náà fẹ́ ṣe tá a ti mọ̀. Torí kíní kì í ṣe àwọn ojú. Abínibí ó
yàtọ̀ sí ability. Ẹni tá a fi rán ó yàtọ̀ fẹ́ni tó rán ra ẹ̀. Okay. Ọ̀dà. Ọ̀rọ̀ tó bí ṣe fàmí báyìí ẹ jẹ́ ká gbà pé ẹni tó lọ́wọ́ rán ni ká máa tẹ̀lé. Ọ̀dà. No problem. Ọ̀rọ̀ mọ̀ pé gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tá a bí nínú obìnrin tó ń rìn lórí ilẹ̀ tó ń mu omi ilẹ̀ Yorùbá tó ní kí Yorùbá má dá dúró ilẹ̀ á máa gbóná bọ̀ ní. Àṣẹ o. Àṣẹ. Omi tó ń mu á máa gòkè lára ẹ̀. Àṣẹ. Àṣẹ. Yóò wọ láti wọlé àbí àmọ́dé. Ẹnikẹ́ni tá a bí obìnrin tó ní kí Yorùbá má dúró gbogbo ọ̀dà lọ Yorùbá sẹ́yìn Ọlọ́run máa fi ojú wọn. Àṣẹ o. Ilẹ̀ máa gbóná mọ́ wọn báyìí. Àṣẹ o. Wọn ò ní rí ẹ̀jẹ̀ ẹ̀kọ́ ètò. Ẹ ṣé gan ni. Lára àwọn headline tó wà nínú pépà Nàìjíríà lénìí, ẹ ṣé gan ni last caller wa Gbọ́mi Adams. Òun náà ni pé ní inú pépà tí a ní lénìí, àwọn tó ń ṣe iṣẹ́ prostitution, àwọn náà ti ń complain pé àwọn èèyàn wá patronize àwọn ọmọ. Ẹ bá mute background ti wọlé. Commercial sex worker count losses, decry low patronage. Nígbà táwọn èèyàn bá ní náírà tuntun, kò sí bó ṣe pé lọ sọ́dọ̀ àwọn aláṣẹ́wó. Èèyàn kan parẹ́ ní Ogun State nígbà pé owó tó gbà 70,000 naira kò lè rí san. And the last one, Oyèdípọ̀ bàbá wa dáadáa, election, what to look out for candidate. Mo rẹ̀ pé tó fẹ́ pè wá nísìnyí tó fẹ́ sọ̀rọ̀ yìí, àwọn máa ń mú wa lọ sí ọ̀nà tó jìn ní. The founder of the Living Faith Church, also known as Winners Chapel, Bishop David Oyèdípọ̀, wọ́n sọ fún àwọn tó ń ṣe ìjọsìn lọ́dọ̀ wọn ní ìjọ Saturday pé come vote wisely for the Saturday presidential election. The renowned bishop said he is for peace and stability of Nigeria. And the last one, kí tó lọ sọ́dọ̀ kọ́lá mi, Muhammadu Buhari búbú ó ṣe release statement kan lórí Twitter. Ó ní I am fully aware of the current hardship being faced as a result of some policy meant to bring overall improvement to the country. Ó wá ní òun appeal sí gbogbo ọmọ Yorùbá àtàwọn ìyà tó kù to exercise further patience kẹ́bà jẹyà as we take measure to ease this hardship. My caller, before you go into your own conversation, ṣé Buhari lè solve pressure tó wà níta before 7 days to now? When no, kò tẹ̀ pé 7 days mọ́ tábà ti yọ ẹni kúrò látọ̀la lọ ó kù 6 days before 2023 election. We are not endorsing anybody. We remain for Yoruba nation. You are a regular. You have been following this conversation for the last 3 years. I know sometimes you are not happy. Ibi tó yẹ ká wà gbogbo àná ni. But Buhari, can he resolve the problem in the next 6 days? Kátó wá sọ tẹ́fẹ́ sọ. Hello caller, it goes okay. Good evening, my brother. You're welcome. God continue to bless. Amen. We all know the answer to the question. Okay. Buhari Buhari tó wà bẹ́ẹ̀ is not the real Buhari. Okay. Down. Don't know that. The problem we are facing is by design. Okay. They want to break people's back in the south to succumb us, follow orders that they will from us. Gbogbo wàhálà down facing is not the same up north. You can see all their governors coming out categorically telling their people keep spending the old naira. And any business that refuse, they will collapse the business. Why are your governors in the south not coming out uniformly and staying the same to stabilize the economy in the south? The reason why they won't do it is because I want to just stakeholder. No, I won't call them stakeholder. They are shareholders in the Nigerian company PLC. So they are acting upon fear and orders of colonizers. Cherry gbogbo economic tactics stand facing. Wọ́n ṣe Fulani don dictate here. Okay. Àwọn colonizer don dictate events tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Okay. Obìnrin tó ṣe orí bí orí kí ló ṣe ń pè kí lórúkọ ẹ̀. Katrina Lang. Katrina. Yes. Ẹni tó fún ní iṣẹ́ Nàìjíríà kó lọ manage Nàìjíríà ní currently. Mo dẹ̀ sọ́ngbà kan pé tí nǹkan bá ta kókó pé ẹ bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn ará colonizer wọn á jáde fún ara wọn á bẹ̀rẹ̀ sí ní. So òun lẹ ti ń rí díẹ̀ yìí. Buhari kọ́ ló ń ṣe nǹkan tó ń ṣe yìí o. Now àwọn stakeholders tó wà. Mo kí ìyàwó Elizabeth Adesanya káàbọ̀ mọ́ mi.
Àwọn ni IE, àwọn governors wà. Okay. Now, I will take your mind back to nígbà tó best ní run election week. Kí 100 million tí àwọn èèyàn gbòógì ilẹ̀ Yorùbá tó lọ ń san ní Àbújá owó kíni. Because they know that the race is normally between two. I want to just play devil advocate, but the UK says in an article 2 days ago, UK fears post-election violence in Nigeria, threatened, lẹ́ẹ̀mẹ́ta, any politician, àwọn ò ní fún yín ní visa láti wá sí UK mọ́. Yes, they might say that to play the nice guy in the midst of what they've caused. Terry, Ọlọ́run ti ṣe ojú gbogbo àná ti là, ẹ̀yin náà ti gbé láàbùrọ̀ ẹgbẹ́ lu wọn, àti mọ àṣà wọn, àti mọ ways wọn. So àwọn tó predict nǹkan tó fẹ́ lọ ń ṣiṣẹ́ láti jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀. So they will come again as the intermediary láti negotiate peace or láti calm gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Whereas àwọn ló ń rú ìsàlẹ̀, àwọn ló ń kó iná mọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Now, lọ́kàn tèmi o, going forward, I need láti jáde in mass àwọn youth. Ẹ káàbọ̀ Mr. Peter Olúwafúnmi. Our fathers, our founding fathers, because this is the time to disobey. This is the time to disobey. Mo ń gbádùn yín lọ. Because they are leading us into ditch. Okay. Inú parun ló ń lead wa lọ, and everyone is feeling the pain, both in Nigeria and outside now. So this is the time. Now, ibi tí mo mọ̀ pé àwọn founding fathers wa all ti submit fún wíṣì Fúlàní is because nígbà tí àwọn ọba wa láyé ìgbà tó ti jẹ́ kí òyìnbó kọ́ overtake ilẹ̀ wa, our founding fathers that are supposed to be speaking for us, they gave up as well. They gave up to the will of this ruler. Now, ọwọ́ aláwọ̀ fún wa ní freedom ní 1963. No, ọkọ̀ kúrò ní orí ilẹ̀ wa ni. Ṣùgbọ́n because they changed system of administration, which is Ekomama report wọn directly nílùú tiwọn, wọn tiẹ̀ need láti wá wà ní orí ilẹ̀ yín mọ́. Because they have set up the system to the extent that you just need to elect president and follow protocol that they leave for you. Wọ́n tó bá tẹ̀lé, wọ́n máa pa ẹ́. Mo kí bàbá Wálé Bello Aláwọ̀ Gúnjọ bí mo kí yín. Mo gbádùn yín. Now, I feel that 100 million táwọn èèyàn gbòógì ilẹ̀ Yorùbá tó lọ san tó láwọn lọ ń campaign àwọn fẹ́ election nígbà tó lọ́n gbogbo náà round. Owó ẹ̀mí in terms of ọmọ kan tó ń bọ̀, in the sense that àwọn arábí ti gbé ogun wọ ìlú, and ọmọ ẹ̀ pé àwọn àgbààgbà wa yẹn their hands are tied to say ọ̀tọ̀ lè ṣe. So kí àwọn náà káwọn náà má lè wọnú oko parun, torí táwọn arábí bàbá bẹ̀rẹ̀ ṣe bí ọ̀sán gbà yẹn tí bàbá ti ló màláfíà ó ní àwọn èèyàn prominent people, they will start going into their house and killing them, right? Yes. Ṣé bí àwọn prominent people lórí ilẹ̀ wa kọ́ ló ń sọ 100 million? Ṣé owó ẹ̀mí kọ́ nìyẹn? Now, nítorí ẹ̀ ní gbogbo wọn ṣe sọ̀rọ̀ jáde mọ́ báyìí sí. So they have sold us out. Àwọn tó fẹ́ kọ́ wá ṣiṣẹ́ bí yẹn, wọ́n ti camp wọn sí gbogbo orí ilẹ̀ wa báyìí. Wọ́n ti mọ̀ pé àwa youth tí Awólọ́wọ̀ sọ pé a máa dìde fẹ́tọ̀ wa yẹn, àwọn làwọn máa ní láti deal pẹ̀lú. Because they have already sealed the mouth of our founding fathers tó yẹ kó máa speak on our behalf. So àwa youth tó wá fẹ́ deal pẹ̀lú yẹn sì, àwa la máa ní láti jáde ká fún ṣòkòtò wa mọ́ra. Because this is about existing as Yoruba, or your race as Yoruba will be wiped out. So èmi àgbà alámọ̀ràn pé àwọn tá à ń pè ní olówó àárín wa. Káwọn náà sọ̀rọ̀ láyé lẹ́dọ̀ọ́lá. Ṣé bọ́n àti Dangote lọ́jọ́ ń ṣí rìfánárì lọ́jọ́ ń kó agbádá káàkiri. Ṣé wọ́n dá sí ọ̀nà Yorùbá rárá báyìí? Ẹbí àwọ̀ tí rẹ̀ dì. Wọn tí rẹ̀ dì. Ok, wọn ò ní dá sí. Ṣé bí àwọn ọmọ wọn àti àwọn fúnra wọn, they have residence in London.
ilẹ̀ colonizer ló ń gbé. So wọn bá pa ìran wọn run kí ló kan àwọn because they promised their kids àwọn ọmọ wọn ti promise wọn ní future pé they can live in Western world as they like as long as colonizers still put their foot on their people's neck. And they are allowing it. Okay. So àwọn ti give up pé kò sí báwọn ṣe lè jà táwọn máa gbàlú ẹ and all give up lórí ara wọn ni God doesn't give up on his people. Ibi tí o ti yé àwọn nìyẹn. So ibi tó ń tẹ̀ gbé ẹsẹ̀ lọ yìí wọ́n máa parun gbogbo wọn because àwọn náà mọ the result of what is about to happen. Ní òyìnbó fúnra ara wọn ni wọ́n ṣe lè gbé àwọn military wọn wọ ìlú Nàìjíríà bye for now. So wọ́n fẹ́ lo àwọn tó dàbí àwa fúnra ara wa tí èdè wa ò yéra wa lọ́ ṣe máa ń lo divide and rule. Àwọn lọ́wọ́ kó wá tọ́kọ kan ní lọ́wọ́ pé kọ́kọ́ wá ṣiṣẹ́ yẹn. Tí agbára táwọn yẹn ò bá wá ká wa bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn foreign army nínú Nàìjíríà. Àwa kọ́ la máa pe UN fúnra ra wọn. Sí Gutierrez head of UN ṣe bó ti wá sí Nàìjíríà. Nọ́ọ̀tì kan ló lọ. On prepare nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni. Àwọn mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kí ni wọ́n mean by ẹ má bínú pé mo interject the UK fears post-election violence? Kí ni tí for a layman torí pé ọ̀pọ̀lọpọ̀ ní Kóìkì ló fẹ́ da Nàìjíríà rú àwa Yorùbá nation mo kí bàbá wa Adébánjọ Ṣẹ́gun Sunday mo kí ìyàwó Felicia Àjàgbé ẹ káàbọ̀ grandma. Kí ni UK prime minister UK representative Katrina Lang kí ló mì pé post-election violence ẹ má bínú pé mo tún dá yín padà sí nǹkan mi sorry about that go ahead. Nǹkan tó mean by that statement ni pé ẹni táwọn fẹ́ pààlẹ̀ fún ìjọba Nàìjíríà wọ́n mọ̀ pé the masses won't accept either way tátìkù bá wọlé Yorùbá ò ní gbà tí Òbí bá wọlé Fúlàní ò ní gbà tí Tinubu bá wọlé Fúlàní ò ní gbà so the election has to go back to the north láti fi parí iṣẹ́ táwọn fẹ́ cement ni wọ́n ṣe sọ nígbà yẹn tẹ́ bá rántí tó ní kẹ́ fún àwọn times. Ẹ ṣe gan Mr. Ọládélé Christopher. Okay. Wọ́n fẹ́ cement plant tí wọ́n ni because àwọn tó fẹ́ gbé wọlé position tó fẹ́ fi oko wọn sí láti kéèkì wáyé wọ́n sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Owó lápò Mr. Ọládìméjì Ọ̀jẹ̀bọ́lá mo gbádùn yín ẹ̀gbọ́n mi. Wọ́n sì ń ṣiṣẹ́ lọ́wọ́ so àwa ti wá tají báyìí. So làwọn ṣe ń ṣe nǹkan ní rush tí gbogbo ẹ̀ fi wá wọ́n lọ́wọ́ because kálá fún wọn ní time tá tètè tají lábẹ́lẹ̀ tó ń ṣe yẹn lọ́ máa ṣe ṣe rí i pé àṣìṣe wọ́n sìn gbogbo nǹkan tó ń ṣe wọ́n ń ṣe lójú wa ni so làwa ṣe ń pariwo sí pé enough is enough nígbà tó change gbogbo head of military tó fi Fúlàní síbẹ̀ kí lè rò wọ́n prepare. Okay. Tó ṣí bọ́dà. Kí ló dé tí El-Rufai tó ń disagree pẹ̀lú views Buhari lọ́wọ́ ẹ̀ mo ṣúṣà rí nísìn 5 hours ago ẹ̀ máa gbé jáde nísìn El-Rufai in line with the only in line El-Rufai ẹ̀ má bínú ẹ̀gbọ́n mi and I love your analysis mo dà pọ́n ilé help me because ẹ mọ̀ pé brain yín ó wà very very sharp kan báyìí ju tèmi lọ. El-Rufai ni official statement is coming from the state government in Kaduna and this is it. Kaduna asked agency to accept payment in old and new notes in line with the subsisting order of the Supreme Court. Tí Buhari ti disagree pẹ̀lú. The Kaduna state government has directed its ministry, department, agency to ensure that their collection agent continue to accept payment made in all domination of the naira old and new. The laws of Kaduna do not allow personnel of government agency to be involved in cash collection or revenue. The collection agent authorized by the state government agency do offer a route of cash payment and expected to comply. I know we are talking too many things at the same time, but for the benefit of àwọn èèyàn wa tó wà níta tí wọ́n understand game wo ni El-Rufai ń bá Buhari ta lọ́wọ́ yìí because we thought they were all together. Thank you for that question, Baba. Sherry àti sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Deep down, àwa kan mọ̀ pé Buhari kọ́ ló wà ńbẹ̀. Àwọn tó mú wa lẹ́rù lọ́kùnrin ni ẹni tó wà ńbẹ̀.
So àwọn ló ń pàṣẹ ń sìn. Now ẹnu tí ẹnu colonizer àti Fúlàní kò báyìí because colonizer ń fi economic frustration ọfẹ fi ba ilẹ̀ Yorùbá jẹ́ láti jẹ́ kí a tẹ̀lé agenda tó fẹ́ set out. Now inú Fúlàní ò dùn sí why is because policies tó ń gbé jáde yẹn ó affect Fúlàní fúnra wọn. So àwọn tó di north mú alágbára north elders àbí kí ló ń pe ara wọn àwọn ló ń jáde tó ń tako policy cash ẹ̀sìn. Okay, mo gbádùn. Pé ìgbà tí èmi fi lè padà wọ Nàìjíríà àwọn military law escort ẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan wọn fẹ́ gbé kó lọ sẹ́wọ̀n kó wá lọ sọ̀rọ̀. Exactly àwọn northern elders wọ́n fẹ́ mú fún policy tó ń give yẹn pé ta ló fún ẹ policy yẹn táwa. Wàrí ìdìnnà ọdún sọ pé economic war and trade war ní by naira no mo gbádùn yẹn gbọ́n mi sorry. So àwọn northern elders wọ́n fọwọ́ sí policy yẹn òyìnbó ló ń dictate policy Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Now àwọn ò fẹ́ play a role nínú policy òyìnbó because àwọn ti rí pé àwọn play agenda láti win Nàìjíríà fúnra wọn báyìí in terms of Fulani. Ṣé n get? Mo ń gbádùn yín. So ìjà tá ń jà lọ́wọ́ à ń kọ policy colonizer lọ́wọ́ báyìí at the same time Fulani wọ́n ń gbìmọ̀ tiwọn pé opportunity ti colonizer fún àwọn yìí àwọn akókò jẹ Nàìjíríà àwọn asọ́dẹ̀lú tiwọn. Now win-win situation ni fún colonizer torí tí Fulani bá succeed Fulani sì máa jẹ́ sà fún colonizer. Mo gbádùn yín. So Fulani is quite happy to dominate the entire country. So colonizer support agenda Fulani. But Fulani bínú lọ́wọ́ pé policy tí colonizer gbé wọlé in terms of naira yẹn ó ń dí àwọn náà lọ́wọ́. So ìtorí ẹ̀ ni àwọn northern elders IEL-5 wọ́n fi lè máa jáde boldly báyìí láti máa sọ pé àwọn ò follow order Buhari àwọn president country tó yẹ kó jẹ́ president. So to let you know that there is no power in Abuja. Mo kẹ́yìn tẹ́ wà ní Yewa nídìí ìrókò. No power in that. So ìmọ̀ràn wo ni ká wá fún àwa ọmọ Yorùbá ṣé àákọ̀ máa tojọ́ lọ náà ni because ẹ sọ lẹ́ẹ̀kan pé this is mo kọ sílẹ̀ ni o this is the time to disobey order. Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wa. Mo sọ pé ṣebí mo sọ nígbà ẹ̀ Mr. Koji. Bẹ́ẹ̀ni. A sì máa padà sẹ́sẹ̀ àárọ̀ ni. Kí ni àwọn baba ńlá wa ń ṣe lẹ́sẹ̀ àárọ̀? They traded by barter. Sísítẹ̀mù tó yìnbọn gbé wá tọ́mọ̀ ẹ̀ pé ó máa ba yí ọ̀tá àwọn Yorùbá jẹ́. Is this monetary system tó gbé wá? Because once you deviate away from law, which is the ways of our founding fathers, our forefathers, we live earth by love. Once you deviate from that, what you have opposite of love is greed. Èèyàn mi dáadáa lẹni tó ń pè yìí àti ìgbà tẹ̀ sẹ́ẹ̀ náà máa mọ̀ àtijọ́ wà lórí ìrìn àjò for 3 years o orí ẹ̀ pé ju alájọsọmọlú lọ ẹ̀gbọ́n mi dáadáa ni ẹ máa sọ̀rọ̀ lọ ẹ̀gbọ́n mi. So what we have left opposite to what our founding fathers left for us, which is love, is greed. And how do you operate in love frequency? Is through that trade by barter. Nǹkan tí mo ní tẹ́mi lọ́rùn labour mi ṣe bí òun là ń fèsì sí a lè lo owó tó gbé wá fún wa náírà orí burúkú tó print fún wa a lè lo mọ́ báyìí. So kí ló wá kù ṣé a máa jẹ́ kí pípa pa wá lọ ni. So àwa kan dẹ̀ ti rí nǹkan tó ń bọ̀ yìí. Ìmọ̀ràn mi fáwọn Yorùbá ẹ padà sí ẹsẹ̀ àárọ̀. Tí èmi bá ń pa labour ẹ̀ tí wọ́n bá ní gáàrí labour ẹ̀ gáàrí kí wọ́n gba nǹkan tó bá surplus lọ́wọ́ labour ẹ̀ bó jẹ́ wà ní kí wọ́n náà gbà fún ọ̀la tí wọ́n náà bá máa ní ìdẹ̀wò wa. Òun ló máa it is the only thing that will get us through this difficult situation that we are in. Ọlọ́run mọ̀ jẹ́ kí nǹkan yìí máa ṣẹlẹ̀ ni so that orí wa pé brain wa á padà sí reset. We are all chasing
paper money to buy goods and goods that we are supposed to be getting from our farm ourselves directly from our own farm. Our máa lọ máa ṣiṣẹ́ láàbù láti gba paper money tó yìnbó wa tó wá gbé ní wa lọ́wọ́ láti fi ra oúnjẹ tó yẹ ká máa gbìn fún ara wa. Ṣé a lè lọ in the route of àwọn Alba party tí mo ṣe analysis lẹ́ẹ̀kan kódà mo tún torí nǹkan tó kọ nínú a political party that stand for Scotland. Alba party believes independence is an overwhelming and immediate priority for the people of the Scotland. Can we see a political party established in Nigeria today and then campaign and push for the right of the Yoruba people for dialogue's sake? Koiki, no party on earth that arises in that country to make the masses life easier that will be allowed. We've seen lectures after lectures in public domain by this so-called colonizer saying the Southern Sahel can never be allowed to grow and develop. Okay. Because it is at the detriment of the Western world if we grow and develop. Okay. So there is no party on earth in Nigeria. They will break it. It won't be allowed to happen. It won't be allowed to happen. It can never be allowed. The economy of the Western world, entire Western world, lives on our resources. It's on the back of the resources of Africa. Wow. So how do you expect them to allow their own economy to collapse and allow us to develop? Okay. And is it worth fighting now, or we just save it for another day? The problem, the truth there is whether we like it or not, we are going to get out of this situation because it is written. I will not lie to they see into future as well. But if it all on day junction last day, Elédùmarè fúnra rẹ̀ ti sọ̀kalẹ̀ báyìí. And ìpè lórí àwa ọmọ Yorùbá àti aláwọ̀ dúdú entirely is about to fulfill it. So what we need to do now is follow that godly energy to flow lára gbogbo wa báyìí. And just follow each and every one of us, follow the intentions in your mind. The way God is right now, act upon it. Thank you so much. Elan, finish up. Yeah. Wiki Amamu, my brother, I would employ that all the media tell our people to come out in their billions. Because after all, the whole economy has collapsed right now. No food, nothing. So what else are you waiting for? God has created the perfect opportunity. Everyone comes out in their billions on that Yoruba land and say enough is enough. Wow. Go to your government offices. Stop standing on the road and shouting because nobody will care about you there. Go to government house where your representatives are and tell them to vacate that office. Enough is enough. Thank None you. of them is doing anything to look after the Yoruba people. Wow. Thank you very much. I can have him all the way through, and we have spent 23 minutes. The next caller, am I going Wale? Ẹ̀gbọ́n mi Alaba. Ẹ̀gbọ́n mi Àtàtà. Ẹ̀gbọ́n sókè. Torí ẹ̀yin tẹ́ ń pè láti ní. Ó lágbára lé ní o, kábíyèsí Elédùmarè. Ẹ bá a dá sọ̀rọ̀ náà. Mo láìkí brọ́dà tó sọ̀rọ̀ tán ẹ̀. Ṣàbí mo kọ́kọ́ bẹ́bẹ̀ látòrí bàbá wa Adébánjọ. A tún padà sórí yẹn. Ṣẹ́rí bàbá wa Adébánjọ is a politician. And defending his own interests. At what age? As politician, nǹkan tí bàbá yẹn ṣe nìyẹn, ẹ má jẹ́ ká tanra wa. Okay. Ṣẹ́rí èmi ò dẹ̀ blame bàbá wa Adébánjọ. Ibo ni gbogbo àwọn prison elders wa ibo wọn wà. Àwọn mọ́nítọ̀ náà ni wọ́n wo bó ṣe ń lọ. Tí wọ́n jẹ́ Yorùbá
ṣebí gbogbo wa ní wọn tó pọ̀ àwọn bàbá Adébóyè àwọn bàbá Oyèdépò ti Mountain of Fire we have them like that tí wọ́n pọ̀ kí ni kan tí àwọn para wọn ṣe lórí iṣu tó wà ní. ṣe rí ohun tí mo ṣe rí Nàìjíríà ó kù díẹ̀ ni ó ti ń lanà bọ̀ but by Saturday Nàìjíríà máa lanà tán. Ilé lẹ́yìn wọ ẹ̀gbọ́n mi kí lẹ̀ ń rí kí ni feelings mo dẹ̀ mọ̀ pé you are not doing bad ẹ ti jáde lọ sí rally ẹ ní good iṣẹ́ ẹ má fún wa ní too much kí lẹ̀ nǹkan tẹ̀ ń rí feelings nílé in terms of ọ̀rọ̀ owó òṣòwò yìí ládùúgbò yín láwọn tó ń pè yín. Mr. Koiki mo ń gbọ́ yín. nígbà tó fún yín pé owó kan ò rí jẹ́ kí mi fọ́ra mi lọ church lẹ́yìn. torí pé kò sí káṣẹ́ ní pé Buhari ti ní kẹ́ má bínú Buhari ti sọ̀rọ̀ a ti gbọ́ ó ṣe sọ nísìnyí ó náà wà aware èmi n tó sọ lórí Twitter lélẹ́yìí o I am aware of your current hardship ìyẹn ẹ̀gbọ́n mi Àlàbá being faced as a result of his own policy meant to bring overall improvement fún country wa Nàìjíríà ó wá ní I am appealing to you ẹ̀gbọ́n mi Àlàbá make a exercise further patience kí ni patience wo làwọn èèyàn lè further láti jẹ́ kí Buhari wá parí n tó fẹ́ ṣe fún wọn in the next few weeks, in the next few days. ẹ má jáde sí Buhari Mr. Koiki ṣẹ́rí Buhari fún ara ẹ̀ gan either fake or original kò yí òkú ara ẹ̀ mọ́ ṣẹ́rí gbogbo ilé tó ń sọ yẹn ó kọ̀ ń sọ for sick lásán ni. ṣẹ́rí tí máa sọ wípé Nàìjíríà máa lanà before Saturday ọmọ tí mo sọ. ṣẹ́rí number one tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé kíní ti ń lọ sí stage yìí pé now ládùúgbò mi nìkan àwọn boys kan sí wọn ti fẹ́ máa ṣe nípa ẹgbẹ́ òkèèrè táwa náà ò bá ti rí owó iná ní ọjọ́ ọmọ táwa ti lè rí owó ní ọjọ́ Monday they will start their own problem. ṣé o dàsí àwọn yẹn múra ń sìn wọ́n ń ṣe ìpàdé yẹn sí hospital báyìí mo yẹ báyìí sọ̀rọ̀ ẹ̀. now yàtọ̀ sí yẹn àwọn ọlọ́jà kan náà èmi lọ léde tí mo rọra nǹkan àwọn náà fẹ́ gbégbé yẹn léde pé àwọn gan fẹ́ jáde fún protest wọn tẹ bá wo orí nẹ́ẹ̀tì dáadáa ẹ rí i pé àwọn ẹlẹ́jà àwọn àkó wọn jáde fún protest wọn náà. bẹ́ẹ̀ ni mo rí ní ọ̀nà Ìdíròkò a rí fídíò yẹn lẹ́ẹ̀kan. Ìdíròkò many people they are planning now to come out at any time from now because wọn ò rówó láti fi rajà tó ó pè é láti fi rajà ó dùn yẹn wọn gba gbogbo ìtọ́sọ yẹn wọn gba ọdún yẹn ara o. ó dẹ̀ fún ọwọ́ àwọn ọlọ́jà yẹn. kì í ṣe àwọn yẹn tó kì í ṣe àwọn ìyá tẹ̀ ń sọ yẹn náà làwọn wo fídíò wọn báyìí mo gbádùn yín. number one bẹ́ẹ̀ ni number one sáfíìsì ẹ bá fẹ́ repo orílẹ̀ èpo sìn ìkan tó máa mógun wá gangan nìyẹn o. ẹ bá fẹ́ repo orílẹ̀ èpo wọn ò gba out currency yẹn. mo rí yẹn lánàá nígbà táwọn ọmọ wa ní ṣáìdì owó dé kódà wọ́n ní ẹni tó ní petrol station ní kẹ́kọ̀ọ́ gbà wọ́n ní bọ̀ manager ti POS wọ́n jọ ń ṣe scampi but wọ́n accept the old currency ní petrol station kí ni implication nìyẹn because ẹ mọ̀ pé ilẹ̀ wà ń lé èyí tẹ̀lé wà ń lé náà lẹ gbọ́dọ̀ power àbájá akọ̀lẹ̀ jókòó sí bíbá kí ni implication pé kí wọ́n má gba old currency yẹn fẹ́ni tó fẹ́ ra epo sí mọ́tò ẹ̀ fún ìyá lọ́jà tí à ń rí nísìn tó ń ta gúgúrú tó ń tẹ̀pà tó ń tẹja gbígbẹ. ṣẹ́rí Mr. Koiki wàhálà yẹn gan fẹ́ bẹ̀rẹ̀ látòrí ìtọ̀dọ̀ mi ní last week Friday ṣùgbọ́n Ọlọ́run bá ló kó sí mánéjà àwọn nú tó jẹ́ kọ̀rọ̀ yẹn tètè níyanjú because nígbà tí mo kíw fún epo láti ibi tí mo ti ń kíw bọ̀ títí tí mo fi dé ẹnu nọ́ọ̀sù now mo wá fẹ́ ra epo mo gold currency dání wọ́n ní wọn ò gbà attendance yẹn náà ó ní wọn ò gbà now ó ní àwọn ò gba transfer àbí kí n lo POS. nígbà tí mo wá fẹ́ lo POS sáfíìsì ò dáa. mo wá sọ fún péwẹ́ láti ibi tí mo ti ń kí òbọ̀ títí dìbì either kẹgbà out currency or kí n rí transfer ṣe fún yín either otherwise mi ò ní gbé mọ́tò ìkó ní ẹnu nọ́ọ̀sù yìí and wọ́n ọ̀dẹ̀ bí bàbá anybody dá tó máa gbé mọ́tò ìkó mi. ibi tí ìgbà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí tọ̀dọ̀ mi nìyẹn but thank God wípé ẹni tó jẹ́ mánéjà ilé epo yẹn jáde very ilé epo tó popular ni o. ó yé mi. ilé epo tó popular dáadáa ni. ọmọ mo fi pamọ́ ni. kò ní ṣe bẹ́ẹ̀ ni. now mánéjà wọn láti jáde pé
Mo bá wọn láti máa bá àtẹ̀dá ìbẹ̀ wípé ọ̀gbẹ́ni wo nǹkan tó ń wà nígboro ṣe ti kọjá bẹ́ẹ̀ o. Ó yẹ kó bá wọn sọ̀rọ̀ nọ́mà ni o. Kí lẹ fẹ́ ṣe bọ́dà mo ní mo fẹ́ sanwó ní POS wọn ò dẹ̀ lọ. Nígbà kí n ṣe transfer fún ọgbàkan ó gba gold currency. Òun láti sọ pé kí n ṣe transfer yẹn sí àkáǹtì òun. Tí mo fi rí epo rà. Now ibi tí mo dé ń sọ pé wàhálà máa wà nìyẹn. Because how long la fẹ́ máa continue bó ṣe ń bá lọ? So now àwọn nǹkan wà ń sìn tó jẹ́ pé wọn ò tẹ̀ limits kankan because it's not even everybody tó ṣe transfer. Not everybody o. Àwọn nǹkan wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ mọ transfer ṣe. Just raising, welcome on board. Àwọn aláṣẹ́wó náà wọ̀n rówó wọ́n ní patronage ti lọ́lẹ̀ lọ́dọ̀ tiwọn èmi kọ́ mo sọ some commercial sex worker ní capital city tẹ̀lélẹ̀ l'Abuja have decried low patronage in their businesses due to the scarcity of the new naira note. Exactly. Ṣẹ́rí ẹ má jẹ́ sọ yín ìdí mo sọ fún yín gbogbo nìyẹn. Nítorí wọ́n á dùn mí jù ní pé gbogbo àwọn Yorùbá lè kẹ́rí ní Yorùbá leaders mọ́ apart from Professor Banji Akintoye àti Professor Banji Adédìran Professor Adédìran pẹ̀lú bàbá wa DSI àti bàbá wa tó ti kọjá lọ Awólọ́wọ̀ àwọn leaders àní nìyẹn. Leader mi mọ́ and kíní yẹn dẹ̀ ní òun ló fà tó jẹ́ pé tí ò ṣe náà lè rí much pressure lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ṣé àwọn leaders àní sìn wọ́n jà fúnra wọn ni? Because Tinubu ò lè sọ pé òun ò tí ì rí lọ rí fíìmù tí Buhari ń ṣùtì lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn ajá Tinubu tó yẹ pé tó bá ti sọ̀rọ̀ Tinubu wá bọ́ sórí social media wọ́n á máa gbó. Ẹ lọ wo iye àmì tí àwọn Fúlàní ti deploy sí Kòrò àti Ìbàdàn. Wọ́n dẹ̀ ṣe tíbẹ̀ torí gbogbo àwọn MC ọmọ olómọ tó bá fẹ́ gbé mú gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ kọ́nàkọ́tọ́ ẹ̀ lórí tí wọ́n náà ṣe ṣe yẹn síbẹ̀. Tẹ bá listen sí conversation long-term lenders yẹn dáadáa wọ́n ti make it clear fún everybody pé àwọn ò ṣetán láti gbé power fún anybody. So tábàtì wa ń sọ ọ́n sí pé ẹ jẹ́ ká try àkàntúnra wa ni. It is time tí yẹ kó Yorùbá fúnra ara wọn kán tètè dígírì wọ́n mọ̀ pé the only solution ta ní right away òun ni Yorùbá nation. So èmi pé kí ni pé ṣé kò sọ̀rọ̀ mọ́. Wọ́n lè pé àgbẹ̀ òun preamble lásán ni. Ẹ ṣe gan ni. Wọ́n tún bẹ́ẹ̀ ṣẹlẹ̀ àwọn púpù yìí wọ́n ti ṣe meeting wọ́n dẹ̀ ti sílẹ̀ hàn. Ẹlẹ́gbọ́n mi. Because wọ́n mọ̀ pé táwọn tí báwa ìbá ṣe mistake ìmọ̀ràn wà wọ́n this time around pẹ̀lú nǹkan tí wọ́n ti fojú àwọn èèyàn rí. Wọ́n mọ̀ pé ogun nìyẹn. Ẹ ṣe gan ẹ̀gbọ́n mi Alaba, thank you so much. Ẹ má jẹ́ ká tọrọ wa Yorùbá nation nìkan òun ni solution and the earlier is better. Now fún àwọn gbogbo àwọn leaders Yorùbá yẹn kó come together. Wọ́n sọ kíní kan àwọn gbogbo àwọn Fúlàní tẹ̀wọ̀ yìí wọ́n ti ra ìbọn fún gbogbo àwọn èèyàn wọn yẹn. Kí ni gbogbo àwọn leaders wọn yẹn kí ni wọ́n ṣe fún àwọn fún preparation ìgbòkè o tí election Yorùbá tẹ̀ wá wáyé what are the other means tálẹ̀ nígbà yọ. Mo rò pé nǹkan tó yẹ kó máa ronú sí ní ẹgbẹ́. Wọ́n lè máa lóde bí by Monday ẹ máa ká sọ pé kò ní possible bí a tó máa fi di Monday tí wọ́n máa fi wá lọ́la ó ṣe ṣe kọ́ ti bá a sọ tó máa ṣẹlẹ̀ ẹ̀gbọ́n mi Àlàbá tó bá wa tún fi dọ̀la lágbára gbogbo yín yẹ. Ẹ má jẹ́ waste time ara yín election yìí ò lè wáyé. Ọ̀dà ẹ jẹ́ àtúgbọ́ látọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tó ti wà ní the second line. Ẹ̀gbọ́n mi Àlàbá Ọlọ́run bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín ẹ̀gbọ́n ẹ̀ kò sí rálì tó ṣe láti ìlú Èkó á lọ sékìtì. Mo ní dárúkọ ẹni tó ń pè àfi tó bá dárúkọ wọn fúnra wọn mo ń padà bọ̀ lọ́dọ̀ yín ẹ̀gbọ́n mi Tèmi ẹ wọlé sórí ètò pẹ̀lú wa live la ṣì ń ṣe fẹ́ni tó bá ṣẹ̀ wò pé ṣé lè repeated ni no we are worried we are concerned but I have one of the think tank within the Yoruba that has probably been following or probably ṣe joining but he has something to share with us ẹ̀gbọ́n sókè sá. Yes, mo kí gbogbo ọmọ Yorùbá o Mr. Koiki ẹ kú iṣẹ́ dáadáa mo rí short clips yín pẹ̀lú olóyè ẹsẹ̀. Àkọ́kọ́ ni pé you are the spokesperson for olóyè Igboho. At any point in time has he ever come to you and told you that òun ò ṣe Yorùbá nation mọ́? Láyé no. Ẹnu oníkànlá ti ń gbọ́kàn
nǹkan tí mo kàn máa fẹ́ kó yé àwọn èèyàn wa tí ó jẹ́ pé ọ̀rọ̀ tí ò yẹ ká máa gbàgbé a ní gbàgbọ́ ọtí. Ká má waste time lórí ẹ̀. Tí a bá sọ tí olóyè Ìgbòho bá dìde lónìí tó bá lóun ò ṣe Yorùbá nation mọ́, ṣé ẹ fẹ́ fi ọlọ́pàá mú? Ẹ dá mi lóhùn, ṣé ẹ máa lọ kó ọlọ́pàá Yorùbá nation pé lọ arrest ẹ olóhùn ṣe mọ́? Ṣé ẹ máa ṣe bẹ́ẹ̀ ni? Ẹ lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti declare YWC UK àwọn kan náà ní Nàìjíríà tájọ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá they keep out clean. Now, èmi ò mọ why tó jẹ́ pé nǹkan téèyàn ní ìdá àti gbọ́ lẹ́yìn abẹ́rẹ́ sí màmá gbọ́. Because ẹ lè mú sí. The little thing táwa mọ̀ òun ni pé before the rally ni wọ́n ti attempt láti sọ fún pé kó jáwọ́. It's not a news. Jáwọ́ nígbà yẹn. So last minute pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí tó bá tiẹ̀ máa wá jáwọ́ sọ́nà tó máa gbé gbà nìyẹn. Ó lóun ò jáwọ́. That now Omíyalé, because I have to mention his name. Omíyalé ò kì í ṣe leader wa. Ọ̀kan lára àwọn ọmọ olóyè tó jẹ́ pé torí pé ó tẹ̀lé olóyè wọ́n dẹ̀ mú lọ sábùjá òun náà dẹ̀ sọ̀rọ̀ òun láṣẹ mọ́. He's not a decision maker. Bẹ́ẹ̀ni. Ṣé rí eléyìí ń sìn àwọn tó bá ń kóòkù nǹkan tí wọ́n mọ̀ pé àwọn tó lọ́n fi ọgbọ́n àti làákàyè sínú náà wà láyé. Wọ́n máa ń múra wọn ni. This only proves to us àwọn tá à ń dí pẹ̀lú tààlà fẹ́ sọ pé àwọn míì àríyá ẹja bọ́ lọ ṣòṣèlú náà. These people are just dirty game ní gbogbo eléyìí to us. Wọ́n target àwọn kan, wọ́n fẹ́ fi wọ́n target àwọn kan. For example, Sunday Arọ́jáde ń sìn, ó ní Ìgbòho ló rán àwọn. It's not a news, gbogbo wa ká mọ̀ nǹkan táwọn bàbá Adébánjọ ń ṣe nígbà tí rálì kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Nígbà tí wọ́n mú àwọn tó wà lẹ́kọ̀ọ́, àmọ́ ipá bàbá Adébánjọ ó ní ẹni tí wọ́n rán heritage mọ̀ nípa ẹ̀ tó sọ pé àwọn ọmọ Yorùbá nation tó mú àwọn support wọn láti jẹ́ kán release wọn. Èní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá yẹn máa ń sọ síta yìí pé àwọn ọmọ Yorùbá nation tó ń pariwo even though àwọn ò support ẹ o but it is their right they are fighting for. Bẹ́ẹ̀ni. So wọ́n wá support àwọn kan ní rally wọ́n lọ bá wọn ilé kan ṣe bí ṣé wọ́n lọ gbé owó fún Ìgbòho pé má padà wọ́n support rally gbà yẹn gbogbo wa la mọ̀ yẹn. So Sunday Arọ́ wa ń sọ ọ́sìn pé olóyè ló rán àwọn lọ síbẹ̀. Ìbéèrè tó yẹ kọ́mọ Yorùbá béèrè ní pé téèyàn bá rán yàn lọ síbi kan torí ní tó fẹ́ ká gbàgbọ́ ni pé àwọn kan ń tàn wá ni àwọn jọ plan ẹ̀ ní òkè àgbà bẹ́ẹ̀ but nǹkan tẹ́ ẹ jọ plan tẹ́ ẹ jọ ń tàn wá tó dẹ̀ rán yín lọ ṣe lánàá tẹ́ ẹ jọ mọ̀ sí why tẹ́ ṣe máa come out láti wá máa attack ẹ̀ tó bá jẹ́ pé ẹ jọ ń tàn wá ẹ jọ mọ̀ sí ibi kan tó ń tà lára. Sorry. Òun ló rán wọn lọ. So this is just a political dirty game. Àwọn ò dẹ̀ mọ̀ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Tòmí o, èmi ò mọ̀ tẹlòmí o. Gbogbo nǹkan tó fẹ́ fi ṣe, o support mọ́ kí tí o bá support mọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀. Ó dẹ̀ ṣe sọ fún wa pé òun wà níbi tó òun wà. Well, ọ̀rọ̀ ẹnu ẹ̀ làwa máa tẹ̀lé. Gbogbo eléyìí máa dàrú lásán ni. So a few individual, 3 or 4 or 5 of them, torí pé a kàn ti identify wọn mọ́ èèyàn kan. Bẹ́ẹ̀ni. Wọ́n wá sọ̀rọ̀ síta. They are not the leaders in the movement, and all they've done is they're just going to represent themselves as far as we are concerned. That's all. Ẹ wo nǹkan tó tún ṣe fún YSDM. They went and used a name that he mọ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni, because ọ̀pọ̀lọpọ̀ tí ẹ bá careful ẹ máa rò pé YSDM ni ìyẹn mo ṣe sọ èmi ti sọ lórí program ọmọ bí ẹ̀gbọ́n mi wà tí mo sọ YSDM is not orúkọ tó lò yẹn but ó bẹ̀rẹ̀ náà láti why something just to try and mess up the whole minds of the Yoruba people. Exactly. $30 billion náà rẹ̀ ń ṣòwò kékeré in the context of òṣòwò kékeré. Tọ́tẹ̀lì $5 billion làwọn fẹ́ fún nú ẹ̀ àbí like $10 billion. Á dẹ̀ gba owó yẹn gbogbo èèyàn gàdúrà máa wọ pé àkọ́ọ̀tù ló àwọ́ọ̀dù owó fún o ṣe pọ́n bribe rẹ̀ á dẹ̀ silent but that will be the bargain pé tẹ́ bá ti lè sanwó yìí òun á dákẹ́. That is a golden opportunity. Gbogbo eléyìí. Kàkà bẹ́ẹ̀ concept ṣe ni Fúlàní kan tún nọ́ọ̀kì wọ́n nọ́ọ̀kì judgement yẹn ràn wọ́n tún nọ́ọ̀kì ọ̀ pé rọ́ pé n tó make a decision yẹn dáadáa. Exactly. So kán máa rò pé ọ̀dẹ̀ ni wá táwọn máa padà lórí irú átìmọ̀ kan ti lo àwọn kan it is their right. Okay. Téèyàn bá ní òun fẹ́ ṣe Yorùbá nation tó dọ̀ léwu ò ṣe mọ́. Àkókò lè mú sí òun náà ni. Ní kòkè ẹni tó rán yín lọ tẹjọ mọ̀ sí kí ló dé tẹ wá ń jáde láti expose láti attack ẹ̀. So that means pé nígbà tó rán yín débẹ̀ tán láti ẹ̀ lóun ló rán yín lọ.
ó tún change mind ẹ̀ olóhùn ò ṣe mọ́ inú Yorùbá nation ló wà yẹn ṣé ẹ ló wá ń dùn yìí tẹ́ fi expose ẹ̀. So definitely wọn kì í ṣe ọ̀rẹ́ wọn jọ sí lójú kan náà. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Thank you so much ẹ̀gbọ́n mi. Gani Alagbala, one of the think tank within the Yoruba sector. I mean, we can continue and continue, but there will never be an ending to it. But one thing I can say to every one of us is, we have always seen that people are ready to tarnish the image of who we are. And that is exactly what they wanted to do lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho, because wọ́n fẹ́ fi oríṣiríṣi nǹkan lé wọn lára. And I remember vividly well, just to take us back, ẹ jẹ́ ká kúrò nínú so that ó ti pẹ́ èmi gan bí ṣe ń rí gbogbo screen, I just want to be in a full screen bar, so ẹ jẹ́ ká come out of the small screen. If you're wondering what software tá à ń lò, it's called the OBS. It's a software that is very good for Intobani system to that, and you can do as many broadcasting out of it. I was feeling so small in that screen, you know. I was feeling like mo dúpẹ́ fún respond àwọn tí a sọ pé bẹ́ẹ̀ bá fún wa ní Sunday brunch dinner, and I'm happy that some of you have already said, Koiki, we love what you're doing, it's voluntary, you know, we're not bad. And I'm saying thank you so much. I've seen, you know, some of your hands. Maybe you want to be part of the koikimedia. I really want to do a spiritual idea. Sometimes about love, and now on the block, the Koiki block it, boy, you know. But sometimes we just leave. We cannot all go on the same. Sometimes we need people in the platform, but the only thing is, we don't want to be abusing each other. I think my last caller, hello caller, not Igboho Gani Alagbala, Temi. Yeah, it's okay. Yeah. Tẹ́rí tí bàbá wa alànà kọ́lọ́n fi kọ́lọ́n túbọ̀ lọ́rẹ̀. Àmín. Tí wọ́n bá wà lórí ìjókòó tó bá ń wo show yìí, please ẹ jọ bàbá ẹ ready declaration statement. Because wíìkì tá máa wọ̀ yìí, ó máa gbóná, and it will be a deciding week. Okay. Because by nǹkan tá àwọn ẹgbẹ́ àwọn ará bíbá ẹ̀wọ̀n ẹgbàgbára lẹ̀ wọ́n dẹ̀ fi jà. Àdèmọ̀ kan náà àwọn pílánì tó fẹ́ lò, which is military takeover. Okay. So bí wọ́n bá ṣe announce lórí TV wọn, orí burúkú wọn tó fẹ́ ṣe pé ìjọba lógún ti gba ààyè. Bí bàbá jáde kó má bẹ̀rù rárá kó jọ torí Ọlọ́run, kó jáde kó counter announcement yẹn pẹ̀lú independent away from Nigeria. So that àwọn tọ́lọ́ ń fi iṣẹ́ sí lọ́kàn láti gba ìlú wa padà tọ́jà àwọn jagunjagun wa, àwọn náà lè dìde ṣiṣẹ́ tọ́lọ́ ń gbélé wọn lọ́wọ́. Okay. Because the only person tá a mọ̀ sí pé Yorùbá ẹtí tó ń retí láti sọ̀rọ̀ láti fún everybody lọ́dà ní bàbá Akíntóyè. Iṣẹ́ tọ́lọ́ ń fún wọn láti ṣe before kó tó rìnrìn àjò kúrò ní rẹ́ẹ̀mù báwa wà yìí. So wọ́n nídìí láti deliver kó tó fi wálẹ̀. Kó náà jẹ́ kẹ́bi wọ́n kú. Kó jẹun ọmọ nínú tuntun tí Ọlọ́run fẹ́ gbà fún wa yìí. So iṣẹ́ tọ́lọ́ ń gbé fún wọn tó bẹ̀rẹ̀ yẹn wọ́n ní láti parí ẹ̀. And àsìkò yẹn ò pẹ́ mọ́. So kí lẹ́tà yẹn ti wà nílẹ̀. Bàbá náà gbọ́ tẹ̀ gbọ́ broadcast àbá yín deliver message yẹn fún wọn. Ó wà very important. Thank you very much. Àkọ́ káwọn ọmọ Yorùbá ẹ má bẹ̀rù kankan mọ́. Kí la tún bẹ̀rù? Wọ́n ti febi pa wá. Wọ́n ti fi ìbọn threatening wa gbogbo ẹ̀. Kí la wá bẹ̀rù fún? Come out in masses. Thank you. And I think that also lined with the message from Clement yesterday. Kódà pẹ̀lú super chat ló bá wá pé, is it possible to make such declaration with the Biafra? Ẹ̀gbọ́n mi Dr. Ọlá wọ́n ní àwọn like statement yẹn pé but it has to be done with the right people so that we got it, we can get it right. Hello caller, you're live. Olùkọ́ni ni. No. Okay, I was thinking it in. Go ahead. Mr. Koiki, ìfọ̀dé máa kọ̀ fẹ́ sọ fún yín ní wípé àwọn èèyàn láìpẹ́ máa sọ but I don't care anymore. Okay. And I think nǹkan táwọn òyìnbó yìí ń lò against wa náà ni because nǹkan
inferiority complex lọ́ ti kó sínú ìwọ ni mo fẹ́ sọ ní wípé I believe in violence. I believe in it so much. You know why I said that? I'm listening. Òyìnbó yìí, what they believe in it, Òyìnbó believe in violence. Just that they modernize it in a way that they will point to, you know that in technology is going to go. Tí ẹ bá ń sọ̀rọ̀, ọmọ kan máa ń nígbà wa àgbẹ̀lẹ́gbà wa aggressive. Because I need a loud voice as our Yoruba, you know, in the street of London. Tẹ́lẹ̀ tí bá kùn níbi iṣẹ́, the matter that they explain for God, tó kùn ní bá lò kẹ́ mọ̀ pé òyìnbó yẹn máa quiet, òyìnbó tó bá ṣe kọ̀ọ̀kan bí yẹn wò ní sọ̀rọ̀. And òyìnbó tó bá yẹ kó òyìnbó dẹ̀ lọ́gà, ó understand ara wọn. So ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, bí òyìnbó yẹn ló jẹ̀bi, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, because of your voice, they will label you pé wà violent. Bẹ́ẹ̀ni, wọ́n máa ní voice wa ti lọ sókè jù. Bẹ́ẹ̀ni, so they always target the nípa wà violent. Tó bá notice nǹkan tó máa ń lò against àwọn Black American yẹn náà nìyẹn. Ní Amẹ́ríkà náà, wọ́n wá bí ní pé wọ́n wà aggressive. No, but they are just trying to like, wọ́n yẹ fẹ́ pé tó yìnbó bá ta ìdí wọn, káwọn àwọn Black American yẹn gbé ẹ̀kẹ́ kejì. Àwọn yẹn máa fẹ́ wà láti defend ara wọn. So trying to defend them, ọmọ àwọn ìbẹ̀rẹ̀ náà ti ń yí ọ̀bọ̀n náà ti wọ́n á yìnbọn fún wọn. Ọmọ àwọn fẹ́ try láti like pancake them, ẹni pé wọ́n wà violent. It is a system to keep suppressing with our dúdú. So kọ́ tó mú ìtàn láti sọ ní pé Mr. Koiki, no paper work lè gba kíní fún wa. Ṣé àwọn Fúlàní tí gbọ́n kan tí bàbá yẹn sọ ni? Àwọn British ló gbogbo nǹkan táwọn Fúlàní lò yìí, àwọn British ló kọ́ wọn. Àwọn British kọ́ ni. Ṣé ní last quarter tó pè wọlé yẹn tí wọ́n sọ pé about agenda yẹn, all what that man said is true. It's like you always go through the right way, and it seems you always get diverted again moving them our politicians back in Nigeria. But you want to like convince me, but I understand. But the main problem, you know how it is going that our Western world going is the problem where no matter how you blame Buhari, you blame Sanwo-Olu and Fayemi, all of them. No, they are doing their work. Fayemi have lived in the Western world in UK before. You know how it goes. But he has to listen to his oppressor, to his colonial master. Okay. So in as much as go back, it is all about control. They want to control our currency. They don't want us to pay cash anymore. Do you know your money in the UK here is not safe with you? It's not safe with me. Do you know why? Because they are you are under control. They can freeze all your accounts. So that is what they want to talk back, not only in Nigeria, but in the whole Africa. It is all about control. But I understand the typical Nigerian people who understand. They will be shouting, but it is the Western agenda. It is all about control for us it's for them to keep suppressing us down to their puppet. Do you know you were saying something about parliament? Then They can't do it. They can't say it. They can't because they are satanic. They are gatekeepers to their colonial masters. You know? And they cannot deviate. They cannot deviate from that in town by calling for a disintegration of Nigeria from here. Exactly. And let me tell you another thing about when it comes to ordinary people who are Yoruba in the UK. What people talk about the nearest passport here? I want to come to flat. I want to be more to get the banks. They believe that they don't want to know anything about Yoruba again. That they are already in the UK. They have access to house that we do. They are living in their world, and they have forgotten about the future of their children. By what they don't know that the system here. It doesn't matter you have your children in the UK, in America. They will never be respected. They will never. The system in the West is to tolerate the black people. No matter how. So Kamawa get angry. Kamawa get angry too much. So they have to tolerate whatever is happening. Even though they know that that's the only way to keep us calm. Exactly.
And if you are working as a don't think because you are in the UK working in NHS, you are working under IT, you are still being controlled. You are still a slave. That's the fact. So, Mr. Koiki, what I'm trying to say is that, Mr. Koiki, you get the point. Yeah. Everyone talk about everyone talk about yeah. And Abadi Banjo. So, I know this. Do you know what? Just things like that. So, let me give you a tip of what I think that Baba told you. Yeah. I think that tip, it has to do with the colonial masters, with the British. That is something like this happened and happened. But I don't know what to say, but that is what I think. I've just received a press statement from Global Directorate. I'm going to bring that up in just about a few minutes. Program almost 6 hours. Wallahi. Ṣé pé debate yìí ń lọ báyìí? Ó dá ẹgbọ́n sókè. Koiki. Mo gbọ́ yín dáadé. Ẹ kú àdúrótì. Èmi ni ẹ sà. Jésù á wà pẹ̀lú yín. Àmín Jésù Kristi. Ẹ di Yorùbá mú. Ẹ dẹ̀ dì mú dáadáa. Ẹ ṣé gan ni. Èrò ní yí ẹsẹ̀ yín. Àmín àmín. Ọlọ́run ọba á fi àbò ẹ̀ á máa fi bòyí tọmọtọmọ tẹ̀bí tara ni. Àmín Ọlọ́run. Bí gbogbo nǹkan tẹ̀ ẹ ṣe. Ṣé rí gbogbo nǹkan tá a bá dàrú a lè tuntun. Dádì ń tẹ̀ ń sọ yìí ó mà lágbára díẹ̀ tá a bá dàrú a lè tuntun. A lè tuntun tó o bá fẹ́ renovate ilé o kọ́kọ́ máa wó part of it. Lẹ́yìn ìgbà yẹn wàá wá máa build it up. Nǹkan tí ò bá bàjẹ́ kò sí àtúnṣe. A gbọ́dọ̀ dúró dáadáa. Tá a bá dúró dáadáa ṣe rí gbogbo nǹkan tá a sọ yìí tí ogun bá dé ṣé federal government fẹ́ máa yìnbọn sí wa ni. Tó bá ti lè yìnbọn ṣé Yorùbá government fẹ́ máa Yorùbá àwọn tó wà ní tó jẹ́ àwọn governors wa ṣé ọkọ̀ máa jókòó ọkọ̀ máa wò pé president. Ṣé wọ́n máa jókòó wọ́n máa wò ní pé mo like a point yẹn. I think àwọn yẹn ṣe rí dádì ẹ má bínú pé mo interrupt yìí ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ń rò pé bá ṣe ń sọ Yorùbá nation àwọn gómìnà náà ṣì máa bínú tó máa dá sí i because ṣé bí dáàdì ṣe sọ nísìn ṣé tó bá bẹ̀rẹ̀ sí ń pa wá nísìn tó máa kọ̀ dákẹ́ wọ̀ ní tí nǹkan kan ṣá. Wọ́n ò ní dákẹ́ tí ogun bá wọ Yorùbá ọba àti olùjòyè ló máa dúró tó máa fight ẹ̀. Torí pé ìkíní ṣé àwọn fẹ́ dá àwọn gọ́ọ̀mẹ̀ntì wàá dúró ẹ máa gba Yorùbá lọ kò sí ilé ìtúkọ̀ wá fẹ́ akànfẹ́ jẹ gómìnà ni kò lè possible náà. Ó máa difficult. Ẹ jẹ́ àdàrú káwá tó ṣe. Ẹ jẹ́ àdàrú tá a bá dàrú a lè tún ṣe. Tá a bá dàrú a lè tún ṣe. Ẹ jẹ́ àgbé ìwé wọlé a fẹ́ jáde nínú bíbá yòó ká dẹ̀ declare pẹ̀lú kí afra pé a fẹ́ lọ. Ìtò bá máa gbà ní kó gbà. A fẹ́ lọ. Àbí? Nǹkan tó bá fẹ́ gbà àwa tá a wà ní ìgbà ìta ìgbà ayé ti gbogbo last cup wa la máa gbé lẹ̀. A tẹ̀ máa tún bọ́ta síta gan ni a máa tún bọ́ta gan sẹ̀. Tá èmi ò tiẹ̀ lè bọ́ta Europe bíbá ẹ̀ mọ̀ wá. Ṣùgbọ́n the last cup mi màá gbé lẹ̀ pé kí Yorùbá kó má wò. Many people is like that also. Many people is like that. À ń wò ó pé ẹsẹ̀ wo lẹ fẹ́ gbé. Ìgbà tẹ́ bá gbé ẹsẹ̀ àṣẹ wa gbé ẹsẹ̀ tiwa. Ẹ ṣé gan ni dádì. Nǹkan tí mi. Ẹ ṣé gan ni sir. Ẹ pẹ̀lẹ́ sir. Thank you. Jésù á fún wa ṣe. Àmín. Èdùmàrè á fún wa ṣe. Àmín. Thank you so much. Wow, it's been a very fantastic Sunday broadcast and it seems that people don't want us to go but definitely we have to go. Ẹ jẹ́ ká sáré ka statement tó jáde is like a press statement from Global Directorate. Some of you don't even know the kind of help you do. I was just going to go into my website, Mofelo edit just to show that, but now I should be able to make such, So what I wanted to do, this is the back end of my site. So Mofe Cheriponi
This account is inactive due to billing reason. Please update your billing information under my account. You have further questions. Kò sí nǹkan kan tó free. But adúpẹ́ pé at least nínú owó táwọn èèyàn fún wa lálẹ́ nísìn àsan eléyìí. Tí ó dáa kí koikimedia website kó máa down. But a lot of people don't think to understand that it is the public. Ẹ̀yin lẹ́ ń support wa. Àwọn ò lè gbowó olóṣèlú. So ìbájí pé website koikimedia kí ọlọ́bẹ̀ nísìn kó má ṣiṣẹ́. Mo tẹ̀ mọ̀ bí a site because if this is my back end, I can imagine the site itself is down. Tí bá lọ sí site yẹn fúnra ẹ̀ nísìn. I'm sure the site is down and our back end team Jericho ní file not found because àìtí sanwó ló ń jẹ́ bẹ́ẹ̀. Eléyìí nísìn ṣe pé tèmi yọ dáadáa nísìn ẹ jẹ́ ká lọ sí tòmìnira mo ti fi dájà lẹ́ẹ̀bà Adọ́mà kẹ́ni bọ̀bọ̀ yìí ṣe pé kò gbé ọkọ̀ jáde lọ́dọ̀ tí wọ́n báyìí yẹ pé tèmi nísìn mi sọ pé mi ò sanwó ni tí bá máa fi sanwó nísìn which I can do now before we end this program ó máa jáde padà but ọ̀dọ̀ tí wọ́n nísìn àmọ́ ibi tó wà báyìí ọlọ́kọ̀ ṣàánú. Anyway, ìyá mi jẹ́ ká global director ìka tó lọ gbàgbé kò ní pẹ́. Yoruba nation a season of political endorsement. We would like to state that we respect Yoruba citizens' right to make political decisions. Although our desire is for larger majority of our people to shun the Nigerian political process squarely and solely focus on the quest for exercise of our inalienable right to self-determination. Full stop. Nonetheless, it may interest the Yoruba citizens worldwide to know that we at the Yoruba Nation Global Directorate remain committed to our quest for a sovereign Yoruba nation. In a meeting with members of the Yoruba Nation Global Directorate a few months ago, I informed the honorable members that we must remain resolute and unequivocal, stating if only 10 of us serving, we should remain focused in pursuit of Yoruba nation self-determination. I said at the meeting that to whom much is given, much is expected. We do not take granted for the confidence reposed in us by those supporting our precious organization. Yoruba nation is at a critical point in our history as we presently face essential threat to the extent we have resolved with new vigor to continue our quest for Yoruba nation sovereignty. Without becoming a political, Oduagbewa Onigbeodale, Princess Adiola Ateyero Olumijilu is the directorate director. Hello, caller mi, ẹ má bínú ìyá mi, ẹgbọ́n sókè. Mo gbọ́ yín o, ẹ má bínú, ẹni kí ni ẹ? Only the name is Adiola Atayero Olamijulo. Olamijulo, ṣe rí pé Yorùbá yẹn ó fi kọ́ mi lẹ́nu, ẹ ṣé gan ni, ẹ go ahead. Yeah, well, I just want to repack the Equataro. I should say that. Yeah, it is. The Lord will speak with the more. I don't think I know. Amen. The guy that said that our people to one people, our political don't my last caller. Our last caller, yeah. They were first one now. They signed a pact. It's a matter of slavery. No, it's a one kind of one that sign pact. Tí àwọn kan ò bá wicked, Fúlàní ò bá wicked láti nà wọ́n wá. Àwọn èèyàn tó come together pé àwọn wá bẹ form confederation àbí confederation with one mind. Ẹ̀yin dẹ̀ nínú burúkú sí wọn láti ìgbà yẹn wá. It's evidence once Sadauna was said in one of his broadcasts. Ẹ̀dẹ̀ gbé yẹn rù ẹ̀dẹ̀ fi ń bá wa jà títí di àkókò yìí. Ẹ̀dẹ̀ lè stop ọkọ̀ ń jẹ́ káwọn Yorùbá mọ̀ pé àwọn people yóò lè stop. So ẹ wá sọ pé wọ́n bá wọn side party wọ́n jọ mọ̀ ní partnership náà enter into. Àwọn méjì náà dẹ̀ jọ ń gain. Àwọn gain support wọ́n máa ń dà wá lù àwọn yẹn ń gain owó àtúnṣe ìkan lọ́dọ̀ wa. Then àwọn people tó ń support wọ́n yẹ mọ̀ pé hypocrite ni wọ́n. Káàbá dìde kagbara wa wọ́n sì máa pretend. Wọ́n pretend ní ọmọ tí wàhálà bá ṣẹlẹ̀ wọ́n máa sá sẹ́yìn. Ṣé mọ̀ pé wọ́n kì í fẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn ò sí nínú kí wọ́n máa ń pé àwọn ò sí nínú àwọn máa ń tẹ ẹ̀tọ́ èèyàn mọ́lẹ̀. Wọ́n fẹ́ kí gbogbo ayé mọ̀ yẹn. So when we now stand up, they will back off. Wọ́n back off. Like force àwọn tó dẹ̀ bá side party náà mọ̀ pé àwọn náà máa ń mèrè nígbà tí wọ́n bá rí ogun alálẹ̀ àtàwọn èèyàn. Wọ́n tí mo kọ̀ fẹ́ sọ nìyẹn, they side the part wickedness ló dẹ̀ mú wọn sáìrò part ẹ̀yẹ̀ láwọn people. So it's not that pé bóyá wọ́n pọ̀ sí wọn. So therefore we need to rise up and make sure pé part wọn yẹn ó end.
Ọ̀dà ẹ ṣe gọ̀dì àwọn ìyàmá ní Koiki kí ló tó pẹ́ lẹ́rìí kò ń ṣọ̀rọ̀ tí mo sì fi sọ ìyá mi lálẹ́ bàrúkà tó pé ìyá ọ̀rọ̀ tí Alhaji sọ nínú comment section Koiki wú kí la láàfin ó jẹ jẹ́mi lẹ́wọ́n béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀ Alhaji ìwúlẹ̀ tó fẹ́ dálẹ̀ lálẹ́ ìbá ìtòrí ọlọ́ọ̀ nígbà tí mo ti fẹ́ máa lọ lẹ́tú lọ fa sùúrùtù jáde èyí tí mo kàn mọ̀ ni pé ikú bàbá yèyè kábíyèsí Elédùmarè ẹ jẹ́ lọ mú picture wọn jáde láyà pọ́ sẹ́ndẹ̀ sí mi lánàá àwọn bákẹ́ǹtì ikú bàbá yèyè ẹni tí kú ò lè pa kábíyèsí ẹ̀ ẹ bá mi rí sẹ́ndẹ̀ wá ó dà ń pẹ́ sẹ́ndẹ̀ mú bọ̀ gbogbo àwọn tó kú ní Turkey yẹn ó ní agbára ẹ sáré bá mi rí sẹ́ndẹ̀ sínú 979 ó dà ń pẹ́ sì sẹ́ndẹ̀ sí mi ní àìpẹ́ yìí ikú bàbá yèyè ẹni tí kú ò lè pa ikú wọlé ó mú kábíyèsí wa lọ it's a privilege to have met him ẹ bá mi sẹ́ndẹ̀ wá ká gbójú yẹn síta ẹ fẹ́ ká lọ ni ẹ̀yin kọ́là wa yìí hello kọ́là. hello Mr. Koiki. ohun yìí lọ́lẹ̀ díẹ̀ o ẹgbọ́n sókè. hello Mr. Koiki. ẹ ti gbọ́ àlórí ètò à ń gbọ́ yín sà. question tí wọ́n bèrè ẹ̀kún kiri aláàfin. ẹ ṣe gan ni because ilé question yẹn journalist lẹ́nu bí pé ó kí ẹ lálá. ẹgbọ́n sókè. ṣé rí lórí ọ̀rọ̀ ẹ̀kún kiri aláàfin. I'm gonna do that now. púpọ̀ èèyàn kan ló mọ nǹkan tí bàbá aláàfin ṣe. kí bàbá aláàfin tó kú kó tó pa bàbá aláàfin. kó pa bàbá aláàfin. púpọ̀ èèyàn kan ló mọ púpọ̀ ọmọ Yorùbá kan ló mọ rírì iṣẹ́ tí aláàfin ṣe. irú àwọn iṣẹ́ wo ló ṣe torí pé ó ṣe káyìn náà ní side information ìjẹba lè sọ fún wa ń bẹ̀. bẹ́ẹ̀ ni sà. kó tó dìgbà COVID aláàfin. I keep hearing that but mo fẹ́ kẹ́ land lé lórí. aláàfin ti kọ lẹ́tà sí UK government àti Queen of England. I have heard about that as well. tó gbẹ́sẹ̀. èmi náà gbọ́ something like that. nǹkan tí àwọn jọ ti ní 1960 nǹkan tájọ fi lélẹ̀ kan ni ó ṣẹlẹ̀ ní Nàìjíríà sí pé àwọn British government tó dẹ̀ wà ní ẹ̀mí pé wọ́n ní láti gáàsì sídà kí wọ́n padà sí regional government tá à ń lò tẹ́lẹ̀ àti program ìgbà lọ́nà ẹ̀. bàbá làbí ti kọ lẹ́tà yẹn kì í ṣe kìnnìkì jẹ́ lẹ́tẹ̀ẹ̀kì Queen of England dẹ̀ tí wọ́n ti dá ìsìnkú padà fún aláàfin. reliable source ni mo ti sọ̀rọ̀ ìfúnjọ́. wọ́n dẹ̀ ti dá ìsìnkú padà wọ́n ti wá fix meeting pẹ̀lú àwọn Nigerian leaders nígbà yẹn kó tó di pé COVID-19 ṣẹlẹ̀. òun ló fi jẹ́ kọ́ lè lọ nígbà tó wáyé pé COVID-19 wá kúrò nílẹ̀ tán. bàbá aláàbí tún wá write another letter to Queen of England. pé nǹkan tá a wà lórí èyí o a lè continue COVID ti kúrò nílẹ̀ a ní láti gbé ìgbésẹ̀ lórí ẹ̀. wọ́n ti wá mọ́jọ́ wọ́n ti mú ọjọ́ tí Nigerian government mọ̀ àwọn kí ló ń pè àwọn Fúlàní government yìí tó mọ̀. ikú Aláàfin kò ṣẹ̀yìn Nigerian government. ẹgbà bẹ́ẹ̀. kábíyèsí Elédùmarè ọ̀rọ̀ rẹ o. wàhálà. kábíyèsí Elédùmarè mo gbádùn yín. ikú Aláàfin kò ṣẹ̀yìn Nigerian government àti ìlú títà wà ní ẹ̀yìn. bẹ́ẹ̀ ni. ọ̀rọ̀ rẹ yìí. Aláàfin nìkan ṣó ní. mo gbádùn yín o. Aláàfin òun lórí gáàjì tẹ́ bá lọ wo yìí sí òun lórí gáàjì òun lórí ilẹ̀ Yorùbá pátápátá. politics dé ló ń gbé nílé Aláàfin lórí. politics bí bàbá Awólọ́wọ̀ ṣe dáadáa tó. bàbá Awólọ́wọ̀ fi nǹkan yẹn bá gbẹ ìjẹ́ kan Aláàfin òun ní olórí gbogbo ilẹ̀ Yorùbá tóbi dé kútọ́nu tóbi dé ogun ẹ̀. Aláàfin ló ní authority láti sọ̀rọ̀ spiritual head ní ló ní. ṣùgbọ́n when we talk of political head
Bẹ́ẹ̀ni sir. Aláàfin ni. Okay. Tí ò sẹ́ tó lè bá kíni the whole world recognize. Okay. The king of Yoruba, òun náà máa ń pè ní king of Yoruba country. Aláàfin ni. Okay. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Àwọn méjì tí mo dárúkọ yìí. Okay. Ikú bàbá Aláàfin kò ń ṣe natural. Kò ń ṣe natural o. So that means pé bàbá wa tó ń sọ̀rọ̀ yẹn bàbá mi gan lórí time. Wow. Ibi báyìí ò ń ṣe fracas. Ibi báyìí ni ibi táwọn ọlọ́gbọ́n kóra wọn sí tí gbogbo àjọ ń gbé yẹ̀wò. Kò sí gọ́gbọ́n àṣẹ lílọ títí a máa end the program náà ni at some point. Ẹ má ẹ̀ka. I know it's also fluctuating, but it's just that kò ní kankan tó ní problem. We are almost there. I said the same thing earlier anyway. As we are winding down, every time for the last 1 year, I have witnessed that they have been trying that every week, a máa ní kankan tá fi wá sọ̀rọ̀ lé lórí. A máa ní kankan tó ń disturb movement yìí one way or the other. Ẹ jẹ́ n sáré create kíní tàwọn global director. So anything mo kàn lè sọ fún gbogbo wa ni pé this week we will monitor it as a lot of you will do the same thing. I'm talking about this particular week. Gbogbo ọmọ Yorùbá tó ti dá sí lọ́tùn lósì náà ló ti sọ pé it's a very very decisive week in the history of Yoruba land, and we should not kí ni mo ṣe fẹ́ sọ ká má wà too much worried. Wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà náà ni àwọn Yorùbá máa ń sọ. So ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká fòyà, ẹ jẹ́ ká fi ọkàn wa balẹ̀ pé lágbára Elédùmarè kò sí bó ṣe lè rí títí. I'm gonna finish now in just a few minutes. Kò sí bó ṣe lè rí títí. Ó ti di dandan pé ìran Yorùbá máa lọ. I've already also paid for my website. Sometimes we're just like that, but it's been paid more. Ẹ̀gbọ́n mi ní àpòjùmọ̀ ẹ̀kọ́ lọ hijack koikimedia because DSS ń ṣọ́ ẹ bó ṣe wà yẹn tó máa di pé wọ́n máa lọ hijack ẹ̀. I mean, they give us a bit of room, and I'm sure it's just that the back end thing did not pick it up quickly. But the payment have been made now, though we're trying to still refresh it so that it comes back. But it will be back in just about a few minutes. Probably maybe before I end the program, it will definitely come back. Let me say this clearly. The Yoruba people have done the best, and we're still doing our best. We have a lot of intellectuals. Some do not agree with us. Some, they regard him as a leader because he signed a treaty with them. Bí alára reason tí mo mọ̀ bí ó ti send picture tí mo ní kó send sí mi. Back end tí mi ti sùn. Láì pé mo lè ṣe rí picture yẹn láìpẹ́ yìí náà. Níbi tí mo jókòó pẹ̀lú létí ẹsẹ̀ pẹ̀lú bàbá yẹn. Like I said, gbogbo tí a sọ in those kind of conversation kan náà ló ṣì máa jáde nísìnyí. But all I can say is, what request federal government request látọ̀dọ̀ bàbá Aláàfin pé kó lọ bá wọn mú Ìgbòho wá, even though that did not happen. But I can confirm that he told us that because he actually called us to come down so that wọn ní nǹkan táwọn fẹ́ sọ fún wa. And we are grateful that wọ́n release wa fún wọ́n release bàbá wa Olóyè Sunday Igboho fún federal government. But another ọba kan ìyẹn give go ahead pé tó bá lè yanjú Ìgbòho kan yanjú ẹ̀. Ó yẹ bá wa ṣe kíákíá. A máa end broadcast in just about a few more minutes. Hello Kọ́lá, à ń gbọ́ yín. Hello sir. Mo ń gbádùn yín sẹ́, go ahead. Mr. Koyi. Ẹgbẹ́ torí Ọlọ́run, a níbi ẹ̀pù yín níbi àbíbọ̀ báyìí. Lọ́nà wo? Àwọn Nàìjíríà ta wà níbi àbíbọ̀ fún wa tó ẹjọ́ torí Ọlọ́run, a níbi ẹ̀pù yín níbi àbíbọ̀. Wọ́n tún fọmọ Nàìjíríà tó wà níbi àgbọ̀ pátápátá. Wọ́n ti fún wọn lọ sí prison báyìí. Wọ́n dà 1 million people wọ́n ti fún lọ sí prison láti bí last week wọ́n ti bẹ̀rẹ̀ wọn. Yeah, mo gbọ́. Ọmọ Nàìjíríà tó wà níbi àbáyá ni. A ní díẹ̀ fún ẹjọ́ púpọ̀. Ọmọ Nàìjíríà tó wà níbi àríjẹ̀ fún ẹjọ́ pé Ọlọ́run. Wọ́n dà 1 million people ló ti wà. Anybody tó lè jáde síta àbí kí a ti mú kí wàhálà fẹ́ lómi báyẹn ẹjọ́ tó lọ. A ní díẹ̀ fún
Mr. Cook ẹjọ́ torí Ọlọ́run. Ọ̀dà. Yorùbá ló pọ̀ ju gbogbo wa o. Ó yé mi. Ọ̀dà. Yorùbá tó wà bẹ́ẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. Ọ̀dà. I need the help ẹjọ́ torí Ọlọ́run. Ọ̀dà. We see what can be done if we have to escalate, a broadcast on that. Ẹ ṣé gan ni. Thank you so much. I've heard about it pé wọ́n kàn kọ́ everybody ní Libya. Ta ló wà níbẹ̀ náà? Àjàní Àjàlá ẹ̀jẹ̀ tó bá ń gbọ́ mi màá pè òun á lè fún mi ní I know they are all in different provinces. Ìyà ń jẹ wá gan káàkiri àgbáyé. Mo tẹ̀rí fídíò kan tó ń circulate but wọ́n ti confirm fún mi pé Libya ní tọ́pa agẹ́ ọ̀kan. I'm sure we can't show it. Ó ń lọ bá wọ́n kàn yìnbọn fún wọn pa straight away. I can assure us that program yìí ò ní ju 6 hours lọ ó ti pọ̀ jù so I need to run down now. Hello caller. Website wa ti padà o àti sanwó owó tẹ fún wa náà láti fi sanwó website wa tó ti padà. Hello caller ẹgbẹ́ òsókè. Ṣé ọmọ alárẹ̀? Ẹ káàbọ̀ dárí ẹ káàbọ̀ ẹ̀gbọ́n mi àmín. Ìjọba òde kìí lẹ̀ lágbára ọ̀dọ̀ láṣẹ ọ̀gbọ̀n àmín ṣẹ̀dá. Ṣé rí nípa ọ̀rọ̀ èmi mo bá ń sọ̀rọ̀ nígbà kan ní Canada ká sọ lórí fídíò lóko ìwé mẹ́fà. Nípa ọ̀rọ̀ Aláàfin bẹ́ẹ̀ni ìjọba Nàìjà àti British dẹ̀rẹ̀ ni máa ń pọ̀ ní arógo gbogbo jẹ́. Arógo gbogbo jẹ́. Arógo gbogbo jẹ́ ni pé àwọn British yẹn. That's what I call them. Gbogbo àwọn adúláwọ̀ làwọn British wọn ṣe sọ́mbà ògbólógbò jẹ́. Àlẹ́ ńgbà tí Aláàfin tó wàjà ẹ̀gbọ́n wọn fi ọ̀kan lọ́jọ́ ẹ̀ ló ní bàbá òun 100% ní bàbá òun support Yorùbá lẹ́kìn tí gbogbo nǹkan ní bàbá òun lè máa sọ. Àìbí mi náà ti kàn mọ́ dé confam èmi náà sọ yẹn. I said that already. Ọmọ Aláàfin sọ pé kò ní sí election ní 2023 yẹn. Wọ́n kò ní sí election ó ní Yorùbá dẹ̀ máa dúró. Gbogbo àwọn tó ń lọ ṣe nǹkan tó ń ṣe yẹn àrà wọn bọ́ọ̀bù lọ́wọ́ ni. Bí ìfẹ́ sọ̀rọ̀ àkọ́kọ́ bẹ́ẹ̀ ni kọ́là kan tó ń pè sọ pé tí gbogbo ọba dàrú kò lè ṣètò àmì ń ṣàṣọ́nù yìí. Ilé tó bá kọ̀wé solid tó bá ní solid foundation straight to come. Àmì tó bá dẹ̀ kọ́kù ní surface nìyẹn that will rebuild the brand new one. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní kò sí dókítà kan tó lè ṣe gbogbo àwọn Fúlàní yẹn wọ́n kàn ṣe àwọn ni. Àwọn wọn ti ń gbòògùn fún àwọn jẹ bẹ́ẹ̀ wọ́n ti wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìkọ́jẹ́ mi máa rí sọ́nù ẹ̀ yẹn. Arógbògbògbò jẹ́ ni British àbí kílẹ̀ pẹ̀lẹ́ kan. Arógbò the glory destroyer the British they are the one that saw all the black slaves glory. Nísìnyí wọ́n ti ń kọ́ àwọn tíṣà kúrò Nàìjíríà sí. Àwọn tíṣà olóòmọ jẹ fún àwọn tíṣà olóòmọ kúrò Nàìjíríà. Ṣé Hausa tó ń kọ́ ọ̀yàn ní fúdù tó ń kọ́ ọ̀yàn ní èdè wọn ló bá kúrò ní àgbẹ̀. Tó ń kọ́ ọ̀yàn ní fúdù dè. Gbogbo ọlọ́kùnrin ẹ̀ bá pèsè ẹ̀. Ó jẹ́ ti Fúlàní Fúlàní for Islamize Nigeria. Ṣé àwọn Fúlàní á lè ní pọ̀ tó òfin. Ọ̀dà ẹ ṣé gan ni thank you so much. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi. Thank God for the social media. Thank God for the social media. Yes. Àwọn ìbá ló ṣe àwọn ìbá ló ṣe social media. Àwọn ni. Ọlọ́run àtijọ́ ló ń fẹ́ kó tó yíyan. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ti sọ pé ọmọdé ẹ̀sùn tó bá dé àwọn tó bá gbà fúnra ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ dẹ̀ ti gẹ̀ẹ́sì láti gbẹ̀tọ́ wa ẹ̀. Adúpẹ́ fọlọ́run. Ẹ̀tọ́ ẹ̀ tó bá kú máa kú. Ẹni bá yẹ máa yẹ Ọlọ́run káwọn máa ń tó máa yẹ. Ẹ ṣé gan ni. Thank you so much. Thank you. Ẹ ṣé gan ni. As we are going to wind down, it is also I think I have the picture with myself and Allah. Let's bring that up. So our site is back on again. Like I said, it's just some of those technical glitch. So from a down but I've just made that payment and the site, if I refresh it again, is back. Òmìnira 2022, like I said, is nowhere to be found. So that's about it. As we bring this program towards the end tonight, let me restate again to every one of us that gbogbo ala ní role láti play. Àwa ń play role tiwa bẹ́mi bó ṣe yé mi mọ́. And that's myself pẹ̀lú ikú bàbá yèyè. Eléyìí ń ṣe photo shoot o, kò dẹ̀ ń ṣe photo editing àbí báyìí lè ṣe máa ń sọ àwọn ìbò ẹ̀.
You know, don't be the lara ni gbogbo ẹ̀yin ọ̀bọ̀dọ̀bọ̀dọ̀, you know. It's a privilege. Bí ìgbà tí yàn rí queen náà ni o, you know, position is bigger than queen. But àwọn politician yẹn lọ, irú àwọn politician jẹgúrú jẹrá yẹn, àwọn lọ́ba gbogbo kan jẹ́ báyìí. Àtàwọn tó àwọn arógo ṣe kílẹ̀ gbọ́ mi pè lẹ́ẹ̀kan náà. Arógo bọ̀gò jẹ́. So that's all we can take tonight. And let me bring it back again like this. So that's myself. It's a privilege. There's a lot of notes that I have, but they are not for public consumption now. But one thing I can say is he confided in us that federal government asked him láti mú Igboho wá sí Abuja. Anyhow, whatever is going to happen. But we are grateful that he refused such with the Fulani government. A lè dúpẹ́ fún wọn pé ọbọ̀ kí n kú ọba wàjà ni o. Ẹ jẹ́ ká máa rántí Ìjìnlẹ̀ Marcus ní gbogbo ìgbà. Aláàfin is like a Yoruba prime minister, while Oni is a spiritual leader and the ceremonial head, the president of the Yoruba nation. But at the end of the day, all this thing is not happening. And the only option now is Kolokal Kumalo. Okay, Kenny kọ́ ló ń pè mí láti nọ́mbà tó ń pè sí òun ní tètè wọlé ni àwọn tí ará Libya. Kenny Bright. Ẹ jẹ́ àwọn tó bá connect. Because àwọn èèyàn tí ń wà worry gan pẹ̀lú n tó ń ṣẹlẹ̀ ní Libya yẹn. Mo ti gbọ́ náà. Ọlọ́run kó ṣàánú wa. Just a lot. Kenny, kí ló ń ṣẹlẹ̀ ní Libya? Kí ló ń ṣẹlẹ̀ ní Libya? Kọ́nà tó wọ. Kò sí nǹkan kan báwo. But ẹni tó pè ní wọ́n ń kó àwọn kan. Province wo ló ti ń kó àwọn èèyàn? Ìlú àfọ̀fọ̀ ni jàre. Kò sí wàhálà kankan ìgboro máa mọ ẹsẹ̀ lọ́gbọ́n ẹsẹ̀ lọ́lé gan ni láti gan lọ́pọ̀ rẹ̀ láti Amẹ́ríkà. Okay, Daddy Sam, ẹ ṣé gan ni Daddy Sam. Alẹ́ gan mo wà bá alẹ́ la wà báyà ẹsẹ̀ lọ́lé kò sí wàhálà kan lójú ọ̀nà. But ó lè má jẹ ní àdúgbò tí wọ́n wà ní province yìí, ó lè jẹ́ another province. Brother mi. Mo ń gbọ́ ẹ. Títì ni mo wà o. Títì ni mo wà. O ti gẹ́tì nǹkan tí mò ń sọ, ó mọ̀ pé. Wọ́n ní kẹ́kẹ́ bí wọ́n lè gbé ní sáìdì ìbò ní Libya. Ó dáa. Ẹni tó wà ní president wá ti lọ́wọ́lọ́wọ́, ó sọ fún wọn wípé gbogbo ọmọ tó bá jẹ́ olè lọ́wọ́ tàbí ẹni tó bá ní mẹ́ta kí èsì orí tètè tọ́jà. Okay, hold on, mo ti ń pe kọ́là ẹ̀ bí atọ́lọ̀ bá jẹ́ kọ́ gbé. Hold on. Àdúgbò wo lẹ ní problem wà ẹni tó ń pè wá? Let's pè lẹ́ẹ̀kan. Wọ́n ní Benghazi. Benghazi ni sà. Bẹ́ẹ̀ ni sà. Ó possible kí ó jẹ́ Benghazi. Okay, wọ́n ní possible. Benghazi ti gbọ́ possible. Kódà anybody no movement ní kúlẹ̀ any Nigeria any plan. So now tẹ́ bá inú ilé lẹ wá wà ní inú ilé lẹ wá wà ní ẹ̀tẹ́ ìlì jáde rárá báàbí. Inú ilé la wà kọ́ sí anybody tó lè jáde. So báwo lẹ ṣe wá fẹ́ survive? Ṣé ẹ ní sùúrù mo ń gbọ́ Kenny ẹ hold on láti Benghazi. Àníkẹ́ hold on. Bẹ́ẹ̀ mo ń gbọ́ láti Kenny sọ̀rọ̀ mo ń gbọ́ ẹ. Kò sí bọ̀ kí ló dé tá ṣe ní problem ní Benghazi? Ẹ mọ̀ ní Benghazi yẹn ni chief of army staff wọ́n wà. So wọ́n bẹ̀rẹ̀ kí ó dá àwọn láti last week ní pé everybody kó submit the weapon ọwọ́ ẹ̀. Ẹ ṣáà wá ní weapon àwọn eléyìí ò ní weapon àwọn eléyìí lọ survive níbẹ̀ ni. No, àwọn Libyans tó wà bẹ́ẹ̀ tó jẹ́ bíi so ó lè jáwọ́ yẹn ni wọ́n àtà. Okay, so kí ni wọ́n lè ṣe nísìn pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn? So kí ni wọ́n lè ṣe nísìn? Definitely kí làwọn lè ṣe irú ọ̀mọ̀ràn wọn lè gbà wọ́n ń gbọ́ ẹ nísìn? Màá ṣe ẹ̀ nọ́mbà later. Irú ìmọ̀ràn wọn lè fún wọn. Network ò lọ. Kọ́ sì wà nínú ilé for now. Tí ó bá jẹ́ pé òun náà ṣe àbójúbọ̀. Ẹ jẹ́ ti ń lò. Okay, àfi tó bá wà níta. Wọ́n wọlé kó yẹn o. Wọ́n wọlé kó yẹn. Wọ́n wọlé náà kó yẹn. Ọmọ tìyàwó ọmọ tó bọ̀. Ẹ ní sùúrù ẹja gbọ́n tí Kenny fi sọ. Mo ń gbọ́ Kenny. Ẹ máa gbọ́ mi ṣe rí ẹ máa gbọ́. Secretary General Secretary Nigeria Community Leader ló ń bá yín sọ̀rọ̀ láti Tripoli. I'm working with the Nigeria Embassy. Are you getting me? À ń gbọ́ yín sà. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ fara yín balẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Èmi tẹ̀lé mo ní school ní Dìbà African Reading International School. I'm the owner of the school in this Tripoli. Okay. Are you getting me? Yeah. So the information ti bá fún yín
mo ti ń ṣe ànọ́mbà ẹni ẹ̀bẹ̀ máa sọ̀rọ̀ lọ. Tí wọ́n bá ti bá anything impersonation lọ́wọ́ yín bóyá drugs ọ̀bẹ tí kò ṣe ọ̀bẹ ìbọn wọn ò ní ṣe nǹkan kan fún yín níbẹ̀ ìdásí presently báyìí wọn ò ní ṣe anything wọn ò ní ṣe fún yín. Àwọn ọ̀sẹ̀ ni mi. So ilé tí wọ́n wọ̀ lọ́wọ́ báyìí àtàwọn tó dánwò àtàkì ara wọn àwọn ara wọn tó jẹ́ kidnapper tí wọ́n ṣiṣẹ́ ẹbí ni. Ṣé understand bẹ́ẹ̀ sà? Tí a bá ti wá wà tẹ́ ẹ̀ jókòó sínú ilé tẹ́ ẹ̀ jáde lálẹ́ tẹ́ ẹ̀ jí jáde lóru tẹ́ ẹ̀ dẹ̀ rìnrìn ìfura kò sí nǹkan kan tó rẹ̀ bí iṣẹ́. Ẹ ṣe gan mo ti send nọ́mbà wọn sí yín nísìn ẹ jẹ́ bá mi pè wọ́n lẹ́yìn kí because a gbọ́dọ̀ fáwọn èèyàn wa lọ́kàn balẹ̀ náà mo appreciate pé Daddy Sammy pé yẹn dẹ̀ pè mí straight away and arantan sọ náà ni thank you so much Kenny ẹ jẹ́ fi sílẹ̀ ọlábànṣọ yín délé o mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Daddy Sam mo ti send nọ́mbà tí yín sí wọn àwọn ẹ jẹ́ káwọn pè yín ẹ̀yẹn láti Benghazi wọ́n máa pè yín àwọn èèyàn wa náà níbẹ̀ thank you so much Daddy Sam ẹ ṣe gan ni that means pé ẹ wà lórí ètò pẹ̀lú mi ta ló tún okay àwọn tara Libya náà tún lélẹ̀ hello ẹ mute background ẹ mute background ẹ mute background ẹ mute background now ẹ mute tẹ fi ń gbọ́ nínú ilé náà ẹ ń ṣàlejò náà ẹ ń pè sórí program fóònù méjì lẹ fi ń gbọ́ ẹ mute tẹ fi ń gbọ́ I don't understand we keep gbogbo platform dẹ̀ lọ́ máa ń sọ ní gbogbo wa a dẹ̀ ní láti lọ ní how many minutes ló kù 6 hours kan ti tútù pé kábíyèsí ọlọ́run wàhálà àbáyé wàhálà ó yá ẹgbọ́n sókè àwọn ọmọ ọdún alájọ nǹkan kan sọ fún pé mò ń bọ̀ ni ó yá ẹgbọ́n sókè. Benghazi kan ní kọ́ wa mo wà lẹ́nu iṣẹ́ báyìí. So kí ló ń ṣẹlẹ̀ ní Benghazi? Lóòótọ́ àwọn tó ń ta ògógóró àbẹ́gbọ́n yẹn ń ta ògógóró ni tíyàwó ẹ̀ náà ń ta nǹkan kan. No. Ok mo kàn ń ṣẹ̀fẹ̀ ni. Ó ní eré àtọ̀ ti ṣe so gbogbo bẹ́ẹ̀ lọ bọ́ sí gbogbo bẹ́ẹ̀ ọ̀ Nàìjíríà gbé gbogbo sáìdì yẹn. Ok ibi táwọn Nàìjíríà ń pọ̀ sí ni bí àwọn mi tí lè bá chip ní nǹkan kan náà ni we know other those things. Bẹ́ẹ̀ ni má ṣe o. Nigeria sponsor not only Nigeria but Ghanaians other tribes náà wà bẹ́ẹ̀ other nationality wà bẹ́ẹ̀. So kí ni tẹ́ni ẹ bá ń gbọ́ wa nísìnyí rà àmọ̀ràn wọlé lè fáwọn tó wà lérí ẹ̀ ṣé wọn ò dẹ̀ lè kó kúrò nísìnyí owó náà lọ́ máa tún fún wa wálé nǹkan kò problem wà. Ó ti pẹ́ tó ti sọ fún mi pé kọ́ kúrò ní eré àyè. Ok. Ọ̀nà ọ̀fẹ́ ti ẹ̀fẹ́ black ní eré àyè. Gbogbo dúró ìtàn ìjà tó ń lọ yẹn àwọn tó wà ní other area towards the seaside ọ shift wá sí eré àyè sọ wá pọ̀ bẹ́ẹ̀ sọ dọ́jẹ́ Libyans inú máa ń bí wọn àti pé bí àwọn gẹ̀ẹ́sù abọ́ṣe máa ń múra. Ok ìyá àwọn ọmọ Nigerians tó wà níbẹ̀ ẹ̀wọ̀n wáṣẹ́ náà ni àbí kí la máa sọ báyìí. Ìmúra tó ń múra ṣọ́ọ̀tì. Wọ́n ń tajà ní ó yẹ kó ti yé yín wọ́n ń tajà ní àbí but àwọn like àwọn society wọn like it because àwọn ọmọ tí wọ́n àwọn tí wọ́n máa ń múra délẹ̀ bí àwọn Arab ní àbí if I'm right. Wọ́n máa ń múra wọ́n máa wọ jàlábíà. Wọ́n máa jàlábíà káwọn kan máa ń wọ bíi pátá káàkiri ládùúgbò. Wọ́n máa wọ leggings. So ẹ máa gbọ́ kọ́lọ́kọ̀. Ìjábù eégún báyìí bí aṣọ eégún. Ìjábù tó kanlẹ̀ dáadáa halfway naked. Ọkọ̀ tó wà tó máa ń bára wọn jà lójú títì. Nítorí òṣèlè rí. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ọ̀hún láìpẹ́. So àwọn tó ń ta ògógóró yẹn during the war time so many of them níbọn sílé. Ok ó yé mi. So wọ́n fẹ́ rí kọ́lẹ̀ padà. Àwọn hook up girls bẹ́ẹ̀ ni hook up girls. Thank you so much. Ẹ ṣé gan ni fún clarification yẹn. Ẹ ṣé gan ni. So owó àfẹ́tọ̀ class wa kó àwọn méjì lọ sí competition camp. Then nǹkan tí camp wọ́n sì pé wọ́n máa lọ test wọn because many of our Nigerians were many wọ́n sick hepatitis B. Many wọ́n sick. Many. So tó bá ti test wọn tó bá ti ní mísìkìlà inú ẹ̀jẹ̀ báyìí ó máa wà ní deportation camp ní ọmọ deport. So wọ́n ti kọ́ wọn kọ́ lọ ṣe Alhaji ìwọlẹ̀ tó bẹ̀rẹ̀ tó rọ̀ ọjà wa buy and sell náà máa ń ṣe kódà ẹ ṣé gan ni ọlá thank you so much. Ṣé wọ́n máa deport wọn padà sí Nàìjíríà náà àbí báwo tó bá ti kú wọn bẹ́ẹ̀. Wọ́n máa deport wọn padà sí Nàìjíríà. Tó bá ṣáà ti pa wọn tó bá dẹ̀ dé Nàìjíríà ọ̀nà àtúbọ̀ ẹ̀ òtítọ́. All right ẹ ṣé gan ni thanks for the clarification. Mo rí pé yàrá mo gbọ́
Ọlọ́ba aṣọ yín délé. Ṣé mọ́tò báìkì lẹ máa ń gbé lọ síbi iṣẹ́ tẹ máa ń gbé padà ni? Àbí ẹ̀kọ́ fi yẹn dẹmọ sí lórí status mi? Kí ló ń pa ilé rìn? Ọ̀dà ọlọ́mọ bá fi ṣẹ́ẹ̀ṣì. Ọlọ́mọ bá fi ṣẹ́ẹ̀ṣì ọyún. Oyè mi. Láti rọ́ọ̀bù wọn. Ìlú ọ̀dọ́ kó lọ lọ́ba máa padà sí bí wọ́n ti dá Thank you so much. And it shows that around the world we have again back call Yawa Nikon, and then I'm going to close it. Area in our not in Mankpemi, and she's one of my regulars on the program. Hello, Yawa. Yeah. Ṣé kò dọ́dọ̀ tọ̀dọ̀ ti yín? Àwọn náà lèmi bá fẹ́ pè yín fúnta o. Tóòtọ́ à ń gbọ́ ní pé wọ́n ń kóyàn. Àwọn ń gbọ́ ni o. Ṣé Tripoli lẹ́yìn wà? But ẹni tó wà ní Benghazi nìkan ló nà pọ́n ní problem yẹn. Ó dà pé Benghazi bọ̀ no wípé wọ́n wọlé kóyàn àwọn tó bá ọmọ Tarafinisa ní Siraj. Ní Tarafinisa àwọn ọlọ́pàá wọ ọbẹ̀ níjọ́ Friday. Wọ́n ṣọ́ wọnú ilé, wọ́n ṣẹ́ẹ̀kì gbogbo ilé. Ìgbà tó wọ́n dẹ̀ bá kankan nínú ilé àwọn ẹni tá à ń sọ yìí, wọn ò mọ anybody lọ. Mo dẹ̀ ń ṣiṣẹ́ ní bí school kan ní Poli yìí, school ńláńlá ni. Ẹ má dárúkọ. Okay. Wọ́n bí dárúkọ. Wọ́n ní pé kò sí school pé ó dàbí pé wọ́n ń jà. Wọ́n ní pé wọ́n ń jà ní o. Because ní recent yìí, wọ́n kó gbogbo àwa black tá a wà ń bẹ̀ wọ́n kó wa lọ ṣe test pátápátá. Èmi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bọ̀ àwọn Nàìjíríà wa náà kọ́ ló ń ṣàánú wa. Wọ́n ní sàn yẹn. Wọ́n ní sàn yẹn. Àwọn ní sàn yẹn pé àwọn náà ní lọ́wọ́. Àwọn ní sàn yẹn. Wọ́n ṣàánú wa pẹ́pẹ́ nínú ọ̀fẹ́ ìbọn aláàjì ṣe ń bi mínísì pé irú ọjà ọlọ́ntà ẹ̀rọ buying and selling náà ni downloading and uploading. Àwọn ọmọ mi wọ́n máa bá àwọn ọmọ mi wá láti Nàìjíríà àwọn ọmọ tí wọ́n ti dìspẹ́tù. Wọ́n máa lọ bá ní wọ́n máa ní wọ́n fi wọ́n ṣiṣẹ́ aṣẹ́wó. Kábíyèsí lédìmọ́ rẹ̀. Mo rí ọmọ kan nígbàgbọ́ tí mo já ìbẹ̀rù Ọlọ́run bà mí ọmọ yóò tí lè tún bí i 12 years lọ wọ́n fi ń ṣiṣẹ́ aṣẹ́wó. Ṣé gbogbo ìyẹn náà táwọn nígbà bá rí àwọn àgbẹ̀ ní kọ́lọ́ ń ṣàánú tá a bá ń ṣe nǹkan báyìí a tún máa gbé sórí social media máa gbé sórí TikTok tí wàá dẹ̀ lélẹ̀ àwọn àlàkù wa mọ̀ tá a bá ní nọ́mbà àwọn wọ́n máa ń rí wa. Nítorí ní ọjọ́ kan mo post níbi iṣẹ́ mi àti àràbù yẹn ọkùnrin náà wájọ ń ṣe fídíò wọ́n pè mí láti ṣú pé bọ́lọ̀ lọ delete ẹ̀ ni mo lọ delete ẹ̀ torí mi fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ mi àtọ́wọ́ra wa o èmi kàn ń ṣe ó yọjú ni o but owó gbogbo àwọn òfin tó bá fi sílẹ̀ yẹ káà náà lè máa tẹ̀lé ẹlòmíì ògógóró wọn máa mú wọn máa pè kókóró kí ni gbogbo yẹn àwọn oògùn tí ò lẹ́tọ̀ọ́ tí ò bára mu tán ní ká má ṣe mọ́ àmọ́ pàrọ̀ ìgbà náà wọ́n ní lọ́wọ́ táwọn Ọlọ́run ṣàánú wa bàbá mi kò fún wọn mọ́ lọ́dọ̀ ti tèmi wọ́n ní pé ní Ọlọ́run ní jẹ́ kẹ́mi ṣe gbogbo àbúrò wọn nítorí mi kò ní pásítọ̀tì kan mo lọ gba dọ́kúmẹ́ǹtì tó lè pè mí máa rìn Ọlọ́run ṣàánú wa nílẹ̀ ti àpọ̀tí mi mo ti képa ẹ̀ ti tẹ̀lé àwọn ni wọ́n kó wọn pọ́n ṣe tán. Thank you so much for the clarification. Ẹ ṣé gan ni. That is the beauty and the power. Ẹ má bínú mo ti pa láìní. Ìyá Fúnkẹ́ Ìyálájé mo kí tọ̀wọ̀tọ̀wọ̀ mo kí ẹ̀gbọ́n mi Karùn-ún mo ti sọ fún àwọn ọmọ Oòduà almost finish láti ṣe 6 hours and I need to go now. A máa play jẹ́ kọ́mọ̀ táwọn máa fi padà dé a máa play anthem wa. As usual we'll be back again tomorrow. All our team are always on standby. Àmọ́ wiki tó fẹ́ mú jáde. But in case you are probably not here, that I'm just gonna play it one more time. Just to, especially in our thing we're concerned. Tọ́wọ́ jẹ́ pé irọ́ ìmọ̀ ń pa ní fẹ́ dára mi tàjókà. Kí ni mo wá ń ṣe, kí ni mo ṣe wàhálà, kí ni mo sọ́fà, kí ni mo fẹ́ra mi sọ́fà. Tí n bá gba kọ́bọ̀ lọ fẹ́ra gọ̀mọ̀ kọ́ lọ́n dọ̀rọ̀ mi láyé. Yorùbá ní sàmú gbé lọ́wọ́ ló gbé back there. Gbogbo ẹni bá dẹ̀ gbà bọ̀dẹ̀ fún Yorùbá ilé òun. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan bàbá. And that was CSI speaking to us at about 12:44 p.m. Láti wà lórí programming, which is almost 6 hours now. It's more than enough. Kémi náà lọ jókòó. Ẹni tó bá tún ṣe program, kémi náà gbọ́ ẹni tó bá ń sọ. Mo kí gbogbo ọmọ Yorùbá, we should not
lose our guard and focus. They are trying to disturb our mind. But one thing is, regardless of anybody, Nigeria is going into the last lap. Mo fẹ́ show video Mazi Simon Ekpa, the interview to Grant and one finish, but I'm sure a lot of you have seen it. We'll probably make use of it tomorrow. I know that anytime soon, there'll be more mainstream media turning more network a little bit to broadcast whatever is happening in Nigeria. Some of them have arrived. Some of them will witness whatever is going to happen in Nigeria. But one thing I can say is, ìgbàgbọ́ bàtí bẹ̀rù ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní kẹjẹ tẹ̀síwájú. Ọmọ Oòduà sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ọ̀gá adúláwọ̀ àwa ni. Villa, thank you so much. Maze Gold, Adam, OLAMILEKAN, and the rest of the team. Bye for now. Yoruba nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sínú mìíràn. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.